We buy the data so expensive, yet it does not serve us. You watching me know I'm saying the truth. So this is a clown call to every patriotic Nigerian. Bẹ́ẹ̀ ni o, you are saying the truth. Òótọ́ ọ̀rọ̀ ni gbogbo ayé ló sì mọ̀ lórí ìjà ilé ìtẹ́ ìjà yìí o, ìjà ọmọ Nàìjíríà pátápátá korogodo lẹ̀ ń jà nítorí kì í ṣe ìjà ara yín nìkan ṣùgbọ́n sọ ọmọ Nàìjíríà ó wà á bá yín fọwọ́ kún. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn èèyàn mi, àwọn olólùfẹ́ wa, àwọn mọ̀mọ́ bàbá káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ní ìdílé aláyọ̀ níbi tá a ti mọ kọ́mọ lùbọ̀ ayọ̀ la fi ń ṣe gbogbo nǹkan Ọlọ́run sì ń bá wa ṣe. Bẹ́ẹ̀ náà ni Abala Lerefe tá a ti mọ yọjú lójú fèrèsé náà lágbà yọjú MTN là ń wò lọ́ọ̀kan níbi tí àwọn representative Sowore tí wọ́n ti péjọ síwájú iléeṣẹ́ MTN bó ti yẹ pé Sowore ò sí ń bẹ̀ òun náà tún lọ bòmíì nítorí protest di méjì by extension ọmọ Nàìjíríà làwọn náà olólùfẹ́ ọmọ Nàìjíríà ni wọ́n ṣùgbọ́n sọ ọmọ Nàìjíríà wà fọwọ́ kún wọn o ìjà yín náà ń jà o àwẹ̀ yín náà ń gbà bẹ́ẹ̀ náà ni ikú yín ni wọ́n ń kú lọ lórí ẹ̀rọ dátà wọ́n yan ìjẹ tó pọ̀ ó tiẹ̀ wà tún bọ́ sí àsìkò tí ò sí ọ̀mọlẹ̀ ní kan gba láìsẹ̀nsì lọ́wọ́ MTN nítorí pé wọ́n jẹ́ iléeṣẹ́ South Africa Nàìjíríà bẹ́ẹ̀ náà ni ariwo pọ̀ lórí ọ̀rọ̀ ìnílẹ̀gbìmọ̀ aṣòfin lónìí àmúbọ̀ ẹlẹ́kùnrẹ́rẹ́ gbogbo àwọn tó sọ̀rọ̀ àti ntọ́fidéládé kí ni Akpabio sọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn bẹ́ẹ̀ náà làwọn ọmọ Nàìjíríà kan sọ wípé inú àwọn MTN dùn wípé Sowore ò tẹ̀lé wọn àmú níbi tí Sowore lọ ibẹ̀ náà là ń lọ ní ìsìn lọ́dọ̀ AGF síbi AGF ló dá òní fún wípé kó jẹ́ káwọn pàdé ó sì lọ bẹ̀ ẹ̀jẹ̀ àwò bó ṣe kọ́ wọ̀rin ká tó wá lọ sórí VDM. All right, I comot this one more than a year clearly o. Say dem need instruction for us to come inside public office. The place where they use our money build, our money they use to pay them salary. Yes, it is like yourself. No problem, no problem. Just calm down. But we are not meeting anybody but the minister. No problem. That's not going to happen. For the meeting, right? Yes, for an 8 to 6 years. For an 8, you carry my give me water, medicine, anything that might happen. I need an additional person who's my age. She's there. Okay, go and get the glass. Most important part of the meeting, which I reluctantly attended, because last time I said I don't even want to go. But yesterday I got a memo from Marshall, our lawyer, that they have asked that the letter be written to the minister. And I wrote the letter and I forwarded the letter to the minister. I promised I'm coming here to see him because to follow up on the letter. And the letter was very explicit that they must discontinue this case. Because as you know, when we got inside, it was very antsy. Antsy is that he didn't want to look at my face. When he got to the point I said, look at me. And he acknowledged the letter that he has received from barrister. I said they are working on it. Me, I hate the idea of working on this because somebody's liberty is at stake. Yes, sir. And I'm very allergic to bureaucracy. Yes, sir. So we told him in unmistakable terms that we don't have time. That our goal is freedom for justice. And he made commitment. I don't trust him. I'm not lying. Because if we didn't pressure, if we didn't come here on that day, we will not be having this conversation with him. Exactly. So anybody who tells you that protest doesn't work, the person doesn't know what he or she is saying. But in general, we also told him in very clear terms that the idea of using his office to be oppressing Nigerians with all these frivolous lawsuits must end. Yes. Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ń ṣe agbẹnusọ Sowore ń bí Sowore ń gbìyànjú ẹjẹ́ tún gbé fún lẹ́ẹ̀kan sí i ṣe ti wá rí wípé àwa ìfigbá kan bọ̀ kan nínú bó bá ṣe rárá sọ bó bá kù díẹ̀ káàtó á pe àkíyèsí rẹ̀ sí tán bá ní protest tán bá sọ wípé èèyàn organize protest Sowore ni ẹ gbé fún ó mọ̀ ń pa rẹ̀ mi ò mọ tí ń wá nídìí politics Ọlọ́run ọba mọ̀. lórí ọ̀rọ̀ àwọn tí iléeṣẹ́ ológun mú sáhàmọ́ ọmọ tó dá sí ọ̀rọ̀ àwọn tí bí wọ́n ṣe ń fìdí wọn tán sọ wípé wọn fìdí wọn dáadáa wọ́n ní ọ̀rọ̀ yẹn ló kó bá tán fi mú sáhàmọ́ iléeṣẹ́ ológun náà tún ti brief àwọn oníròyìn náà wọ́n ti sọ wípé báyìí kàṣà báyìí káwòdì ní tó bá ti ní í ṣe pẹ̀lú national security wípé àmọ́ mú lọ́kùnkúndùn pàápàá jùlọ àwọn náà ń lùsì àwọn mẹ́rin àwọn ìyẹn ti tó demoralize àwọn already kéèyàn kan tún wá mọ́ gbé irọ́ nípa bọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ ogun pé àwọn ò ní gbà ó ní í ṣe pẹ̀lú national security tẹ́ ẹ bá wò pé àwọn mú kólekóle pé àwọn ò mú jù bẹ́ẹ̀ lọ o nígbà tí ìṣepò dìtẹ̀ gbàjọba sọ wà lára àwọn tẹ́ ẹ fẹ́ sùn kàn ní wọ́n ní rárá ṣùgbọ́n eléyìí tó ṣe iná ó dìtẹ̀ sáwọn ọmọ iléeṣẹ́ ológun ó dẹjá kó ń bẹ́ẹ̀ ẹjá wá lọ sọ́dọ̀ VDM torí VDM náà ń sọ̀kọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí Sowore àwọn kan ń bu àwọn kan ń yìn wípé VDM gan àwọn láìkí ẹ̀jáde ń pé kò ṣe bí Sowore pé protest nìkan Sowore mọ̀mọ́ ní kò ṣe ń lè táyé lọ́rùn ṣe é rí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn pin bí VDM ibi tá a rán sí ló ti ń ṣiṣẹ́ mo rí níbi tó ti lọ gbẹ́bọ̀ ò fún wọn nílẹ̀ Haúsá
bẹ́ẹ̀ náà ni kò fi mọ́ ń bẹ́ o ó ń gbìyànjú lórí ọ̀rọ̀ yẹn bí ò tiẹ̀ mọ́ protest ṣe ń tiẹ̀ ṣùgbọ́n ibi tó mọ̀ ó ń rìn bẹ́ẹ̀ ó sì ń ṣe dáadáa òun ló wá dífá bá a ṣe kófìrí ẹ̀ lọ́dọ̀ ọ̀gá ológun mo ní ó sì bọ́n ṣe protest àwọn ológun náà mú arákùnrin ó lóun nígbà tó ń débẹ̀ òun dárúkọ Justice Crack pé òun ò fariwo ń tòun pé òun ò kàn láìkí bí Sowore ṣe máa ń ṣe nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń mú iná ẹ jẹ́ kí òfin ṣiṣẹ́ rẹ̀ ìwọ ni wọ́n máa lagídí ọmọ ní kán sáà lè mọ̀ kán lè rí ọ wà máa gbé protest kalẹ̀ wípé ẹ jẹ́ kí òfin ṣiṣẹ́ rẹ̀ pàápàá jùlọ lórí ti èlúmèlú àtẹni tó parọ́ mọ́ wípé ó bímọ ọmọ àlè 5 wípé Sowore ti yá sáré jáde kò kọ̀ndẹ́ẹ̀mù iṣẹ́ burúkú tí ẹni yẹn ṣe o ìròyìn fògànà tẹ́ni yẹn gbé kò kọ̀ndẹ́ẹ̀mù ẹ o sì ti ń sáré ní ẹ̀ẹ́dà nǹkan rú ni ẹ̀ ṣe protest ni ẹ̀jẹ̀ á gbọ́ ń ti Very Dark Man sọ. Next is yes, we put most of our activities on all military operations to know what our soldiers, our troops are doing in front line. That's what we do. And we even use our social media handles to counter other negative narrative. Negative or true narrative? Negative. Sometimes it's negative to you, but true to the people. We use our social media to counter negative. Negative. Yes, and we talk about our progress. I don't worry, when it comes out. Okay. So, maybe our approaches and what is different is. So this kind of opportunity now is an avenue to harmonize our approaches. I appreciate what he's doing. We appreciate what he's doing. His concern is that soldiers are not being fed adequately. Nobody is saying that we don't want to feed soldiers adequately. We want to do that. But he could have channeled his observations to a more, in every state, we must uphold law and order. Yes. There are things you want to do, but you shouldn't do it in an illegal manner. Okay. You understand? Tá a bá ṣe kíákíá pẹ̀lú ọ̀rọ̀ Sowore àti VDM ṣùgbọ́n ó necessary torí ìjà tí Sowore ń jà ìjà gidi ni wọ́n sì ní bó ṣe kúrò ní ọ̀dọ̀ AGF tó tún ti padà sí ọ̀dọ̀ àwọn oní MTN o ẹ sáwọn gbàdúrà kó bá ire jáde wọ́n ti fi ìyà jẹ lórí dátà VDM náà tó wá gbọ́dọ̀ àwọn ọ̀gá ológun lọ ṣe rí pé ọ̀rọ̀ ọmọ tí wọ́n mú sáàmọ́ tí Sowore tí àwọn ṣe protest fún ó ní VDM ń bá àwọn ológun sọ̀rọ̀ bí ẹ̀wù bọ́n ṣe respect ẹ̀ àwọn èèyàn láwọn like approach VDM ju ti Sowore lọ wípé ti Sowore yẹn ó ti ń dààmú ní gbogbo wa ò lè tutù á sì lè sùn ká kọrí síbi kan náà ṣùgbọ́n àwọn tí Sowore wọ́n tún ti ń bú VDM wọ́n ní kò ṣe dáadáa ó yẹ kó wá join àwọn lórí street ni mo ní tó bá jẹ́ pé lóòótọ́ náà sọ bẹ́ẹ̀ àyà náà sọ bẹ́ẹ̀ amukun mẹ́kọ̀ọ́ làwọn tó sọ bẹ́ẹ̀ ń gbà náà amukun mẹ́kọ̀ọ́ gbogbo wa ò lè sún kákọ́rí síbi kan náà ṣùgbọ́n Sowore lóhun ò ní gbà o bẹ́ẹ̀ náà ni VDM ní òun ò ní gbà fún àwọn méjèèjì jọ tẹ̀sẹ̀ bọ́ sòkòtò kan náà àwọn iṣẹ́ nǹkan kan náà kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. You know why? Because there's a whole lot of problems. Yes. And with the whole lot of problems that's going on, the military are too distant from the people. The security operatives are too far from the people, and with the soldiers, people are scared to even approach the soldiers. There's this fear. They feel like, how do we even start this conversation with these people? We are scared of maybe the terrorists. We're also scared to approach the military. So there's a need to do this every time to get closer to the people. All right, so like I previously said, Omoyele Sowore does not have anything he represents, and I said it before. A man who fights for everything fights for nothing. Now, what is going on? Tony Elumelu, the owner of UBA Bank and the CEO of Transcorp Hilton's Hotel, a 5-star hotel in Abuja, he arrested a Twitter influencer recently, and because of that, Omoyele Sowore have come out to come and say all sorts of things. Now, what did the person post, and why was the person arrested? Let me show you. On the 9th of April 2026, this person called Lopa Kem, also known as Director Kem, posted this. He said, breaking! Tony Elumelu went for HIV tests for all his children, only to find out that his first daughter, who has been discharged, and she has HIV. Reliable source disclosed that the ballionaire was shot, but couldn't believe it. Now, he didn't stop at just making this post. He posted Tony Elumelu's picture and his kids. Not just that, in order to convince the public that what he's saying is the truth, he posted a result for HIV test that was done. Look at the result. Doctology Pathology Lab, I'll go straight to where he puts her name. Oge Elumelu, age 21, confirmed at HIV2 referral laboratory for HIV2, as you can see, right? And for this reason, Tony Elumelu arrested him. Now, this thing where you see here, so is a criminal offense. Why is it a criminal offense? Because of this certificate. This is forgery. Because if Tony Elumelu is arresting him, that what he posted is not true. That means this boy forged this. And it's a criminal offense. For those of now, this generation at ChatGPT, let's see, forgery. I use chat, forgery.
forgery crime in Nigeria. In Nigeria, forgery is a criminal offense. ẹ sá mọ́ bínú sí mi o, ẹ̀kọ́ pọ̀ ń bẹ̀ tá a kọ́ o, kẹ́ ẹ mọ́ rò wípé bóyá ọ̀rọ̀ Sowore àti VDM nìkan la fẹ́ fi gba time. Wọn méjèèjì náà ló wúlò ní society o, ṣùgbọ́n ìkan farabalẹ̀ jù kan lọ. Bí àwọn sọ̀rọ̀ sí VDM lọ́jọ́ sí ta ló ná gìràgìrà rẹ̀, ṣùgbọ́n ẹ̀rí para rẹ̀ balẹ̀ lẹ́nujọ́ mẹ́ta tí Sowore wá lékè ń kà. Ẹ wá wá dúró ẹ̀ṣẹ̀ tí ẹni ìdá kéèyàn lọ jókòó kórè fọ́ọ̀jì. Mi ti ẹ̀ mọ̀ bí mo ṣe lè sọ. Ó tún wá jẹ́ HIV. Ó fẹ́ fi ba orúkọ family yẹn jẹ́ ni. Ní tí ò ṣẹlẹ̀, ó tún ní wọ́n ti bá ọmọ rẹ̀ lájọṣepọ̀. Ọmọ tó ti bàlágà. Ẹ bá bá lájọṣepọ̀ kí n tiẹ̀ ń bẹ̀. Ó mì pé wọ́n rán inú kan rán ènìyàn ń ṣẹ́ tàbí kó mọ̀ eléyìí kọjá kó fẹ́ fi wá èrò lórí agbágbé. Sowore wá jáde kó sọ nǹkan kan nípa tí arákùnrin ṣe o. Ìlú mélòó ló wá fẹ́ mọ́ pariwo lé lórí. Ṣé mọ̀ pé nígbà míì tí olówó bá ń bá tálíkà jà, tálíkà làwọn ó máa ń lérò jù. Bẹ́ẹ̀ ni torí pápápá àwọn èèyàn ó ti make up mind wọn pé olówó yẹn ló jẹ̀bi. Pàápàá jùlọ tó tún jẹ́ ìkan lára àwọn olórí Nàìjíríà. Wọ́n wá lòun ló jẹ̀bi. Ẹ wá wò ó wá pariwo fílẹ̀ ìkànnì kò yẹ kó gbé lọ kì í ṣe criminal offence. Bó ṣe pariwo títí lórí ọ̀rọ̀ VDM àti Billord náà rèé o tó ní kì í ṣe criminal offence. Billord pàpà wá bẹ VDM ní òun ló ti Billord títí tó fi wọ Kùjé o. Òun náà ló tún ti ọmọ ìbáyìí o. Ó dáa ní àfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ wọn. Gbogbo wa náà ti rí the difference. 7up. The difference is clear. Dido. Akpabio, you will not be Senate President second term. Orí ṣe sọ bí apàṣẹ. Ohun Olúwa ni Akpabio, you will not be Senate President second term. Bàbá yìí ò kì í yé àmúsì mi. Anyways, ọ̀dọ̀ Akpabio kan là ń lọ, wọ́n kàn mẹ́nu bà ni. Wọ́n ti ní ká Akpabio kó lè bọ́ sọ Senate ilẹ̀ o. Ìjà náà mọ̀ bẹ́ẹ̀lẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ẹjẹ́ á lò yẹn ń bì í, ṣùgbọ́n ẹjẹ́ á kọ́kọ́ mẹ́nu létí Ọ̀gbẹ́ni Mahmood Sadis tẹ̀ ń wò yìí. Kì í sọmọ kékeré ọmọ 30 years nínú o. Ẹ rí pé Akpabio gan wà lára àwọn tó bá ya picture. Wọ́n pọ̀ tó bá ya picture ó ti rè ra fọ́ọ̀mù. Ó lòun náà fẹ́ ṣe House of Rep. Láwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí pariwo pé this is minor. Ara sí ọmọ kékeré. Ọmọ ọlọ́mọ ọmọ destiny ẹ̀ ó ti wo sàkún ọ̀rọ̀, ó ti rí ibi tí ìgbésí ayé àti ọjọ́ iwájú Nàìjíríà ń lọ wípé bẹ́ẹ̀ yóò bá join them you cannot beat them, you better join them now. 30 years wọ́n sì ní ó gbọ́n lóde ni ọmọlẹ̀ Haúsá ni. Tẹ́ bá rí àwọn èèyàn jàǹkànjàǹkàn tó bá ya picture mo lanú lẹ̀ báyìí ni pé kí lèmi fi 30 years mi ṣe. Ibi àrùn ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ẹjẹ́ àkó ọ̀nbẹ́ àròjọ́ musolókun. Bá a bá dénú àkójọpọ̀ ròyìn àmọ̀ sọ tó fàdí ìjà Òsíọ̀mọlẹ̀ àti Ọ̀gbẹ́ni Akpabio. Ẹ ń wò pé bóyá ọ̀rọ̀ tí Òsíọ̀mọlẹ̀ sọ lánàá Akpabio gbà fún àbí kì í ṣe èyún ìmí ni. Ẹ láìkì òfófó n ò tí ì ní sòfófó fún yín. Ẹjẹ́ àtọ̀ ìwájú àròjọ́ musolókun. Wéèrè rẹ̀ gbé dání. Àlàyé epo 1 litre rẹ o. 1 litre. 1,003. Eléyìí tí ò kúnnú kó kì í. Nàìjíríà ewu ayé yín. Nàìjíríà ewu ayé yín. 1 litre. 1,300. Nàìjíríà ewu ayé yín. Epo 1,300 rẹ o. 1,300. Níbo là ń lọ nílùú yìí? Ẹjọ́ níbo là ń lọ Nàìjíríà? Ẹjọ́ tó yọ lọ níbo là ń lọ Nàìjíríà? Nàìjíríà ewu ayé yín. Nàìjíríà ewu ayé yín. Epo 1 litre tàbí ẹgbẹ́ ó máa kún ojú máa ṣẹlẹ̀. Ajé. Nàìjíríà. How many minutes tẹ́lẹ̀ fẹ́ fi ṣiṣẹ́ báyìí? Ó lọ bá nǹkan ṣe wá. Ó dẹ̀ ẹjẹ́ amúfọ́rìn mọ́ ẹjẹ́ sáré dé Madrid ní Spain níbi tá a ti jọ tán ní ọmọ Nàìjíríà kan ló bá ikú rẹ̀ pàdé lẹ́sẹ̀ ògbèjì kọ́tì kan náà àwọn ọmọ Morocco mu ni ọmọ Morocco yìí mọ́ ń kìlọ̀ fáwọn ọmọ mi ni tán bá ti rí wọn àwọn náà máa pariwo ládùúgbò àwọn gan wá dàbí onílé àwọn tó nílùú gan wá dàbí mẹrẹ́ǹtì lọ́wọ́ wọ́n níjà ló dé láàrin wọn àríyànjiyàn tí ẹni kì í ṣèjà kan ní pàtó tó síríọ̀sì wọ́n ní kò tiẹ̀ tí ìpẹ́jù tó fi mú kíní jáde ọ̀bẹ kó sì gún lọ́kàn àyà wọ́n gbìyànjú wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ wọ́n dúdú ọmọ yẹ rẹ̀ orí o wọ́jà aṣọ òbọ̀ ọmọ yẹ mọ́ wọ́n ní bó wà ní tẹ́ni ṣe jẹ́ wọ́n tètè ti mú náà o ọwọ́ ti bá o wọ́n ní ó máa ń mú oògùn olóró àmọ́ ní ara wọn nù wọ́n pọ̀ gan-an àwọn lẹ́ẹ̀bù oògùn olóró lọ́wọ́ wọn bẹ́ẹ̀ bá rí wọn tán wà ní park tán wà ní ẹgbẹ́ ibì kan tán kàn ra jókòó wọ́n ti mú oògùn olóró ẹni sọ máa ń mú lóyìnbó náà ni wọ́n mú crack Ọlọ́run ṣàánú wa kò síbi tí ṣe ò sí. ẹ jẹ́ wá kó mẹ́ ẹ jẹ́ sáré yan South Africa akànfẹ́ lè tọ́ yín lẹ́nu wò ni o dẹ́ndé ọ̀rọ̀ gan ń bọ̀ níbi tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin Nàìjíríà tán ti ń tutọ́ síra wọn lójú tán ń gbà á síra wọn tán ń fà tí ò tí ì tora àwọn ẹjẹ́ àkọ́kọ́ yà ní South Africa ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè Zimbabwe tó rọra ń ta nǹkan èso lẹ́gbẹ̀ẹ́ títì náà fẹ́ lọ ya bá
ṣùgbọ́n wọ́n ní méjì náà àwọn ọlọ́pàá South Africa wọ́n tètè débẹ̀ wọ́n sì gba arábìnrin ilẹ̀ wọ́n dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ wọn torí wọ́n lè pàdánù ńbẹ̀ ibẹ̀ náà ni president wọ́n ti wá ganu sí Mike pé ojú xenophobic tẹ́ fi ń wọ àwọn èkó rí bẹ́ẹ̀ economic hardship ló fà fáwọn ọmọ àwọn so tọrọ fún wọn pé kì í ṣe ìṣòro àwọn foreigners ṣùgbọ́n bẹ́ẹ̀ bá rí tí Zimbabwe àti Botswana sí fún wọn wọ́n ti ẹ̀ ní Botswana wà lára àwọn tó ń fún wọn lẹ́lẹ́tírísítì tó ń supply wọn lẹ́lẹ́tírísítì ní South Africa àṣeyàn lé tó bá ṣe ń pera wọn wọn láyé ti kọ́ ti ẹ̀dánù wọn ti bọ́dà mọ́ wọn á sọ dínú àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ọmọ Zimbabwe tó ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ò ní ẹ máa bọ̀ lọ́dọ̀ àwọn pé bákọ̀ọ̀kan òrèjìrìn ẹgbẹgbẹ̀rún rẹ̀ ó lọ bẹ́ẹ̀ náà ní ìkan náà ọmọ Nàìjíríà náà dá lóhùn pé òun ò tiẹ̀ kúrò South Africa tó ń kó sí tẹlifóònù ṣe. Come get me. I am in South Africa, Cape Town. I am working in your country. As you can hear from my accent, I am not a South African. I am taking your job. This is me working in a South African mall. Come get me. I am a Kwere. I am a Kwere from West Africa. I am not going anywhere. I'm inviting the Nigerians in South Africa to come build with us in Zimbabwe. And one of the reasons that I love the Nigerian nation is because the Nigerians that come to South Africa are the wealthy ones. Think about it. Nigeria is all the way there. And they managed and afforded to take a flight to come all the way to South Africa. So the ones that come to South Africa are the wealthy ones. Think about it. Have you ever seen a Nigerian competing for a job? Nigerians, when they come here, they come to open businesses. They come with business ideas and they implement those business ideas. And that's the kind of forward thinking that I need for my project in Zimbabwe. I need people that are business minded, people that can open a business from scratch, and people that already have money. You understand? So I am welcoming Nigerians to come with us, be a part of the growth. Let us see how we can grow together. I already have different nationalities in my group that we are making plans to move our growth to Zimbabwe because we need to have peace of mind. We need to function properly, you understand? We need to also be somewhere where we belong. And here in South Africa, we do not belong and we are not welcome. So no matter what skills we can bring to the table, no matter what money we can bring to the table, no matter what businesses we open for the people in South Africa, they just do not want that from us. So let us take all of our hard work, money and expertise somewhere where they are welcome. And that place is Zimbabwe. Join us, my brothers and sisters. Let us go build Africa. Once we get done with that, we are going to expand our growth. Once we become a powerful force, we're going to expand our growth towards the rest of Africa, which is exactly what the South Africans want anyways. They just want us to go somewhere and build elsewhere and grow our wealth and develop Africa. So let's stand united, everyone, and let us make this great. Troubling issues such as what we have experienced in South Africa, which I have spoken about, that South Africans inherently are not against people from other nations. We are one people. We've always been one people. And of course, we've got to also pay heed to the security of those from other countries who are in South Africa, but also pay heed to the concerns that are being raised by South Africa. Oh no, let's go here. Mo ti like arábìnrin Zimbabwe àbí Botswana ni tó ní káwọn Nàìjíríà mọ́ bọ̀ káwọn ọmọ Nàìjíríà náà ṣe jẹ́jẹ́ o àwa náà ṣe ju wá pọ̀ o ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé body language president wọn gan ó sọ wípé òun ló rán wọn ó fọwọ́ sí ó fẹsẹ̀ sí wọ́n ní káwa náà kárí tún lè ṣe somebody tún lè ṣe somebody dá lérú mo sì jẹ́rìí Nàìjíríà gbàlejò fọ́ sí o ó dá àwa náà ó kọ̀gbọ́n yóò yẹ ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn. ẹ jẹ́ àwọn adélé Haúsá Kánò náà pé bí níbi tá a ti gbọ́ tán sọ wípé Bauchi ni o Bauchi mo kọ́rọ̀ mi jẹ́ mọ́ bínú Bauchi náà pé bẹ́ẹ̀ níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n mú àwọn clan kan kì í ṣe clan o àwọn ẹbí kan àwọn ará kan àwọn agboolé kan àwọn bó mo sì lè pè wọ́n àwọn ẹ̀yà kan ó dà báwọn àwọn ẹ̀yà kan tí wọ́n ń fi ìyàwó ara wọn tó fi ń ṣe pàṣípààrọ̀ mo ní bó ló ṣe wá jẹ́ wọ́n ní báṣà tí wọ́n ṣe rí nù wọ́n ní báwọn isba àwọn ọlọ́pàá isba tán ràgbésùmọ̀mí mú rí wọ́n rí àwọn báńdíìtì rí mú wọ́n rí wọn mú rí wọ́n rí lákúráwá rí mú rí àfàwọn ọlọ́tí àti àwọn nǹkan báyìí wọ́n ní náà bá ya bò wọ́n wípé ń bó wọ́n lẹ́yìn fi ìyàwó yín ṣe pàṣípààrọ̀ ẹ wá ń tó tọ́ọ̀nù oorun ìwọ báyàwó mi sùn lónìí kémi náà bá tiẹ̀ sùn lọ́la ibo lẹ ti ń dásàkásà kò sí nínú ìwé mímọ́ blasphemy lélẹ́yìn wọn ni wọ́n ti kó wọn sáwọ́ àwa amọ̀ntán fojú wọn rí o bóyá àwọn yẹn wọn nígbà kan kó wọn lọ sí kóòtù sàríà àmọ́ ọ̀wẹ́jà kó ń bẹ̀ jáde plateau níbi tí wọ́n ti ń sin àwọn èèyàn tán sẹ́ẹ̀ pa wọ́n ní làwọn agbébọn bá tún ya bọ̀bẹ̀ wọ́n tún pa èèyàn kan ń bẹ̀ bá a ṣe gbọ́ wàlẹ̀ jẹ́dílì. Gunfire. Heads down. Heads down.
ó lọ́mọ wa ga báyìí o ṣé ò sí àwọn agbófinró ń tòsí rárá ni àbí wọ́n fẹ́ẹ́ rè sin òkú wọn tẹ́ ẹ pa sọ́tún nídìí láti sẹ̀mọ́ wá security mọ́ fi gbé òkú lọ ni. tó ráwọn èèyàn ń sọ̀sọ́kúsọ wọn ń bú wọn ní ẹ tí wọn náà pọ̀ kí ló dé tán pé àwọn ọlọ́pàá èèyàn fẹ́ lọ sin òkú wọ́n ti pa àwọn èèyàn náà fẹ́ pa wọ́n fẹ́ lọ sin òkú àwọn wèrè yìí tún yàbò wọn wípé àwọn ò ní gbà kan sókun wọ́n tún pa mí ń bẹ̀. ẹ sì wo ilẹ̀ bó ṣe lọ gbáyàwó ibo lèèyàn fẹ́ sáde báwọn wèrè yẹn bá ń gun ọ̀kadà bọ̀ ibo lèèyàn fẹ́ sáde tán ní mọ́ ìmí gan tó gbọ́kadà wà nù wọn kò rántí gbé ọ̀kadà rẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ń pláàtú gbogbo ilẹ̀ tó lọ́gbáyàwó yẹn wọ́n lílé ọlọ́ra ni wọ́n ní nǹkan àlùmọ́ọ́nì ń bẹ́ẹ̀ ó ní kí ló wá dé tí ìjọba gan òun mójútó kán kúkú rè mọ́ ṣe kinní ń bẹ̀ máìnì ń bẹ̀ náà wọ́n níjọba ò tí ì ṣetán wọ́n ń campaign lọ́wọ́ ó dá àárín campaign náà lájá sí o ní Rivers State àwọn èèyàn ti fùbàrà rèé o níbi tí wọ́n ti ń pariwo wọ́n ní gbogbo lawmakers pátápátá nú ẹgbẹ́ APC wọ́n ní gbogbo wọn pátápátá ló win ni ó ní lójú ẹ̀mí Wike ṣé Wike fààyè gbà ó sì gbà bẹ́ẹ̀ àwọn kan ní oloption àwọn kan sọ pé ń dóòlè fùbàrà pé kò ní jẹ́ ó di gómìnà ni ẹ jẹ́ àkọ́kọ́ wo ti fùbàrà náà ká tó lọ sí inú ti Wike inú àkójọpọ̀ ìròyìn ẹ jẹ́ àwo èrò fùbàrà á fi wé ọ̀rọ̀ Wike. Gẹ́gẹ́ mo ṣe promise yín àní lọ sọ́dọ̀ Wike directly torí ó lèsì tó fẹ́ fún ẹjẹ́ wá lọ sọ́dọ̀ iye kan rẹ̀ àbí ọ̀rẹ́ rẹ̀ bó ti ẹ̀jẹ̀ pàbúrò Ayọ̀fáyọ̀ṣe ó ní ajá ni ẹ̀gbọ́n òun jẹ́ sí Wike àwọn ò rí gẹ́gẹ́ bí ajá èèyàn gidi làwọn rí àbí ẹ̀jẹ̀ ń wo mú èèyàn gidi la rí. lọ́rọ̀ kan ẹjẹ́ agbọ́n tí Fáyọ̀ṣe ṣe àdúrà tó gbà nígbà tó náà tó ń ṣe bí prọfẹ̀tì bí wòlíì àyá ní ọ̀gá mi ó lẹ́nu tó fi jọ ọmọ oníṣẹ́ bàbá tá a kọjá lára wọn ní ìsìn ó ní bẹ́ẹ̀ ni níbi tó ti ń gbàdúrà kíkankíkan fún ẹni tí ó fà á lẹ̀ lọ́dún náà lọ́hùn nígbà tó ń fẹ́ kúrò lórí oyè tó sì ń ṣépè fún àwọn ọ̀tá rẹ̀ lára àwọn tó ṣépè fún ní Oyèbánjí pé wọn ò ní rójú ráàyè wọn ò ní nísinmi ìwé ojú omi kì í rí sinmi wọn ò ní rí sinmi o ṣùgbọ́n Oyèbánjí náà ló ti wá wà lórí ipò ní ìsìn ó ní Fáyọ̀ṣe tí wọ́n ń sáré kìtàkìtà pìtìpìtì ayé bá ó fẹ́ kí Oyèbánjí kó wà lórí kó tún padà kó ṣe second term ó sì ti ṣépè fún rí. aya ní kí ló wá dé ọ̀gá mi tọrọ ìkànnì lára jọ lọ́rọ̀ lọ́mú ní kò kàn mí mo kàn fẹ́ káwọn èèyàn rí kárátà àwọn olóṣèlú wọn ni. fún àwọn tó ń bá ikú kò ìkó máa rẹ̀ wọ́n. àwọn tó ń yàrá aláwọ̀ wọ́n lè ṣe sí ẹ̀ ló ń ṣe sí mi kó máa rẹ̀ wọ́n. ibi bí ìrànlọ́wọ́ ti bá fún ọ tó bí ilẹ̀. gbogbo àwọn tó dòrò kókò lórí àga tí wọ́n gbẹ́gẹ̀lé báwọn kò yí àga nígbà. àmọ́dé òyìṣẹ́ dó oṣù lága nísìnyí àjàntálá ò lè gbé padà gbogbo àwọn onírànmù tó ń gbé yẹyẹyẹ wọ́n tọ́ òun tọ̀ wọ́n ni àjàntálá ò lè gbé padà ṣé aṣáájú alájú ẹ̀lẹ́ aṣáájú tó ń sọ́ọ̀tì openly ó yẹ ọ̀hún sọ̀rọ̀ kìíní I'm saying it. ẹ jẹ́ kó ń bẹ́ o ẹ jẹ́ wá yà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí àwọn báńdíìtì tán kó àwọn kìrìsìtẹ́nì ní Kaduna wọ́n ní wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu wọn wọ́n ní sùnmọ̀ pásítọ̀ nìkan ló kù wọ́n ní òun ló lórí ìjọ wọ́n náà kàn fi ń pa owó ránsọ́ọ̀mù wọlé ni wọ́n láwọn ò ní fílẹ̀ bọ̀rọ̀ mo ní kásámọ́ pa á mọ̀ ga o kò ní kàn wá o. ce mun kashe ka ko kuwa ya to ka kira mata ka kudi ka je mata ko kuwa da ya anka daure shi mu kashe shi ko daure shi sosai eh gune kai don ubanka tunda ka zo har yanzu ba mu je ta kwakwaran magana ta tare da ubanka ko ku shi uban shi òun lẹ́rí yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi àjẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ná o eléyìí kọjá wípé wọ́n kàn ń sọ àwọn gọ́ọ̀mẹ̀ntì tàbáwọn èèyàn rẹ̀ kó lè ka wọn lára láti wọ́wọ́ wa o wọ́n nà náà yàtọ̀ jẹ́ wípé ẹ̀mí ẹ̀fẹ́ bọ́ wọ́n lónìí ló pé 16 days àbí ọjọ́ tí fọ́nrán ìjáde-jàre wọn mọ̀ bóyá òní ni torí ó jọ bẹ́ẹ̀ ni pé kò tí ẹ̀ yé èèyàn gan mọ́ ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán rẹ̀ la máa ń rí èlé ló sàpé 16 days ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ ó ní agbára o. ẹ ń béèrè ẹ ń wò wípé sáwọn agbésùmọ̀mí àwọn báńdíìsì ló tún ná ẹlòmíín bíi irọ́ o nínú ilé náà ti ń nelé kì í ṣe inú oko wọn jí eléyìí gbé o ṣùgbọ́n wọ́n ní àwọn akẹgbẹ́ rẹ̀ méjì obìnrin ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta o wọ́n sì dáwọ́ bo èèyàn kan wọ́n sì kó ẹgbàá bò láì sọdún eégún
wọ́n náà sí ọdún eégún fún àárọ̀ ọ̀run kìnkìn kìmù ní ará ayé làwọn eléyìí ọwọ́ ti tẹ̀kan nù wọn ló ti ṣe Anambra ní jurisdiction Peter Obi wọ́n níbẹ̀ ló ti ṣẹlẹ̀ o wọ́n ní kí ló sì fàjà wọ́n ní èdè àìyedè ni o wọ́n gbọ́kọ̀ ara wọn o èdè àìyedè mo ní sáwọn ẹ̀gbọ́n rẹ̀ ní àti ẹ̀ tí mọ̀ àwọn èèyàn sáà ti pariwo lé Anambra police station lórí wọ́n ní kan rè mú wọn ti mú kan ìkan sá lọ nínú wọn civil sẹ̀rí àwùlẹ̀ wa ń dá fọmọ lọ́mọ tẹ́ ẹ fẹ́ fi ẹgbà ba beauty rẹ̀ jẹ́. ṣàkátó sẹ́rí àwọn fans mi mo fẹ́ celebrate name mi ọmọ mi o I wan celebrate my son name mi Fijabi Bẹ́wàjí Pikin ọmọ màmá ṣe àkàrà rẹ o àtà o amúni o àfúnyàn lọ́fẹ̀ẹ́ ni o fáwọn olólùfẹ́ wa olófin de sell cloth tàná àwọn shop àgbàkan fáwọn èèyàn láṣọ lọ́fẹ̀ẹ́ ó ti ní màálù rẹ o àwọn màálù ṣe ń gorí ṣíṣe màálù bọ̀ màálù tẹ́mi bàbá ọmọ rà fúnra ara mi pé mi ni mo fún yẹn lóyún tó pé mi bàbá Fìjàbí owó Lísàbí ọmọ Lísàbí ó bí Fìjàbí màálù ẹ̀ rẹ o àgbo ẹ̀ ṣì ń bọ̀ aṣọ rẹ o fẹ́ni kẹ́ wá gbà ọ mẹ́kọ̀ collect cloth òbí ló sẹ̀ wìlé sí ara mi ó pọ̀ nù rẹ aṣọ tá a mú rè òun náà lẹ́tí bá lẹ́nu wẹ̀rẹ́ olórin o Àǹkárá ò jẹ́sẹ̀ mo wọn láwọn ò tiẹ̀ níjú wọlé bọ́ọ̀ bá wà Àǹkárá àwọn kan tún sọ pé àbó ti kó lọ sọ́dọ̀ àwọn babaláwo rẹ̀ wọ́n ti wọ́n nǹkan sí ló ṣe ń pin lọ́fẹ̀ẹ́ mo ní ọmọ Nàìjíríà ó tọ́ ni mi ò lè rí kí n mọ̀ sọ lábẹ́ kọ́mẹ́ǹtì ibi tó post ẹ̀ sí oríṣiríṣi làwọn èèyàn ń sọ ẹ̀ jẹ́rìí àwọn ọmọ Nàìjíríà ni àwọn ẹ̀ mọ́ lọ ọbẹ̀ mọ́ rẹ̀ gbà kò tún tà fún yín o ó tún ní ẹ wá gbà lọ́fẹ̀ẹ́ lófò kẹ́ ẹ wá bọ́ lọ́mọ yọ̀ mo bọ́ lọ́mọ yọ̀ mo bọ́ lọ́mọ jó ẹni máa bímọ mo ní amọ̀dàn lóhùn àwọn tó ti bí tí wọ́n fẹ́ bímọ wọn ní àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn mo ní àwọn tó bá ń wọ́ ọmọ tó ń wojú ọmọ ẹ lọ ọbẹ̀ jàre ẹ mọ̀ dáhùn ó jẹ́ ìrántí arábìnrin kan tí Very Dark Man gbé wá oh my God ojú obìnrin mọ̀ ń rí o tẹ́ bá rí ó rè é ṣe surrogate wọ́n sì bá ọ̀pọ̀ ẹni tàn ló wá bá sùn tó fi lóyún iye owó tán plan fún kọ́nà fún mi ò lè gbé news yẹn ní súnmọ́jà àdọ́dọ̀ arábìnrin ilé níbi tó ti ní òun yọ ayọ̀ pọ̀ lọ́ ẹ gbọ́ kí ló dé kó tó di pa afẹ́ obìnrin sílé tá a bá ń ṣe wọléwọ̀de tá à ń ṣe alárédè lọ́wọ́ tá à ti fẹ́ra wa sílé àbí ìsalárédè náà ń pè ó sà ti yé yín kí ló dé táwọn ọkùnrin máa ń tọ́jú àwọn obìnrin tán bá wá délé tán tá a kì í tọ́jú wọn tá a fẹ́ wọn lójú fẹ́ wọn nímú bíi ti tẹ́lẹ̀ mọ̀ tẹ́lẹ̀ á ti sáré gba báàgì lọ́wọ́ wọn á ní jẹ́ kán dáná á ti ṣe lé á ti ṣe tọ̀hún bàbá ṣẹ̀wá gan lè mọ kúnlẹ̀ ká mọ́ ra bàbá ṣùgbọ́n wọ́n bá ti délé tán báyìí ṣé sí finish ni àbí kílẹ̀ lérò pé ó jẹ́. Because when I was dating my husband, he used to always pamper me. Sometimes if when he's apologizing to me, he will cry, he will kneel down. My husband traveled all the way from Lagos to Enugu by road at night. When flight disappointed him, just to come and apologize to me because we were fighting. And he came to my house first thing the next day, as early as 7 a.m. He was at the door of my house knocking and asking my mommy, talk to Kosi Tochiko to forgive me now, beg her for me now, I don't want to lose her. And I was feeling myself, you guys. It's not like that again. It's not like that again. It's not like that again, I swear. I used to think that once you get into marriage, I used to tell my mom that once I get into marriage, I'll be doing the mekwe every day, every hour, every minute, every second. I'm going to make the most of it. Otilofa, it's not like that too. I mean, they run, I don't even want again. I used to say I would give birth to 6 children or 5 children. Currently, pregnancy scares me. After my first baby, I beg. Like I had to have a rethink. Right now, and if we pass 3, I beg, I know they do again. ó náà láti gbọ́ lẹ́nu ẹ̀yẹn ṣùgbọ́n wọ́n ní ìlú gángan lílé ayé wọ́n ní ibi tó kọsẹ́ lómi ọ̀tọ̀ níbi tó kángun sí lọ́dọ̀ ẹlòmíì kángun ibi tó kángun sí lọ́dọ̀ tiẹ̀ nìyẹn já wa lọ sọ́dọ̀ arábìnrin mi instead tí ó fi máa retí ìfẹ́ látọ̀dọ̀ ọkùnrin látọ̀dọ̀ ọkọ rẹ̀ òun ló tún so ìfẹ́ tẹ́ ẹ bá rí tírélà sìmẹ́ǹtì tó rà fọkọ rẹ̀ mo lémi náà wẹ́n tí ó surprise mi mo jẹ́rìí ẹlẹ́yà bóyá Maria Cipriano ìyàwó mi tuntun bóyá ni ó sì ṣe fún mi aeroplane ni mo fẹ́ o aeroplane tó mi lọ. Hello friends, see the food truck of cement I used to surprise my husband on his birthday. 3rd of May 2026. Am I not a woman? Am I not a woman? See them now, ask them. Brother, not try. I try, Abi. Are you seeing them? Is it easy? I beg, give it up for me. Clap for me. I try. Be woman. Who does that apart from me? Full trailer of cement to surprise the husband. I too try. ilé ilẹ̀ ti rí ẹ̀kọ́ tẹ́mi rí kọ́nù sórí méjèèjì ni wípé kóbìnrin náà máa ṣe fọkùnrin bẹ́ẹ̀ ni ẹ má fi gbogbo ẹ̀ pa wá sáwà nìkan náà ni a mọ̀ fẹ́yìn lójú fẹ́yìn ni mu àá náà là á mọ̀ lọ tá a mọ̀ bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í ẹníṣẹ́ wa ni ọkọ ló lórí aya ẹ mọ̀ bọ̀ ń lo èèwọ̀ ẹ mọ̀ wípé àá méjèèjì ló lórí ṣùgbọ́n lọ́rọ̀ kan arábìnrin gbìyànjú ó ti rájí ṣubú ó sì wọ ṣọ́ọ̀bù ọkọ rẹ̀ kò sí ń bẹ́ẹ̀ gan surprise náà ló fi ṣe fún o ọwọ́ rẹ̀ ó mọ̀ ròkè o.
gbogbo obìnrin tí bá ń ṣe fọkùnrin ẹ̀yin ọkùnrin náà wá sọ ara ẹ mọ̀ yàn jẹ o ṣùgbọ́n bí tá a ti wá ń sọ yẹn náà ni arábìnrin kan tó ti ń ṣe gbàǹjo bí mo rí màá ra ọmọ kọ́ ló fẹ́ ra o tẹ́ ẹ bá rú oògùn abẹnugọ̀ngọ̀ tó kó jáde ó lóun mọ́ bá èèyàn ti obìnrin mọ́ bá obìnrin ti ọkọ wọn mọ́lé mo ní níbi táyé lajú dé tẹkinọ́lọ́jì oògùn tẹ́ ẹ jogún ń tẹ̀yìn fi ń ṣe rè níbi táwọn èèyàn ti ń ṣe bàálù táwọn òyìnbó ti ń ṣe tẹkinọ́lọ́jì tó ti ń ṣe náà tó ti ń ṣe sólà tó ti ń ṣe kọ̀ǹpútà tó ti ń ṣe láptọ̀pù tó ń ṣe drone ẹ̀yìn tí èèyàn pa. ayé òun kò ní dáa bá a ṣe kódà kí ni táyà pé kódà gan èmi ni dírẹ́bà gan kódà ẹ̀gbọ́n máa ń ṣọ́ọ̀tì gan ni mi ń ṣe dírẹ́bà oṣù. ó rẹ o àwọn ti nàìjíríà àwọn náà ń yin òyìnbó yìí o wípé ayé òyìnbó ò ní dá àwọn yìn náà ni o ẹ wo wọ́n ṣe CCTV sára tírélà nítorí kán lè mọ fi mọ́nítọ̀ ẹ̀ wọ́n ní kì í ṣe tracking nìkan làwọn ò fi sí ẹ wo ohun tó òyìnbó ń fi ọgbọ́n tí wọ́n ṣe ẹ já wa lọ sọ́dọ̀ ẹni tí mò ń perí tó lòun mọ́ ń bá yẹn ti ọkọ mọ́ bá wọn tì ní àgádágodo mo ní ibi tí tẹni tó mọ̀ tí ti parí ní tẹni tó tú tó mọ̀ tú ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ ilé ayé pé méjì ọlọ́run tó dá dídè tó tún dá tútú ó mọ tí ń ṣe. a ti parí lọ́kì yín o a ti bá yín lọ́kì àwọn ọkọ yín o kán lè máa sanwó dáadáa fún kán máa tọ́jú yín kán máa tọ́jú ilé àṣẹ fún kú àṣẹ fún àwọn o kán lè máa ṣe nọ́mà pẹ̀lú yín ni o ò ní gbẹ̀yìn tẹ́ni iṣẹ́ yìí á jẹ́ fún yín o iṣẹ́ yín rèé o àsìkáàmù yín ṣe bẹ́yìn náà rí so ó ń lọ fún rírì báyìí gbẹ̀yìn tẹ́ni pátá ló máa jẹ́ fún ọkọ yín àtọ́jú ọmọ akọ́lé fún yín àṣẹ fún kú fún ọkọ yín o àṣẹ o òun rèé o ṣẹ́ẹ̀rì ẹ̀yin náà wá lọ́kì o ẹ wá lọ́kì títí yín náà o ẹ mọ́jọ sálọ kẹ́ tó lọ́kì ó sì sálọ náà ṣe iṣẹ́ tí mò ń ṣe ọkùnrin tó bá ti lè dódò kúdò níṣẹ́ tí mo ń ṣe lọ́kùnrin ayérayé ni tí ọkùnrin bá ti ń dó ọ̀rẹ́ ìyàwó rẹ̀ tọkùnrin bá ti máa ń sọ fún ìyàwó rẹ̀ wípé òun ti ṣe náà nìyẹn kí ló fẹ́ ṣẹlẹ̀ òun ti ṣe náà nìyẹn ẹ sọ fún iṣẹ́ eléyìí ó máa fọbọ́ ọkọ yẹn ó máa fọbọ́. mọ́rọ́gò ẹlẹ́yà mọ́ máa dírẹ́sì ibẹ̀ o ń ò fẹ́ fọbọ́ o ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín àwọn èèyàn ní wọ́n ní iṣẹ́ tí ń ṣe náà wọ́n níṣẹ́ dáadáa ni mo ní wọ́n nítorí wípé ọkọ tí ò bá jókòó jẹ́ náà ni mo ní gbogbo ilé ẹnájì tó fi ń ṣe léyìí wọ́n bá fi ṣe ẹnájì fún ìyàwó yẹn gan náà kó náà soríire tó bá soríire kò ní máa dúró dọkùnrin mọ́ tíyàwó ti bá tiẹ̀ lọ tọkọ náà ti bá tiẹ̀ lọ tán tó délé báyìí ó jọ rẹ̀ wọ́n. ó dà ọlọ́run ó ṣàṣàánú ẹ jọ mọ̀mọ́ tí mo ti yàn ẹ bá wa ṣe tẹkinọ́lọ́jì tẹ́ ẹ bá wa ti àwọn agbésùmọ̀mí tán ní kẹ́ ẹ bá wa ti pa ẹ tì wọ́n kẹ́ ẹ lọ́ọ̀kì ẹsẹ̀ wọn mọ́ gbogbo ibi tán bá wà káwọn boys tán fi rè káwọn mọ́ bẹ́ẹ̀ ẹ jọ ẹ fi lé ìlẹ́nà ẹ fi tọkọtaya lẹ́nà ẹ bá wa ẹja kò ń bí. ìyá lọ́kì màmá máa lọ́ọ̀kì ẹ̀ pa máa bá yín lọ́ọ̀kì ọkọ yẹn pa máa lọ́ọ̀kì ọkọ yẹn pa bí mo ṣe lọ́ọ̀kì ọkọ tèmi náà máa ṣe bẹ́ẹ̀ náà lọ́ọ̀kì ọkọ tèmi náà bí mo ṣe yẹ ọkọ mi pẹ̀lú alẹ́ bẹ́ẹ̀ máa ṣe yẹ ọkọ tèmi náà pẹ̀lú alẹ́ bẹ́ẹ̀ ìyá lọ́ọ̀kì máa lọ́ọ̀kì pa ni bóyá tí máa bá yẹn lọ́ọ̀kì máa gùn jẹ ìtọ́pá mi lè mọ̀ mi pé ó wà bóyá tí máa bá yẹn dì papọ̀ báyìí tí ò ní gbígbí mú mi ó wà lẹ́gbẹ̀ẹ́ tí yóò fọbọ́ tí yóò fọṣọ tí yóò gbálẹ̀ tí yóò lọ́ta tí yóò pọn mi ó wà lẹ́gbẹ̀ẹ́ jókòó jẹ́ ó wà. ọ̀rẹ́ jẹ́ kó ń bí ẹja rẹ̀ gbọ́ wá sí gidi àwa tá kì í jókòó jẹ́ ara ẹni tó gbèsè alẹ́yìn ẹ bá ń tẹ̀ sí. ṣé rí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá wà Kamil ẹ try ẹ mójútó ìyàwó yín ṣùgbọ́n ẹ má fẹ́ ìyàwó kan ẹ má fẹ́ ìyàwó kan ẹ má fẹ́ ìyàwó kan o ẹ má fẹ́ o wá sí leléyìí ẹ má fẹ́ ìyàwó kan o ìfẹ̀yìn sákìyèsí leléyìí ẹ wo ṣẹ́ni pé fọ́nrín ọ̀sàwàdà lọ bí kó promise ìyàwó ẹ̀ ọlọ́dún jẹ́ kẹ́yìn rí ọ̀rọ̀ ọkùnrin tó bá wà Kamil kì í fẹ́ bí nǹkan o ọkùnrin tí ó bá lọ́la kì í fẹ́ bí nǹkan o ọkùnrin tí ó bá dàgbà re kì í fẹ́ bí nǹkan o. ẹ wà á rí ẹ ti wà confuse àbí àwọn ọkùnrin èwo ni a mú bẹ ẹ ń so nínú àkójọpọ̀ ìròyìn ó tó gẹ́. ìgbàgbọ́ ìrètí ìlérí tí kò ní pẹ́ ìlérí tó tètè já sáyọ̀ ọlọ́run làwa ń fẹ́ ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tàwa torí bẹ́ẹ̀ ìgbàgbọ́ ìrètí
ìlérí tí kò ní pẹ́, ìlérí tó tètè já sáyọ̀, ọlọ́run làwa ń fẹ́. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ta wa. Ìgbàgbọ́ o, ìrètí o, ìlérí tí kò ní pẹ́, ó di mẹ́ta. Ìlérí tó tètè já sáyọ̀, ọlọ́run làwa ń fẹ́. Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́. Ìgbàgbọ́ o, ìrètí, ìlérí tí kò ní pẹ́. Ìgbàgbọ́ o, ìrètí, ìlérí tí kò ní pẹ́. Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́. Ìlérí tó tètè já sáyọ̀, ọlọ́run làwa ń fẹ́. Ìgbàgbọ́ wa dìrọ̀ mọ́ o bàbá gbọ́ta wa. Ìgbàgbọ́, ìrètí, ìlérí tí kò ní pẹ́. Ìlérí tó tètè já sáyọ̀, ọlọ́run làwa ń fẹ́. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tèmi. Ìgbàgbọ́ wa dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tàwa. Ọlọ́run ti gbọ́ tí a. Nítorí wípé àwa mọpẹ́ dá, ọpẹ́ làwa mọ̀ dá, ọpẹ́ làdúrà wa. A nígbàgbọ́, a nírètí, kò sì ní pẹ́ láti Ọlọ́run. Kì í ṣe ìrètí àwọn ti politician o. Àbọ̀ yẹn bá ṣèlérí fún ọ wo, kò sí ìrètí kankan nù ìlérí wọn. Ìlérí wọn ìjà sáyọ̀ politician ń ló ti Nàìjíríà débi tó dé yìí. Ṣùgbọ́n Ọlọ́run là nígbàgbọ́ nù rẹ̀, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run là ń kan sára sí, là ń dá gbogbo ọpẹ́ ìyìn ògo àti ìyìn fún orúkọ rẹ̀ náà láti ṣíde ètò lónìí bó lójú ọjọ́ lọ́dọ̀ yín, inú mi dùn, ayọ̀ mi kún. Extraordinarily ẹni kí ni pa mí láyọ̀, ayọ̀ lé náà ni. Ìgbà míì yẹn mọ̀ pé inú èèyàn mọ́ dùn tí ò ní mọ reason, ìyẹn gangan ni the best ayọ̀. Wà kàn jí, wà kàn wà happy, wà kàn be happy, inú àkàn dùn, ayọ̀ rí kọ̀ọ̀kan. Ìtumọ̀ náà ni pé energy to surround there is just full of happiness. Ọlọ́run ló sì wà ń di ẹ̀. Ọlọ́run ni àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá mo kí káàbọ̀ gbogbo ẹ̀yin aláyọ̀, ẹbí aláyọ̀ náà rèé o, gbogbo members of happiness family, joyous family. Bó lójú ọjọ́ sẹ̀sùn dáadáa, ó dáa, a tún ti jíjí alààyè. Ọlọ́run ni kì í ṣe èèyàn, aláàmù kan ní jí wa o. Kò sí bí aláàmù ṣe lè pariwo tó, kódà kéèyàn mọ́ lo 3310 tí mo pariwo hàn létí èèyàn yẹn, kò sí bó ṣe lè pariwo tó. Ọlọ́run ni ó jí wa pẹ́pẹ́pẹ́. Aláàmù lè jí òkú ni, ó yẹ tún gbé fọlọ́run. Lu ẹ ṣe o. Ó dá ibà àrùn náà ní ibà rìn gínìgínì, ibà gbé wọn débẹ̀, ibà Sanawole. Ọlọ́run ní o, kì í ṣe èèyàn kankan lè bí èèyàn kankan débẹ̀ o. Èmi náà ni mò ń jẹ́ ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin o. Ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ìṣùn ọwọ́ bá ti confident tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, ẹnikẹ́ni èèyàn kéèyàn ìwọ náà wọ́n ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀, gbálé sí mọ́nà tán kọ́ ọmọ bá gbálé sí mọ́níyà, ó sì lè gbálé sábójú. Èmi náà ń pè ní ibà confam ẹ̀kú tó sẹ́ndẹ̀. So wá rí wípé táìmù tí àwọn kan tó máa ń gbé ìròyìn fògànà torí pé wọ́n ń wá èrò, torí pé wọ́n ń wá subscriber, torí pé wọ́n ń wá clickbait, ó ti kọjá báyìí. Àwọn èèyàn gbà mọ́ kán bà wọ́n lórúkọ jẹ́ o. Kódà kó o ní ìṣòro rẹ̀ lẹ́yìn báyìí tó lè jà fún ọ, wọ́n kọ́kọ́ gbé ọ lọ ilé ẹjọ́ náà, wọ́n kọ́kọ́ fojú rẹ̀ gbolẹ̀ lọ́dọ̀ òfin náà, torí ó yẹ káwa náà mọ̀ wípé ìròyìn ó wà lára tó kó bá Nàìjíríà. Ìròyìn fògànà ni o. Ó yẹ káwa náà mọ̀ pé ìròyìn fògànà wà lára tó kó bá Nàìjíríà, torí ohun gangan yára dá ogun sílẹ̀ ju agbébọn lọ, ju àwọn tó gbé ìbọn lọ. Ìròyìn kọ́ ọmọ kọ̀ǹfàmù ròyìn, kọ́ wá kankan dédédé kó ní àǹkan kan ti ṣẹlẹ̀ iléeṣẹ́ ológun ṣe kíní tí ò sì rí bẹ́ẹ̀. So ẹjọ́ ẹ jẹ́ ká mọ̀ gbìyànjú, ká mọ̀ kọ̀ǹfàmù ẹ̀, ká tó gbó ẹ̀rì kọ̀ǹfàmù ẹ̀ verify. Kódà kò jẹ́ lọ́dọ̀ wa lẹ ti gbọ́, ẹ pàkíyèsí wa sí bàbá mẹ́hẹ̀ à ń padà bọ̀ wá sọ ni pé àwọn gbé wa àmẹ́ni tójú wa ò bá sì tó àwa ìsọ torí ẹ̀ láṣẹ ní gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì kí ni o, allegedly and reportedly ni, in fact allegedly àti reportedly gan ní ìsìn bọ́ọ̀ bá tún allegedly tó report lórí irọ́ àtiwọ́ àtẹni tó report ẹ̀ àtiwọ́ tó ń allege ẹ̀ wọ́n jọ ń gbé yín gágá. So torí ẹ̀ láṣẹ máa tẹnu mọ́ wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ́n o, afẹ́fẹ́ ní gbé lọ òyìn òsì nítorí àwùjáre kí tó tán lẹ́nu èèyàn fi wọn ìfirọ́ wá irọ́ o. Òótọ́ nìkan ló lè fi borí irọ́, bẹ́ẹ̀ náà ni ìmọ̀lẹ̀ nìkan ló lè borí òkùnkùn, torí inú òkùnkùn láti pè mọ́lẹ̀ jáde. Ó dá kí n má bàa fọ̀pá pọ̀ lọ́pọ̀lọ́ péjú, kí n má bàa dáyín lágara time, torí time is money, time na money o, time na money. Lẹ́yìn tẹ́ bá kí mi lọ́dọ̀ àwọn ìyàwó mi tán pé ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpin ọ̀pá àwọn switch system ni mo jẹ́ ibà ọ̀pá parada bí táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ mọ̀ parada ó mọ̀ tó dá ẹ̀yà ẹnu Abala comment section abẹ́lẹ̀ yẹn lólùfọ́ ibà rìn gínígíní náà rí ibà ẹ̀yà pé ibà kà síwájú ibà licious Bobby náà ní ibà ìbọ̀bọ̀ kí bọ̀bọ̀ ibà mọ̀ mi lùjẹ̀sà yọ̀ yẹ kò ní yẹlẹ̀ ibà kéde
fún Yorùbá Nation fún Oòduà Nation káàbàtà. Alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa tó ní ànípẹ́ rárá pápápá láṣẹ o lẹ́yìn ìgbà tá ti rí gbogbo tó ṣẹlẹ̀ nínú Abala Lerefe tá yọjú lójú fèrèsé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ àyà nílé ìgbìmọ̀ asòfin là ń padà lọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn South Africa wọn tí ìjogún omi o àfi bí sẹ́nitọ́ ọjì kálukú ṣe jáde ó ní ẹ mọ̀ sí tẹ́ fẹ́ ṣe fún South Africa o ẹ fi wọ́n lẹ̀ o ẹ jẹ́ kó gun omi o ó ní ẹ mọ̀ rúnnu relationship yín pẹ̀lú South Africa nítorí pé ìbáṣepọ̀ tó múnádóko ló wà láàrin South Africa àti Nàìjíríà o ẹ mọ̀ torí ariwo ìyàbí tí ń ṣẹlẹ̀ yìí o èèyàn mélòó náà ti pa náà wọn Nàìjíríà tẹ́ ẹ wá ń pariwo wípé ẹ ní àjọṣepọ̀ pẹ̀lú South Africa mọ́ ẹ fẹ́ bọ́n ṣe mọ́ ẹ fẹ́ rí mi wọn látàn pé àìrọ́ ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ o àjọṣepọ̀ tó wà láàrin àwọn mọ̀ ní sónílé iṣẹ́ ń bẹ̀ ni interest yẹ̀ wo ló wà ní South Africa làwọn ọmọ Nàìjíríà bá kónúbo àmúfọ́nrán rẹ̀ bọ̀ mi tó ti ń sọ ń dá sọ báyìí mo ní ojú òsì gbà ọtí òsì gbọ́n tó ń sọ létí ara rẹ̀ ó ní bẹ́ẹ̀ kọ́ lóhun sọ ó lóhun sọ wípé káwọn gbèjà ọmọ Nàìjíríà ó lóhun sọ wípé káwọn dáàbò bá ọmọ Nàìjíríà ó ní ṣùgbọ́n rẹ̀ ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ tiwa rèé bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run pé ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé rẹ̀ bí tá a ti ń sàn yẹn lọ́wọ́ náà ni olórí wọn lè gbìmọ̀ asòfin ti wá ganu sí máìkì pé ẹ jẹ́ kó ń ràn lọ́wọ́ wípé àwọn ò ní withdraw license àwọn MTN nítorí bọ́n bá tún ṣe iṣẹ́ ò tí ì tó tẹ́lẹ̀ nù Nàìjíríà bọ́n bá withdraw license wọn so easy láti kàn gbélé ọmọ Nàìjíríà kan lọ́wọ́ wípé ó yá o kí àwọn ọmọ Nàìjíríà tàn kó bọ̀ tàn lé ní South Africa kán wá máa fún wọn ṣẹ́ pé sóyè bó ṣe easy nù pé ẹnu dùn rò fọ́ ní òsì ọmọlẹ̀ ń sọ lánàá ọ̀rọ̀ ló ká lára pé òkun òun wó ruru kọ́sà náà wà ruru wípé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o pé kán ní sùúrù àwọn òyìnjú ẹ̀mú ni ó dáa ń gbé yín bọ̀ nínú gbogbo nǹkan jọ sọ bẹ́ẹ̀ náà ni bàbá tí kò ń bẹ́tàn ilé ìgbìmọ̀ asòfin náà láti wọ́n níbi tá a ti ń gbọ́ tán ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe ní gba gbogbo àwọn new entrants ìwọ tó ṣe gómìnà tán tó wá sáré wá di sẹ́nétọ̀ àmọ́ ni wọ́n ń bọ̀ wọ́n pọ̀ ń bẹ̀rẹ̀ dáadáa wọ́n ti ń jà sí báyìí ẹni tí ó gba tíkẹ́ẹ̀tì àti ẹ̀mọ́ tán yanjú ọ̀rọ̀ ti Bọ̀dá Gbénga Daniels àti gómìnà eléyìí ǹjẹ́ gbọ́n kankan èmi ò tí ìgbọ́n kankan wọ́n yẹn sì bára wọn fà o ṣùgbọ́n wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin náà wọ́n ní wọ́n dúró dè wọ́n báyìí ni wípé lé wá dé kẹ́ wá máa jẹ gàba lé àwọn lórí ẹ̀rẹ̀ tó ní o ọmọ ọwọ́ ní ọmọ àṣẹ̀ṣẹ̀ gbé àwọn ó sì sọ yín lórúkọ Christine bẹ́ẹ̀ náà ni àwọn ó sì gbà yín láàyè ẹ̀ kọ́kọ́ kọ́ bọ́ sí rìn ilé ìgbìmọ̀ asòfin ẹ̀ kọ́kọ́ rákòrò wọlé ni ẹ̀ wà kọ́ bọ́ sí rìn kẹ́ tó wá ní ẹni orí ọ̀fẹ́ láti jẹ olórí ẹ̀ẹ̀kan lédédédé kẹwàá mọ̀ vai fún ipò olórí ẹ̀yin náà fẹ́ jẹ deputy senator ẹ̀yin náà fẹ́ jẹ president senators ẹ̀yin náà fẹ́ jẹ senate president láíláí kò lè ṣeéṣe òní à ń bọ̀ bẹ́ẹ̀ àáfin lẹ́kùnrẹ́rẹ́ ròyìn bàbá tí wàá kó ń bẹ́ tán áyà ní ọ̀dọ̀ àjọ serap níbi tá a ti gbọ́ tán ní àjọ DSS fojú wọn gbolẹ̀ lọ́tẹ̀ yìí nílé ẹjọ́ òun ni àwọn náà sì máa sáré gbé ẹjọ́ lọ ilé ẹjọ́ wọ́n nílé ẹjọ́ kan Nàìjíríà ní kí àjọ serap rẹ̀ san 100 million fún àjọ DSS lórí defamation wípé àwọn nǹkan kan tán gbé fún ọmọ Nàìjíríà àwọn nǹkan kan tán sọ fún ọmọ Nàìjíríà wọ́n ní kò rí bẹ́ẹ̀ wọ́n ní wọ́n fi kún un ní odidi serap náà serap ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe rí à ń bọ̀ bẹ́ẹ̀ wọ́n láwọn ò ní san wọ́n láwọn ó sì ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ṣùgbọ́n lọ́ọ̀yà kan àgbébọ̀ tó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá tí wá kò ń bẹ́tẹ̀ ẹjá yà lọ́dọ̀ àwọn political party láti ìgbà tí Òbí ti lọ náà ti ń lálà sí Òbí náà ti ń tanú àbùkù rẹ̀ wípé ìgbésẹ̀ tó gbé yẹn òun gangan ó fà wọ́n sẹ́yìn ní nínú ẹgbẹ́ ADC hàn ó ló sọ bẹ́ẹ̀ Babacha ó ti fìgbà kan jẹ́ akọ̀wé federal government rí ipò tí àkúmẹ́wàá ní ìṣẹ̀lẹ̀ náà wà nígbà náà Babacha ìsìmọ̀ pé ń gbáwájú gbẹ̀yìn ní ń lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì pé Òbí o Àtìkú o ó ní Òbí dalẹ̀ àwọn ó ní ẹmbásì dalẹ̀ ilẹ̀ ó mú ní ó ní long coalition táwọn ti bẹ̀rẹ̀ after it began ó náà mọ̀ pé Òbí ni pé Òbí wá kí ló fẹ́ kó belong àwọn fẹ́ fún ní sense of belonging ìwọ lọ produce organizing secretary of the party kó o lè mọ̀ wípé serious Òbí bá ní organizing secretary of the party ṣé n tó ń bá wà nù àlóhùn gbọ́dọ̀ wà lórí ballot paper Babacha ó sọ kò bá kúndé ọ̀rọ̀ sí Òbí kì í sóò nìkan ló sọ̀rọ̀ àwọn tó sọ̀rọ̀ sí pọ̀ àmú wọn wá lẹ́sẹẹsẹ ibẹ̀ náà látún ti wá gbọ́ tí arákùnrin kan Ifeanyi Nzokwe lọ́mẹ́ka ní níbi tó ti sọ pé rọ́rọ́ ń pa mọ́ Òbí pé òun wà ń bẹ̀ òun àtàwọn Òbí làwọn jọ lọ lọ́jọ́ náà nínú yàrá Àtíkù Làtíkù ti sọ̀rọ̀ yẹn pé kò mọ̀ wípé àwọn mú ọwọ́ yẹn àwọn ká sọ́wọ́ òsì ni ọ̀rọ̀ wo Làtíkù sọ ó lóun ó fún agbọ́ ó ní ìdí abájọ tán fẹ́ mọ̀ gangan olóhùn ó kọrin yẹn fún wọn wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni àìmọ̀dí abájọ ló fọ́ wọn lórí pé tó bá jẹ́ náà wá fẹ́ sọra wọn dọ̀tá àwọn ní ìsìn
pé òjò làwọn àwọn òbéèyàn kankan sọ̀tà ń tà wọn ẹni ejírí lè jí pa o ṣùgbọ́n ọ̀rọ̀ tí Àtíkù sọ nínú yàrá tán ti lọ bá lọ́jọ́ sí wọ́n lòun ló mú kí Peter Obi gbé ìgbésẹ̀ ṣùgbọ́n bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà ni Mr. Balogun ti ní òun fẹ́ dá sọ̀rọ̀ o pé Nigeria is not moving to a one party state pé every party has free entry and free exit pé tẹ́ ẹ bá wò gbogbo ẹ̀sùn fi ń kan lódò dẹ láti jọ àtẹgbẹ́ APC one party ní o kò fẹ́ káwọn yòókù ní party o wọ́n ní party pọ̀ lọ ní jàǹtìrẹrẹ NDC náà rèé rí pásítọ̀ tó sọ̀rọ̀ tó sọ àsọtẹ́lẹ̀ wípé NDC ló máa gbígbẹ́ orókè nínú àwọn opposition NDC ó ti ń gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀ ó dá ẹ̀já dínú àkójọpọ̀ ròyìn àfẹ́ wọ ẹ̀ lójú. bọ́lá tí wọ́n kó mẹ́tàn áyà lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá níbi tó ti ń sọ wípé àwọn ti dá ẹgbẹ́ kan lẹ̀ in case ìyẹn formation kan ní nínú àjọ ọlọ́pàá pé bẹ́ẹ̀ bá ń rí wọn ẹ má bẹ̀rù o pé SWAT ò ní sí mọ́ o nationwide pé ṣùgbọ́n ẹgbẹ́ tí ó wà ní ìsìn ni pé ṣùgbọ́n orúkọ ẹgbẹ́ tí ń bọ̀ ní ìsìn ni VCRU wọ́n ní yóò ti gùn ju VCRU wọ́n ní Violent Crime Response Unit iṣẹ́ ìwò náà fẹ́ ṣe sáà ní ìmọ̀ dúnkùkù lajà máwọn aráàlú bẹ́ẹ̀ náà ni wọ́n náà ti pàṣẹ wípé gbogbo ìbọn tán níláyé lọ́run tó belong sí iléeṣẹ́ ọlọ́pàá nationwide pé kán bẹ̀rẹ̀ sí ṣe àkáǹtì fún àwọn fẹ́ mọ iye ìbọn tó wà àwọn fẹ́ mọ ọwọ́ àwọn olówà ibo nìbọn wà pé gbogbo bọ́n ṣe ń pa àwọn aráàlú tán fi ìbọn dúnkùkù lajà mọ́ wọn pé àwọn fẹ́ mọ àwọn tó yẹ tán wà eligible láti gbébọn mo ló ẹ ṣe test kìíní fún ọ náà o kẹyẹ wọn wò dáadáa o ẹmẹlẹ tó ní àǹgà ìṣù nínú wọn ẹmẹlẹ tó jẹ́ wípé àfọ̀tí ni máa ń mu àwọn tó yẹ kẹ́ ẹ gbébọn fún ẹ mọ̀ wọ́n tí ò yẹ kẹ́ gbé mọ́ fún ẹmọ wọn èyíkéyìí inú wọn tó bá ti ń sọ wípé I will waste you tó bá ti sọ bẹ́ẹ̀ rí ẹmọ wulẹ̀ gbé mọ́ dọ́dọ̀ rẹ̀ pọ́npọ́ gan pọ́npọ́ oní pílásítìkì ní kẹ́ fún torí ìkànnù wọn náà ní wọ́n fẹ̀sùn kàn láìpẹ́ yìí tó fọ́ pọ́npọ́ onígi mọ́ ìkànnù àwọn ọlọ́kadà lórí tí yìí ń kú dànù ẹ ṣe assessment yín dáadáa ètí ò bá ti tó bọ́n gbé mọ́ gbé bọ́n fún èmi ò tiẹ̀ mọ̀ anyway Nigerian crime scene àlè ní kán mọ́ gbé bọ́n tẹ́lẹ̀ làwọn sọ wípé kán mọ́ gbé AK-47 fún wọn kán mọ́ ṣe ṣùgbọ́n ẹ wo àwọn wèrè agbésùmọ̀mí tán bá tiẹ̀ lè bá wa dojúkọ àwọn agbésùmọ̀mí ẹ tún máa ń gbóríyìn fún àwọn youth àwọn vigilante àwọn ọdẹ àwọn forest guard tó ń ṣiṣẹ́ ribiribi lánàá nísẹ̀yìn bá a sì fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí ó ti ẹ̀jẹ̀ pé àwọn bàbá wa kan sì ń bínú wípé kò yẹ kán fojú wọn hàn ó yẹ kán silent wọn náà ni mo ní ọ̀rọ̀ kù sọ́wọ́ wọn orí agbègbè kọ́ láti sọ ní gbogbo ọ̀rọ̀ kọ́ ló ṣe é tẹ̀ sórí afẹ́fẹ́ ó dá o àní rí jù ẹ lọ ní gbogbo àwọn àkórí ìròyìn bí àjòmọ́ bá wà tí ìpọlọ́kọ̀ àmọ́ fún yín gbọ́ nínú bọ́dí ìròyìn àròjọ mùsùlùkùn ẹ ṣe cheese ẹ ṣe pọ̀ mọ́ mi anáhùnsù àti mọ́ mi Stella Ogunbaju ẹ ṣe pọ̀ mọ́ mi Adénúgà Wìlànkọ́ wọn ò gbúrò wọn mọ́ mi Sọlá Odùmọ́sù yóò yẹ kó ní yẹ ẹ lẹ́ o yóò yẹ gba àjèrè àfìrí ìjẹ́pọ̀ ẹ̀wẹ̀yẹ ẹ̀sìn no space for blasphemy law in Yorùbá mi ò mọ̀ tó mọ̀ blasphemy ẹ̀já ọkọ̀ yàtọ̀ tó wà ká tó mẹ́nu lé ẹ̀sìn Mushin ẹ̀sìn olóòṣàsínú kéto alápẹ̀rẹ̀ àfi pákà ẹ̀jẹ̀ kọ́kọ́ mẹ́nu lé blasphemy law àwọn àjọ kan wọ́n ṣe kìrìsìtẹ́nì o àwọn ọmọ Nàìjíríà ni o ni wọ́n ń bi Sọ̀tánù Sókótó wípé ẹ̀wọ̀n pé ẹni tá a fẹ́ sun ní tó ń fipó para pé iná ẹ̀dá lẹ́kẹ̀ẹ́tùsà kí ni ìtumọ̀ blasphemy law kẹwàá sọ fún wa blasphemy ni wípé kán tanú àbùkù bá ẹ̀sìn yín tàbí prophet yín sallallahu alaihi wasallam sẹ́yìn ni ẹni tàn sí gbọ́dọ̀ rí kúrè ṣé oògùn orí bíbẹ́ ṣé oògùn orí fífọ́ nìkan bẹ́ orí dànù ni pé ẹ̀mẹ́ẹ̀ nínú blasphemy law tẹ́ ń pariwo kiri pé ẹ̀mẹ́ẹ̀ ó sì dájú gbangba àìmọye èébú lára Jésù mo jẹ́ pé fẹ̀gàn ló wá fi hàn wọ́n pa wọ́n gún wọ́n dé ládé ẹ̀gún wọ́n kàn mọ́ kì í ṣe wọ́n dàtọ̀ sí lára wọ́n gún ní ọ̀kọ̀lẹ́gbẹ̀ẹ́ ṣé ohun tó da gbogbo yẹn mọ́ra tó sì tún kú fún ẹ̀ṣẹ̀ àwọn tó pa ṣé yóò láwà mọ́ ní àwa tá a jọmọ lẹ́yìn rẹ̀ èébú ló wá kàn wá ọmọ kìrìsìtẹ́nì tẹ́ bá rí tí ń bú èébú tí ń tó lóun fẹ́ gbèjà Jésù òun bú èébú Pétérù sí bẹ́ẹ̀ lọ́jọ́ sí Jésù ó jáwé dámọ̀lẹ́kùn fún ni òun ò ránṣẹ́ ìdà etí tó fi gé èdè èèyàn létí ó lẹ padà mọ́ gbèjà mi
mo tó jà ara mi gbé ewu wá ní tí ẹ tún wá rè ṣe lọ blasphemy lọ ẹ wá kìbọnú sàríà ẹ wá rò pàwọ àgbà fún yín àwọn èèyàn ń pariwo lé Alhaji Hamzat Oríyọmí lórí o wọ́n ń pariwo lé yẹn lórí gan-an ni lórí ọ̀rọ̀ torí ibi tán náà fìsì torí ọ̀rọ̀ ẹ̀sìn àníkẹ́ ẹ mọ́sẹ̀ sí i so tẹ́ ẹ bá lórí ọ̀fẹ́ àti gbé sàríà wálẹ̀ Yorùbá ẹ gbàbọ̀dé fúnra Yorùbá ọ̀rọ̀ yín ṣe mí ń kàyéfì o ó ṣe mí ń kàyéfì alájọ tí àwọn fọ́lẹ́tì náà ẹ̀ ṣe lẹ́nu ọ̀rọ̀ sí yẹn ó ní òun ò sọ pé agbésùnmọ̀mí ni yẹn ó ní ṣùgbọ́n òun pè wọ́n ní an apologist torí for the first time mo gbọ́rọ̀ ẹnu bọ́yìn n ò lókọ́ rẹ̀ tí o ṣùgbọ́n ó lóun ò fẹ̀sùn agbésùnmọ̀mí lọ rédíónìkì ni wọ́n pè ní ẹlẹ́ni ó ní rédíónìkì mo ní ọmọ yóò gbádùn ẹ̀yin alára wa ó dá àwọn alákọ̀ọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì ni nú ẹ̀fẹ̀ yún sá alákọ̀ọ́kọ́ mo fẹ́ ká tàn mọ́lẹ̀ sí blasphemy lọ yìí ní kẹ́ẹ̀mọ̀ ó mẹ́hẹ̀ èyí náà sì ń ṣàpèjúwe wípé wọ́n ń pè yín lóní fún ràìràì èyí náà sì kó fún yín lẹ̀kẹ́ kẹ́ ẹ palẹ̀ fún yín mọ́lẹ̀ blasphemy lọ wá túmọ̀ sí kẹ́ ẹ pa yín n tó wọ́n àánú ọlọ́tí lọ́tí ń pa á mọ́ alákọ̀ọ́kọ́ ẹjẹ́ àyà lọ́dọ̀ ṣiṣẹ́ alágbo ó ti jáde bẹ̀bẹ̀ o ó ti gbogbo ayé o èmi náà sì ríbi tó ti bẹ̀bẹ̀ òun ni sójú àpá wà lè jojú ara mọ́ ẹni ọlá ṣiṣẹ́ alágbo Fágbèmí wọ́n ní ó ti tọrọ àforíjì lórí fídíò ìbálòpọ̀ rẹ̀ tó tú síta lórí ayélujára nínú fídíò náà ni òun ọkọ rẹ̀ Adésọlá Akeem engineer àti obìnrin kan tí ń ṣe lọ́kọláya nínú ìyẹ̀wù bẹ́ẹ̀ ni gbogbo àlàyé wọn wulẹ̀ ṣàlàyé fún amọ́ ṣùgbọ́n báyìí wọ́n ní ó ti wá rawọ́ ẹ̀bẹ̀ mo tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọkùnrin àti obìnrin lórílẹ̀‐èdè ọmọ yín ni mí wọ́n ní ẹ jọ̀ọ́ ẹ dáríjì mí wọ́n ní ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ́ kó mọ́ra lọ́wọ́ mo ti ṣàṣìṣe ńlá o ó lóun ṣàṣìṣe ńlá òun sì kábàámọ̀ àṣìṣe òun ẹ̀yin ọmọ Nàìjíríà dáríjì òun ó ní àwáwí kankan ò sí fóun rárá o gbogbo ẹgbẹ́ alágbo wọ́n ní gbogbo ẹgbẹ́ alágbo náà ló bẹ́ẹ̀ o nítorí wọ́n ló ti bà wọ́n lójú jẹ́ ṣé wàá rí ibi tí ọ̀rọ̀ ìwà wà náà ni wípé àwọn èèyàn ti dáríjì mi ò tiẹ̀ kò ṣe ìmí ló kàn mí pẹ̀lú wọn dáríjì mi kò ṣe kí ló bọ́n ló ṣe fídíò ló gbé òwò ara rẹ̀ jáde ṣùgbọ́n àtúbọ̀tán rẹ̀ ọjọ́ iwájú ni ó ti dààmú nítorí mo gbọ́ wípé woman kan náà wọ́n ní ó fẹ́ lọ wọ́n ló tọ́ sí wọ́n ní ó fẹ́ kán fòun joyè kan níbì kan làwọn èèyàn bá gbé oríṣiríṣi tó sí lórí ẹ̀rọ ayélujára jáde kì í tiẹ̀ sí pé bóyá èèyàn gan gbé òwò jáde bóyá ló jó pẹ̀lú obìnrin kan obìnrin sóbìnrin wọ́n á ń ṣe bíi kínní wọ́n ní gbogbo ẹ̀ náà bá gbé jáde wọ́n fi joyè yẹn o wá dé affect àwọn ọmọ ẹ̀ náà ayélujáyé ìgbàlódé tí gbogbo ẹ̀ orí ayélujára everybody family ẹlòmíì báyìí orí ayélujára náà ti ń rànù ẹ̀ imagine ṣùgbọ́n ẹni ilẹ̀ mọ́ bàǹbàrà ó àwọn èèyàn ń ṣe jù bẹ́ẹ̀ lọ èmi ò tiẹ̀ gbọ́ rí kí ìyàwó lé fídíò rẹ̀ wà wọ́n wọ̀rí apple ní ìsinmi tó ti bẹ̀bẹ̀ ẹ̀yin tó bá ṣẹ̀ ní omi kò tiẹ̀ lè ṣe èèyàn kankan bí ẹgbọ́n tó ṣẹ̀ wà ní kí ló kàn wá ń bẹ̀ ṣùgbọ́n bó níyàwó lé ó ṣe invite òyìnbó ọdún òyìnbó ni mo ti máa gbọ́ kí ní ẹ̀ tẹ́lẹ̀ ó ṣẹlẹ̀ sí èèyàn mímọ́ mi kan rí o ṣé èèyàn mímọ́ gan-an ni ìgbà náà mo ń lọ winners àwa ń ṣe ìwàásù ojúlé sójúlé gbogbo kẹjà náà ti mọ̀ mí yàtọ̀ sí táǹkìráyà ìdájí àwọn ṣe wàásù àwọn mọ̀ mí wọ́n ìsáfà wà bíi tàwọn Jehovah Witness o ọ̀dọ̀ arákùnrin kan ni mo wá ṣe ìwàásù dé ó ń jáde lẹ́nu géètì ilé yẹn ni mo bá tẹ̀lé ní ńlá agúnbọ̀lọ̀ mo bá ń tẹ̀lé ó sà ń kanra ìgbà tó yá ó ní mò ń jẹ́ kó wà guilty mo ní kí ni mo ṣe fún ọ fàyè rẹ fún Jésù Olúwa wà dúró àbáyàlẹ́gbẹ̀ẹ́ àbùkí kan àbáyàlẹ́gbẹ̀ẹ́ àbùkí kan ló bá ra Fanta ló bá rà fún mi náà mo ní kó má wọrí ó rà fún mi ní kí n mú ní tí mo bá fẹ́ kí òun fún mi lọ́díẹ̀nsì kí n gba Fanta èmi náà bá mu Fanta ò pé ibi tá a ti ń jèrè ọkàn kémi náà jèrè ọkàn ara mi mo bá mu Fanta ibi tá a ti ń wọ aláìsàn láti ń wọra ẹni náà ó bá ní ṣe mo mọ̀ wípé òun wà guilty mo ní kí ló ṣẹlẹ̀ just take it easy you are not guilty to my you are mo bá bẹ̀rẹ̀ sí í mú wálẹ̀ ó nílé tó ń ti jáde yẹn àwọn òyìnbó ló ní ó lóun máa ń ṣe ó lóun máa ń ṣe teacher òun máa ń teach àwọn ọmọ òun máa ń ṣe home teaching ó ní bet lọ́jọ́ tóun ti máa ń ṣe home teaching ó ní ọmọ òyìnbó tóun kọ́ yẹn toró good gan mathematics ni ó ní ọmọ òyìnbó tóun kọ́ yẹn ó níyàwó ẹ̀ ti máa ń ṣe sóun gan
ló wá wò pé kò possible ó ní lọ́jọ́ ó ní bóun ṣe ń bọ̀ yìí ó lóun ṣe ìbáyàwó ẹ̀sùn tán ni wọ́n bá kọ́ ọmọ bẹ́ẹ̀ ilé tó lọ sí yóò dá nílé onílé ó gbéjàre bá wọn nílé orí ìgbà àwé oníkòrè bí ọlọ́kọ rẹ̀ wà lè mú ni ṣé òun mú sí lórí ni òun jú lámbà fún mi DJ Wike múlẹ̀ onírara ọlọ́kọ ẹ̀ wà bẹ́ẹ̀ ó náà ó ti pẹ́tàn tí ń fà ó lóun kọ́kọ́ rò pé ó fẹ́ jíṣe ni ó ní ọjọ́ tọkọ ẹ̀ approach òun pé inú máa ń dùn mo níbi tí mò ń bọ̀ o pé inú máa ń dùn tó ń bá rí ìyàwó òun àti ẹlòmíì ẹ ń ṣeré ni ó lóun fẹ́ múnú ẹ̀dùn so ò lè ṣe ni òun lè ṣe ààrẹ ń pláàni fóun ó lóun bá wà ṣe o ó nítorí ẹ̀ ló ń ṣe wà gírí tí o tóun sì ti ní láyé lọ́rùn òun ò ní báyàwó ń yàwó sùn ọkọ rẹ̀ náà sì tún wà ń bẹ̀ torí ẹ̀ wá ń ṣe mí kàyéfì wípé so dúdú náà tún lè ṣe ó invite obìnrin míì kọ́ wa máa bá ọkọ rẹ̀ sún bí táwọn èèyàn ti ń jáde tó ti ń de àwọn ọkọ wọn mọ́lẹ̀ ààrẹ rí olùdè àwọn èèyàn ní abẹ́ ara wọn ẹ̀ ní òun mọ́ kò sí tóun ò lè dè tóun àwọn olùdè ní gbogbo àdúrà tẹ́ ń gbà pé ẹni tó dè mí tẹ́ ẹ̀ mọ́ lọ sọ́ọ̀sì àwọn ò ti ń dè àwọn olùdè nù o àwọn olùdè nìyẹn o orí ìlú ẹ mọ́ fi ṣe o ẹjá tẹ̀ wájú ó sá ti bẹ̀bẹ̀ o ní táìmù látún ti gbọ́ ẹ̀bẹ̀ rẹ̀ mọ́ ó ti bẹ̀bẹ̀ mọ́ wọ̀rí. ṣùgbọ́n àyà takú sí mi lọ́rùn ni ó la gbọ́dọ̀ lo nígbà tí ẹ̀ lóbi tó ti bẹ̀bẹ̀ ó ní ká lo update ẹ̀ níbi tí wọ́n ti fi jẹ ambassador wọn ni wọ́n ti yá sáré fi jẹ ambassador ó ti tán nú àwọn èèyàn náà nú o mo láwọn ọmọ nàìjíríà sá ẹni tó bá ṣe nǹkan lódì náà wọ́n fi jẹ ambassador mo rántí ti kọ àwọn àná lọ́jọ́ sí wọ́n fẹ́ dá aeroplane tó mi lọ dúró wọ́n fẹ́ ní kó bá wọn kíyà àwọn ẹlẹ́kọ̀ọ́ ẹ tún ti yá sáré mú ẹni tó gbé òwò rẹ̀ jáde kẹ́ ẹ bá mọ̀ pé nǹkan ti doríkodò nàìjíríà gan o ọpọlọ àwọn èèyàn gan ti doríkodò kò dáa tí ò dáa èèyàn bọ́ sí ṣé irú ẹni tó yẹ kàn fi ṣàǹbàṣẹ́dọ̀ nìyẹn torí pé wọ́n sàmọ̀ wípé àwọn èèyàn púpọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ so tán bá fi ṣe àǹbàṣẹ́dọ̀ nísìn wọ́n máa shift focus sọ́dọ̀ àwọn my God. Ṣé irú eléyìí lè ṣe ó dà pé travelling kìíní ni ṣé irú eléyìí lè ní ó lè gbé travel láti lọ sí ilẹ̀ mímọ́ bó ṣe ti mùsùlùmí bó ṣe ti kìrìsìtẹ́nì ṣó lè gbé jáde lọ́la káwọn èèyàn lọ bẹ̀ sáwọn èèyàn lè lọ bẹ̀ ìmọ̀ ta mọ́ àwọn èèyàn ti forgive bóyá tún ẹ̀ náà nù. Ṣùgbọ́n àyà ní ọ̀gá mi òun ò gbà ó pé kí n parí ọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ rẹ̀ àmúlẹ́mi ti parí ọ̀rọ̀ mi kọ́ mọ́ sọ wípé mi ò lẹ́mìí ìdáríjì ó ní rárá ó ní àtúbọ̀tán ẹ̀ ó ní ó lè mọ́ da o àmúlá àyà wọn tún sí pé lòun ò ṣe pé ó nítorí wípé àtúbọ̀tán tóun sọ kì í ṣe nípa ẹni tó bẹ̀bẹ̀ tàbí tó soríire ní ìsìn ó lóun kọ́kọ́ kíkú oríire náà kì í sóun lòun fẹ́ sọ nípa rẹ̀ ṣùgbọ́n òun fẹ́ sọ nípa company yẹn pé intention wọn ò dáa pé ó dáa tá a bá bí wọ́n question ní ìsìn wípé kí ló dé tí wọ́n fi ṣe ambassador ṣé bí ó ti ń tàgbó tipẹ́tipẹ́ before kó tó di pé ìhòòhò rẹ̀ jáde kí ló dé tán fi ṣe ambassador nígbà náà mo ní ìhòòhò wọn kì í wọ́n yẹn bá ti bọ́ra sí ìhòòhò gbogbo ayé ni ó rí yàn mo nítorí ẹ̀ náà ṣe tètè rí ó ní another thing tó ń fẹ́ sọ tó ṣe kókó jù náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n mọ̀ọ́mọ̀ lọ ṣe fídíò òhò nítorí wọ́n ti mọ̀ pé ẹ̀bẹ̀ lásán làwọn ó bẹ̀ àwọn náà ó rí ẹni tí ó fà wọn ambassador mo ní òótọ́ ló sì sọ o yọ̀ọ̀bà wa mọ̀ pinyìnkìn sí ó ní bẹ́ẹ̀ ni ó dà jẹ́ akíkó oríire kán mọ̀ rò pé bóyá nífẹ̀ẹ́ rẹ̀ oríire o. ó ṣe pariwo fún yín tó ẹ̀yin kan ẹ sì ń tààràtà ẹ̀ ń dààmú kiri tẹ́wọ́ ló ń kó sọ́wọ́ àwọn gbájú ẹ̀ mo sọ fún yín tẹ́ bá fẹ́ kàwé ní ìlú òyìnbó NWC education àwọn ní the best fún yín nítorí pé wọ́n ní partnership pẹ̀lú UK university such as University of Lincoln, Buckinghamshire University, Teesside University, Aston University, University of Great Manchester, University of Coventry University àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ó dẹ̀ já tẹ̀wájú wọ́n ní wọ́n kófìrí àìsàn kan o lórí síìpù náà sì ti kófìrí ẹ̀ wọ́n náà ń pè ní antivirus wọ́n ní ohun tó yẹ ká mọ̀ nípa rẹ̀ o wọ́n ní Cape Verde àwọn tó rìnrìn àjò rí ṣe fàájì ìrìn àjò aláfẹ́ wọ́n ní àárín wọn náà ti rí èèyàn 3 ló ti pàdánù ẹ̀mí wọn báyìí lẹ́yìn tí wọ́n lùgbàdì àrùn antivirus tó bẹ́ sílẹ̀ nínú ọkọ̀ ojú omi kan tó kọjá lórí omi òkun àjọ WHO tó ń mójútó ọ̀rọ̀ ètò ìlera alágbàáyé tó fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ àjọ WHO ní àwọn ti ṣàwárí ẹnìkan tó ti kó àrùn náà nígbà tí wọ́n tún fura sí èèyàn 5 míì tó ṣẹ̀ṣẹ̀ ní àrùn yìí WHO sọ fún àwọn oníròyìn pé ìwádìí kíkún ó ń lọ lọ́wọ́ lórí àwọn èèyàn táwọn fura sí wípé wọ́n ní àrùn náà òun ni sótúnṣe ẹ̀dẹ́ ni ọlọ́mọdé ò dé sọ́dọ̀ wa o kò ní dé sọ́dọ̀ wa kò ní mọ́lé wa o wọ́n ní àrùn antivirus jẹ́
àgbáríjọpọ̀ àwọn kòkòrò àìfojúrí tó máa ń wà lára àwọn eku moléku ló tún ń gbé kìí ṣe lassa fever ni àwọn èèyàn máa ń kó àrùn yìí nígbà tí wọ́n bá mí èémí ìdọ̀tí tó wà lórí ìgbẹ́ irúfẹ́ àwọn eku bẹ́ẹ̀ sínú kò tí ẹ̀ nídìí kó yàgbẹ́ sórí ráìsì àbẹ̀wà èémí ìgbẹ́yìn náà tó bá ti ní àjọ CDC tó ń rí sí ọ̀nà láti dẹ́kun àjàkálẹ̀ àrùn sọ pé àwọn èèyàn náà máa ń kó àrùn náà láti ibi ìtọ̀ àbí ìgbẹ́ àti ìtọ̀ ẹnu irú àwọn eku bẹ́ẹ̀ wọ́n ní kẹ́ ẹ ṣọ́ra ó sì wá jẹ́nu síìpù náà ti rè kó báyìí ṣé kò ní ẹran gbogbo àwọn tó wà lórí síìpù antivirus lè jẹ́ kí ó máa rẹ èèyàn ó sì tún lè jẹ́ kí èèyàn ní àìsàn ibà nígbà tó bá yá ni òòyì yóò máa kọ́ irú èèyàn bẹ́ẹ̀ tí yóò sì tún máa ní ẹ̀fọ́rí àjọ CDC sọ pé ìdá 38% yẹn 28 àwọn èèyàn tó bá ti lè mí dáadáa mọ́ látàrí àrùn yìí ni wọ́n máa ń kú gbogbo ẹ̀ virus èyí ṣe pé wọ́n tún ṣẹ̀dá ilé náà ní tán yí mẹ́kù tán yí gbogbo ẹ̀ sórí eku tí ò mọ́wọ́ mẹsẹ̀ oríṣiríṣi ṣe rí àwọn èbó yìí èèyàn bíi 150,000 èèyàn ló máa ń ní àrùn yìí lọ́dọọdún kò ṣe ṣẹlẹ̀ ó ti máa ń ṣẹlẹ̀ tipẹ́ àmọ́ nílẹ̀ Europe àti Asia ni ó ti wọ́pọ̀ jùlọ lágbàáyé kò ní kàn wá ó lé ní ìdajì àwọn èèyàn tó ń kárùn náà tó máa ń wà ní orílẹ̀-èdè China nìkan àmújẹ́rì China ṣùgbọ́n wọ́n ń gbìyànjú nípa ti ọ̀rọ̀ eku dé ní Europe torí wọ́n ṣe ń gbẹ́ gọ́tà kì í máa ṣe 6 feet sílẹ̀ in fact kì í máa ṣe 12 feet sílẹ̀ mo ṣe máa ń wò ìmọ̀ máa jìn gọ́tà àfojúrí gan-an tó jẹ́ pé wọ́n máa fi léèsì kíní sórí ẹ̀ àwọn irin tẹ̀lé rí kíní gọ́tà àfojúrí gan-an kì í máa ṣe kékeré ihò sì máa wà lára alé tó yẹ pé wọ́n máa fi irin dáàbò ẹ̀ náà bíi bábu àyà tó yẹ pé gọ́tà kí ibi tán ti ń ṣe foundation lébọ̀ gan ó mọ̀ jì gan sílẹ̀ bóyá tí ò ń jẹ́ ká rékú sójú gangan rẹ̀ ṣùgbọ́n gbà míì rí eku nínú àwọn dustbin ẹlòmíì o kọ́lọ́n ṣàánú wà ní lùgbàdì àìsàn ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ wá fún yín ní second part ti pásítọ̀ àná tán fẹ̀sùn kàn wípé ó ń kó ìbálòpọ̀ tipátìkúùkù fún àwọn ará ṣọ́ọ̀ṣì àwọn obìnrin àwọn ọmọ bóyá àwọn abilékọ àwọn ọ̀sẹ̀rẹ̀ ọlọ́mọge wọ́n láwọn èèyàn ti jáde àfọyín yẹn ṣùgbọ́n fídíò yẹn ẹjá play the last part fún yín wọ́n mọ̀ fẹ́ já nínú hall yẹn lọ́jọ́ yẹn kì í mọ̀ ṣe kékeré ẹ bá ń tẹ̀sí ẹjá àwòrán ká tó sọ̀rọ̀ lé lórí. Matago logo. Hello. Please, I don't want anybody to go inside. Please. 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 Everybody should be seated. Please. Everybody should be seated. Sit down. Sit down. Sit down. Praise the Lord. Hello. Hey. John. Hello. Ó dáhùn náà lẹ́ti wà ariwo pọ̀ àti ẹ̀gbọ́n kankan ṣùgbọ́n ó fìdí ẹ̀ múlẹ̀ wípé fídíò yẹn gùn jù bẹ́ẹ̀ lọ ẹlẹ́ẹ̀kejì ń bẹ náà ni pé lára sítórì tí arábìnrin tó fẹ̀sùn kan pásítọ̀ yẹn múlẹ̀ náà ni wípé there was a time tó fipá bá òun lò pọ̀ lọ́wọ́lọ́wọ́ pé òun ò ní consent ẹ̀ ṣùgbọ́n ìkan náà àwọn pásítọ̀ míì wá wọlé bó ṣe rí bó ṣe kànlẹ̀kùn báyìí ló wá léhùn sí tọ́lẹ̀tì pé kò ń jọ kó mọ̀ kó bá òun kó òun ṣe lòun bá ṣàwọ̀ tọ́lẹ̀tì pé ó dà pé pásítọ̀ yẹn sì ṣe tí ó ṣe tán wọ́n àtẹ́ǹdì sí ó sì jáde ó tilẹ̀kùn padà ó wá wọ̀n jáde àwọn tó kọ̀ǹtínú láwọn ọmọ Nàìjíríà bá ní kò tán bí ò tán pé pásítọ̀ yẹn ó ti jẹ́wọ́ pé òótọ́ ni but consensual ni kì í ṣe pé òun fipá bá lò pọ̀ òun ṣe lóòótọ́
ṣùgbọ́n kì í ṣe pé òun fipá bá lò pọ̀ ọdún tó ti ń rìn lẹ́gbẹ̀ẹ́ títí ń gbà ń dì ó sì sọ̀rọ̀ ọjọ́ kí ló tí wọn náà òkè gbàjarì tó jẹ́ pé nínú kọ́mẹ́ǹtì òótọ́ ò lẹ́rìí ẹ̀ inú mẹ́sẹ́ẹ̀jì ló ti ń sọ fún ló ti ń halẹ̀ mọ́ òòrè èèyàn kankan sọ fún bóyá ó sì ń dúró de irú ọjọ́ òní ni wípé òun ó tó lásìkò àkóyèsí náà láti jáde pé fagídí bá òun ṣe ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé ó fẹ́ jọ consensual lóòótọ́ o torí opportunity ló ní èèyàn wá kànlẹ̀kùn èèyàn sì ń fipá bá ọ sùn lọ́wọ́ ó yẹ kó lo opportunity yẹn pé olùgbàlà rẹ lóde yìí ọlọ́run fẹ́ lò fún ọ kó o sì tú àṣírí ẹ̀ lọ́jọ́ yẹn káwọn èèyàn sì bọ̀ rí wọn bá bọ́ ọ rí lọ́jọ́ náà pé tó mú wọn náà wàá tún sáré wọ tọ́lẹ́ẹ̀tì tó tún wá wọ tọ́lẹ́ẹ̀tì tán tó wàá bẹ̀rẹ̀ kún kó pariwo lé lórí fún ara obìnrin yẹn ló fẹnu ara rẹ̀ sọ obìnrin àná torú ti kó mẹ́sẹ́gìsì jáde báyà aráyè kà ní ó wẹ́rẹ́wẹ́rẹ́ jù àfẹ́gbà táìmù jù lórí ẹ̀ so n tá a fẹ́ sọ ń bẹ̀ náà ni pé kí ló dé àwọn èèyàn ti ń question náà pé kí ló dé tó náà sọ tó kó pariwo pé ń bá kò tí ẹ̀ yẹ kó wọ tọ́lẹ́ẹ̀tì wọn náà fẹ́ bù láṣìírí ni ẹ̀ wọn náà ó ń bù láyé èèyàn ń ṣe tí ò dáa fún ọ a jẹ́ pé wọn náà ó bù láṣìírí mo ní èmi ò mọ tí mo lè sọ lórí ọ̀rọ̀ ìwọ̀n wà gbé báwọn tó jù àlọ àwọn tó lóye jù àlọ nínú ẹ̀mí àti inú ara ẹ̀ bá ń da sí ẹ̀ gbọ́ sómẹ́ ẹ̀ lóòótọ́ so dáa bóun náà ṣe bo arákùnrin yẹn àbí káwọn mọ́bẹ̀ ni wọ́n á nírọ́ ni wọ́n á náà jọ ń ṣe ni kí lẹ lérò ẹ bá ń wo ọ̀rọ̀ yẹn klọ́ọ̀sì yẹn ó fẹ́ kó bá lédi yẹn ó dáa o ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn o ó dánú Abala Sanawole let's go forward let's move forward kà síwájú ẹjẹ́ àyà ń bàdàn o nítorí wípé ojoojúmọ́ náà ni ẹkún alábòsí sún sí garawa máa sún lọ kó wá sún sí kòròbá èmi ò bá yàn wí o ṣùgbọ́n ayé àlọ́dọ̀ Adélabú níbi tó ti gani sí máìdì wípé sẹ́ òun ò ní gbà fún kọ̀ǹsẹ̀nsọ̀ kankan orí òjòrí ìbejì tàn bí pọ̀ gan-an destiny wọn yàtọ̀ síra wọn kí ló ń jẹ́ kọ̀ǹsẹ̀nsọ̀ ẹ jẹ́ káwọn jọ mójú ajé kò ní sọ kàn jọ fi gàgbàgà kàn mọ ilé tó lè ṣe ẹ mọ́ fi pé òun ṣe power minister rí kẹ́ ẹ mọ́ fi jọ́ọ̀jì òun lè mọ́ ṣe dáadáa nídìí power kò ń ṣe dáadáa nídìí gómìnà ẹ bá ń tẹ̀sí ẹ̀yà gbọ́rọ̀ lẹ́nu. I don't give credence to such rumor because to me it's a drama, it's a comedy, and I will not dignify it with any serious response. Any endorsement that does not have the party executives in attendance. Did you see the chairman there of the party? Did you see the secretary of the party? Did you see any member of the state ESCO? Did you see any member of the local government ESCO? Did you see any member of the world ESCO? Did you see the critical stakeholders? Did you see Ambassador Florence Ajimobi, the wife of our late leader? When I saw him, what he told me is that, Bayo, you have been on this project for long. We have been on it together. You know my support for you. I will not kill your ambition. Resign, go and resign as you have requested, so I can start work in earnest because time is already going. That's what he said. He gave his blessing. I'm not stupid. Ẹja wa yà ní ọ̀dọ̀ cled ó ní àpò kan tán ní wọ́n ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ wọ́n sì fi àyè gba ọmọ Nàìjíríà pé wọ́n máa ń submit data iṣẹ́ tó bá ń ṣe lóòjọ́ pé bóyá ìwọ ń ṣe cleaning ni o àbí bóyá wọ́n ń dáná bóyá mama put ni wọ́n ní ṣọ́ọ̀bù ẹ̀ tó bá ti register sórí cled pé o lè máa upload bó ṣe ń ṣe daily routine ẹ̀ wọ́n á dẹ̀ máa fún ẹ lówó torí wọ́n máa ń share pẹ̀lú àwọn AI companies wọ́n á dẹ̀ máa fún ẹ lówó àwọn yẹn máa ń lo data ẹ̀ wọ́n ní 95% fraud tó wà lórí app yẹn wọ́n náà ọmọ Nàìjíríà ni wọ́n ti wá ní àwọn ògbọ́n ọmọ Nàìjíríà mọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn onígbà IP address Nàìjíríà láti register mọ̀ láíláí wá ti jẹ́nu Nàìjíríà mọ̀ ní ibi táwọn ọmọ tó ti ń rówó ṣé àwọn youth Nàìjíríà gan sán lè ṣe láì mú tẹni ẹlẹ́ni ogún olóògùn mọ̀ tí wọ́n ni mo rí kan nú wọn náà wá wọlé ní ìsìn tá a lò ní ìsìn ara dátà èèyàn kan rè dúdú ni ọmọ Nàìjíríà ni nígbà tán lọ fi AI wọ́n lọ fi scan ojú ẹ̀ wọ́n rí pé ọmọ Nàìjíríà ni ṣùgbọ́n nígbà tí ó gbórúkọ rẹ̀ sí àti dátà rẹ̀ ó ní ọmọ Japan lòun ó tún lo passport Japan ó sì tún wá orúkọ ibi tán bí sí ṣé rí bàbá ń bú South Africa tá ń bú àwọn ìlú yòókù tí wọ́n ń ranjú mọ́ Nàìjíríà ṣé rí àwọn ọmọ yín náà ní lọ́wọ́ wọn díẹ̀ rú o náà YouTube Nàìjíríà yìí wọ́n ní lọ́wọ́ wọn díẹ̀ rú o ẹ gbàgbé wípé àwọn olórí kan àbí mentality àwọn youth yẹn náà ni wípé nǹkan oní nǹkan kan sàmọ̀ràn jùmọ̀ kan dẹ̀ bàbí kan jẹ́ tó opportunity kan bá wà fún ọmọ Nàìjíríà ń bí kan báyìí is opportunity àti travel ni o is opportunity àti ríṣẹ́ ni o táwọn yòókù bá débẹ̀ báyìí wọ́n máa bá kìíní yẹn jẹ́ kójú wọn tó kà ìlàgùn táwọn ọmọ Nàìjíríà là kó tó di pé Facebook lásán
wọ́n mú monetization wà Nàìjíríà kì í ṣe kékeré. Mo sì mọ̀ pé Facebook wọ́n ti ń dàrú báyìí torí fraud wọ́n fi ṣe yín ni. Ẹ wá ń retí kí Nàìjíríà ọ̀dà bí Nàìjíríà ò bá dánú ilé ṣé kò yẹ kó dá ń tà? Ṣé bí bẹ́ẹ̀ bá ń hùwà àbàjẹ́ nú ilé ó yẹ kẹ́ ẹ máa fọwọ́ bò mọ́nú ilé ni? Ẹ wá gbé ìwà ìbàjẹ́ yín ẹ gbé lóde. Wọ́n gbé wà bẹ́ẹ̀ bá dé ọ̀pọ̀lọpọ̀ ẹ́mbásì náà káàkiri àgbáyé tó jẹ́ ti Nàìjíríà. Ẹ rò pé inú Nàìjíríà ń lélẹ̀ wà ní? Ẹ rò pé inú Nàìjíríà ń lélẹ̀ wà ní? Imagine. Wọ́n ti lé wọn bẹ̀ wọ́n ní wọn ní fún ọ láàyè mọ́. Ẹ jẹ́ nínú ṣé ká fi lè káàdì rẹ̀ ńlẹ̀ àbí mi ìwà. Ẹ jẹ́ àyà lọ́dọ̀ pásítọ̀ yìí náà. Ó ní kan náà àwọn pásítọ̀ Fẹ́mi Lazarus. Àwọn èèyàn máa ń rí gẹ́gẹ́ bí olóṣèlú wọ́n ti ẹ̀ ní wọ́n fẹ̀sùn kàn pé ẹ̀yìn APC ló wà nǹkan kan. Náà sì máa ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì dá ó sáwọn gbèsè gọ́ọ̀mẹ̀ntì lẹ́yìn. Àyè wọ́n ṣe ní àtúnwọ̀n àtìyàwó wọ́n ní wọ́n ti sápò Nàìjíríà wọ́n ti lọ Kẹ́ńyà. Láwọn ẹ̀ bá bẹ̀rẹ̀ sí bú òtàn bí òtàn ìwọ náà sá lọ ebo lẹ́kọ́nọ́mì dáa ni ebo oníkàmọ́ farada ṣùgbọ́n lọ́rọ̀ kan ó ní òun ò torí ẹkọ́nọ́mì sá lọ ó ní ẹ̀mí mímọ́ ló sọ wípé kóun relocate o ká tó wí ká tó fọ̀ pásítọ̀ tó gbà lálejò náà òun náà ti wá sọ̀rọ̀ síta pé ẹ̀mí mímọ́ ló ní ó relocate o ẹ mọ́ bu o mo ní àyàbá lọ́rọ̀ rẹ̀ ẹ jẹ́ kó ń bẹ̀ ọyẹ́ ni ó kìlọ̀ fún ní tòbí. ó dẹ̀ jáfẹ́lẹ́ káde rẹ̀ lẹ́ẹ̀jẹ́ àyà lọ́dọ̀ Rufai Osini ó sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Ọ̀pẹ́bolo níbi tó ti ń fi Ọ̀pẹ́bolo pa mu ní kíni ìwọ àti Ọ̀pẹ́bolo tún pa tẹ́ tún papọ̀ wọ́n ní wọ́n ń pa àwọn èèyàn lẹ́dọ́ pé Ọ̀pẹ́bolo sì lọ ń ṣèlérí fún Ààrẹ Olódòdẹ pé kò sì mójútó àwọn tó ń pa lẹ́dọ́ tẹ́ bá rí àwọn èèyàn bá ṣe ń sunkún ẹmọ máǹtà náà pa lẹ́nu ọjọ́ mẹ́ta tó ní history àwọn èèyàn wọ́n wá ní wọ́n ní sólè tó báyìí ni wọ́n tún fúnra wọn ní advice pé kán kúrò ládùúgbò yẹn o ṣé wàá sápò lẹ́dọ́ ni Ọ̀pẹ́bolo mọ̀ ti ṣèlérí pẹ́yìn lẹ 2.5 million people ni wọ́n mọ̀ dìbò fún Olódòdẹ tí gbogbo yín bá wá sápò ẹ bá ń tẹ̀sí ẹja bẹ́ẹ̀ lẹ́nu Rufai Osini. We're trying to see that Edo State is safe. A state that is not safe, commerce will never strive. So the first thing we should do, we have done, is to keep Edo safe by providing security and security gadgets for our people to work. Mr. Governor, sir, point of correction. Except Ekpoma no be Edo State. Except Auchi side no be Edo State. If those places are part of Edo State, sorry to say, sir, Edo is not safe. You say they live for my guy. Just tell the person, may you come out. Like this one, not be just ordinary news or anything. It's true. And guy, if you get your love more, another student or no student, may just come out. Like this one don't make sense. Don't make sense anymore. Specifically Ekpoma, and it's just it's terrible. It's terribly sad to see, especially as the chief security officer of the state insists that the state is safe and that insecurity is fueled by opposition. Rufai, let me come to you. Okay, good. Wow, me. Okay. Oh, let me. You see the man that wants to get. You see the one that also gets 2.5 million votes for President Tinubu, and it is not today we've had this rampant, incessant kidnapping across that belt in Edo State. You remember the incident of the protest in Oromia and what transpired around that time? And happened around that time. The question is, what has Mr. Akpabio been able to do about those circumstances? And that's why you see, when these politicians are so busy about politics, rather than doing what they ought to do, then it leaves much to be desired. We've had constant issues around kidnapping, constantly in that area. Those axes, where you go out of Benin, because I know most of those areas. When you travel around those flanks, it is always problematic. What has he done to reduce the circumstances? What has he done to reduce the incidents? Nothing. Yeah. Nothing. It leaves much to be desired. So we would like to call on Governor Okpebolo. I think it's best you focus on insecurity in your state. And please do not tell us that, oh, it's the federal that supports security. No, do not tell us that. There are people that make security provisions locally. So focus on that and try as much as possible to get some level of reprieve in your states rather than this politicking. You see, our leaders get so caught up in politics rather than doing the work they ought to do. Absolutely. And on that note, let's go to politics because... Well, just to say sure. that I don't think that the governor has a blame in this matter. It's the job of political leaders to give the people hope. When the people complain that there are issues in the state, you have to reassure them. And that, in my view, is what Governor Okpebolo has tried to do, to say, we'll look at this matter, Edo State is safe and all of that. You don't expect that the governor of a state will go on television and tell people that, my state is not safe. He will say, well, where there are incidents, we will
deal with those issues. As the people have now come out to say in Akpoma, in Auchi, there have been, too many incidents of attacks. Now it's for the security authorities, not just the state, but also the federal and the agencies in that state to address all of that. I mean, nobody will want to live in a community where it is not safe. The restaurateur, Justin Tene, I think that is his name, there have been also many other cases like that across Nigeria, kidnappers, attacking people. And that's why we keep saying that President Bola Ahmed Tinubu must live up to his promise that this environment will be made safe for everybody, whether you are in Auchi or you are in Gombe or you are in Maiduguri. It remains a continuing problem, and these issues come up again and again, which should be a major campaign issue in this 2027 process. If you say you want to position as president or as whoever, we want to hear what will you do about poverty? Exactly. What will you do about security? Yes. In other countries of the world, when they have elections, there are campaign issues. Campaigns are driven by issues, not by consensus. And you think that it's your birthright because your father is a traditional ruler or your father is a friend of important personalities. This should be the bigger picture in terms of this. As you're talking about that you said that the work the Prime Minister did as Prime Minister will not have an effect on him becoming governor in or your state. Rufai, that's a conversation. No, we're not discussing at the level. We're saying that the state has a responsibility to protect the people. So in one breath, you're supporting this degrading of principles. Which degrading of principles? Have you established that it was Okpebolo that went to kill people in Ekuma? I'm talking about based on the last thing you said just now. I understand. In one breath, you're talking about degrading of principles. We're going to roll this into the next conversation. I'm discussing the responsibility of the state. And I like your last statements where you're talking about náà gbọ́ Dr. Abati à ń wíru ó ń wíru ìwọ ní kọ́ mọ́ blame Okpebolo ṣùgbọ́n ó lè shift blame sórí Olódòdẹ ó ní kọ́ mọ́ blame Okpebolo tó jẹ́ pọ̀ ní jurisdiction wà ní subnational ṣùgbọ́n nígbà tó ti di federal ó ń blame Olódòdẹ bàbá ìwà confused. ó rẹ̀ káàbọ̀ padà ní jùbá ìlọ nínú Abala Sanawole ní pápá ajá yà lọ́dọ̀ àyá káyàgbọ́ adébẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa ẹ̀yin olólùfẹ́ wa torí ìbílẹ̀ wa tán bá lo àwọn tó wà níta nù ẹ̀yin tẹ̀ wà nù lé ẹ̀yin olólùfẹ́ wa bí àwa olólùfẹ́ ara wa torí mi náà nífẹ̀ẹ́ yín ayágbé adébẹ̀ àròjọ musolókun. wọ́n tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section mọ́ mi mo ti lọ́lá kọ́mọláfẹ́ wọn ní Prophet Bobby àti Evangelist Aya ta ló máa wọlé ní 2027 o mọ́ mi tí ì rí dáadáa kò tí ì clear àwọn aríran èké kí ni a ó ti ṣe yìí o wọ́n ní ẹ̀jẹ̀ ti pọ̀jù lórílẹ̀‐èdè yẹn o Oòduà nation no going back. Àtọ̀húntayọ̀ Akínúsì wọ́n ní OBS sọ fún ọkùnrin tó ní kí wọ́n yéé pa àwọn agbésùnmọ̀mí nítorí ẹbí òun ni wípé ó ti fi orí gbálẹ̀ bá mi. mọ́mí Dorcas Jalo wọ́n ní rádaràdà rédèrèdè pásítọ̀ wọ́n pọ̀ sọ́àdàdà àwọn pásítọ̀ gbẹ̀yìn ayé. Àtìkò Síranu wà ń bá mi dáadáa bó ń gbogbo kátà wọ́n ní that is good suggestion from Oshiomhole. As for me, South Africa and UK are the two countries I don't want to travel. I detest those two countries for their role against Nigeria. Bami Rabi Olopade wọ́n ní let all the politicians who are contesting for presidential or any political post continue spending the money stolen from the Nigerian treasury. President Tinubu is coming back for the second term. wọ́n tẹ̀síwájú wọ́n ní Joy Ezegwe arrest was ordered from the above. ìyẹn nọ́ọ̀sì yẹn she will be released after some months just to keep her mouth shut but think. mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan kú iṣẹ́ lágbára Ọlọ́run òjò ìbùkún yóò rọ̀ sílé wa mi Olúwa jọ̀ọ́ gbà wá lọ́wọ́ àwọn pásítọ̀ kẹ́wùkẹ́wùkẹ́wù yìí o happy birthday to mama wa Fúnmilọ́lá àṣeyìí ṣàmọ́dún o ayọ̀ àtàlàáfíà lè máa fi lo gbogbo ìtókù nínú ayé yín Jesus mighty name amen. wọ́n ní kó pineapple fún yín ẹ̀yin lẹ́ni tòní. alájọ riscot mi ọ̀wọ́n sàlámù alékùn onílé sàlámù alékùn onílé mọ̀ sàlámù alékùn onílé. mo ń forin yẹn mo fi ń tọrọ àforíjì òbí sí astaga fúru láìsí mọ́ mi. wọ́n ní sàlámù alékùn gbogbo ilé o ẹ kú ọjọ́ mẹ́ta ìfẹ́ mi wà lára gbogbo ẹbí mi nínú ìdílé aláyọ̀ yìí. àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀ láíláyà mìíràn kún fàákùn ibà kẹ́ lọ wẹ́ẹ̀tì ẹ̀ lẹ́yìn ìròyìn láì wo yàrá nílọ̀wé tẹ́lẹ̀ àdá o ó ga jù kò ní rẹ̀yìn láíláí bro can't stop loving you salam I know can't stop loving you tó kò sí bus stop fún ìfẹ́ mi àti irọ́. At Amazing Grace wọ́n ní àmì àti àmì o ojú òbùkún yóò rọ̀ sí orí gbogbo wa lórúkọ Jésù. wọ́n ní ire o Ọ̀gbẹ́ni Bobby ire kàbìtì mọ́ mi màmá sójà àgbà láti Canada èmi sójà kékeré mo bẹ̀rẹ̀ fún yín láti tàlò àwa sójà kékeré àwa ń kilẹ̀
bá mi Bello Modo wọ́n ní ẹ pé iṣẹ́ takuntakun ọlọ́run lẹ́ ń kí lára wa o bá mi ṣeun o. bá mi orí ọlọ́run rí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí ọlọ́jọ́ ìbí mọ́ mi Fúnmilọ́lá wọ́n ní àyà dá sí ọlọ́jọ́ ìbí dá sí fún mi mo kàn ń kọrin ní ṣùgbọ́n mo mọ orin yẹn wọ́n ní kọ́ ẹ̀mí yín yóò gun kọ́lọ̀ ń dá yín sí o ẹ̀ sì púpọ̀ ọdún láyé o àti all my birthday mates in Jesus mighty name ọmọ ọlọ́jọ́ ìbílẹ̀ yìí náà ẹ̀fẹ̀ àkìyàn mi more calendars to destroy orí ọlọ́run rí from Dallas Texas ó yá ẹ̀ bá ń kí bá mi orí ọlọ́run rí wọ́n fẹ́ àmọ́ ni èyí ọlọ́jọ́ ìbí máa wọlé o máa rọra ọlọ́jọ́ ìbí máa wọlé o máa rọra orí ọlọ́run rí ìjọ máa wọlé máa rọra gbẹ́sẹ̀ ọmọ ọlọ́jọ́ ìbí mail lọ́jọ́ ìbí ẹ ọlọ́jọ́ ìbí máa wọlé máa bá àti ẹmọ déètì ọlọ́run á dá yín sí ẹ̀mí yín gùn a ò ní wá yín tí orí ọlọ́run rí lónìí tèmi bó ti jẹ́ wípé wọ́n bá mi dùyàwó God bless you happy birthday ìgbádùn ọjọ́ kan. Àmọ́ bá dé bàbá oníbúrẹ́dì wọ́n mi Stella Odele wọ́n ní ọ̀bẹ̀ni wọ́n bẹ̀ jọ ṣé bí àwọn obìnrin yìí máa ń fetí gbọ́ nǹkan tí àwọn pásítọ̀ yìí ń ṣe kí ló dé tí àwọn obìnrin sì ń fall sí trap wọn ṣé wọn ò lè ṣàkúrò ní church yẹn ni. àfi táwọn náà bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọ́n ti máa ń wọnú cruise bóyá létà tó bá wá dictate wípé kì í ṣàwọn nìkan ìmíì ti máa ń fẹ́ mi sí pé bóyá òun ló máa ń fẹ́ pásítọ̀ ló máa ń fẹ́ òun tó bá wá rí i pé eléyìí ṣe pẹ̀lú àwọn yòókù ni àwa jíjà láti sọ̀rọ̀ part 2 àti ní part 2 kìíní ẹ̀ á fún mi lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn lónìí o torí àwọn àṣírí kan tó ti ń tú jáde. bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì wọn ní Nàìjíríà ó tí ì mọ ti ń ṣe wọ́n kàn ń pa yín ẹ sì tún fẹ́ dìbò ayé ń ṣe yín o. ṣe rí mọ́mí Adésọlá Mohammed Teresa Ojo, when all these EJ fake pastors are politicians, very enunciating human beings. Number 2, Obi is a gullible individual who is being used by the Fulani oligarch. Bernard Niwani Fulani children are replica of their ancestors. Mami announce one Mama wa Fúnmilọ́lá, happy birthday to you. Ma, long life and prosperity, age with sufficient grace and mercy in Jesus' mighty name. Happy birthday. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu, wọ́n ní kí n sọ pọ̀ fún yín. Mami Stella Ogunbajo, wọ́n ní àwa ò ní bá yín jíjà dàrúdàpọ̀ tí ń bá gbogbo yín jà fún ara yín ni ẹ máa fúnra yín lóògùn jẹ́. At Precious Sec, wọ́n ní thank you for sharing. God bless you abundantly. Amen. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Precious Sec. At Comforts Adele, when Sore will not advise them to stop denting the image of others, but when they arrest them, he will come out and be saying all types of isokuso. Mommy Amige, when you hope Isaac's wife is now okay, may she receive God's mercy. Amen. Mọ́mí olórí Sádélótò àti dáàfin o Obi ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ kú iṣẹ́ takuntakun lóhùn ní sí o ó ní orí làbúbù lágbàjì wọ́n ló ti gbálẹ̀ o tó bu ẹnu ẹ̀gàn lu ẹ̀dúkẹ̀sìn àní ń jẹ́ ẹ̀dúkẹ̀sìn ọmọ àlè Fúlàní ló ṣàrí àlọ́ Yorùbá láwùjọ nation ogun ìgbà àkàyà bí wàá débẹ̀ ilẹ̀ òmìnira Yorùbá ire o ire kàbìtì Ọlọ́run yóò gbé wàá débẹ̀ o mọ́mí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rọwọ́ méjì bíi ti bàbá wa Awólọ́wọ̀ mọ́mí Stella Odele mo padà dọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe é mọ̀ pé gbogbo air defence Iran tí wọ́n sakọ ju àdó olóró wọ́n ní Amẹ́ríkà blow gbogbo air defence dànù lára Iran bá rọ̀wọ̀ ṣé Iran àtúnṣakọ again wọ́n fẹ́ parẹ́ nìyẹn Trump ti sọ pé ó máa pa wọn rẹ́ kúrò lórí map. Mami Adésọlá Ọládèjì wọ́n ní àìmọye ọmọ ológun Nàìjíríà tó ti kú dànù pàápàá Yorùbá àti Ìgbò Mohbad Ọlọ́run á gbìjà rẹ o. ẹ láàmì ọ̀wọ́n ọkàn mi ṣe kìkì formate everything wọ́n ní happy birthday to my mom Fúnmilọ́lá Ọlọ́run á dáhùn gbogbo àdúrà yẹn àmì ọkọ mi ẹ̀mí sọ fún mi pé kẹ́ ẹ má fẹ́ ìyàwó mi lé mi o love you babe àǹtẹ̀ mi sọ fún mi náà nù ẹ̀mí wá sọ̀kan mi ò lè fẹ́ mi lẹ́yìn ẹ má dà á mi rẹ̀ àsìpẹ́ àlọ́ wọ́n fẹ́ dàrin wàrú ni àbíkọ́ àná fi ṣe ti alágbo ká invite àwọn náà. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ á lọ sọ́dọ̀ ọmọ mi unique baby girl wọ́n tẹ lọ́ọ̀sì wa 100%. èmi ò tí ì ríbi tí ìyàwó lé ó ti invite obìnrin àjèjì wá pé kóhùn wa kọ́kọ́ mú wọn bá sùn lójú ẹ rí pé ilé ayé ti dàrú. Mami Abọ́láńlé Ògúndọ́lá mo jẹ́rìí wọn ní Àjànàkú Olúbàdàn ó kọjá mo rí nǹkan fìrí bá a bá rírin ká sọ pé a rí ẹranko ńlá o kí kálukú tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ̀ o kí ẹnikẹ́ni má ṣe rí bàbá fín o káàdì pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba kí ìrùkẹ̀rẹ̀ di ọ̀kìnní love from Mama Dollar wọ́n tẹ lọ́ọ̀sì àkó sí mo ṣe lè ka mẹ́sẹ̀gì wọn tó mo máa gbà á délẹ̀ ni Ọlọ́run ó bá fẹ́ ká mi lẹ́nu gan-an wọ́n ti sáré wo àmì orí ẹ̀ àmì yẹn gan mo fi ń kọ́ àmì mo fi ń kọ́ra mi má mi yọ yẹn o mo ń bọ̀ wá kọ́ Yorùbá lọ́dọ̀ yín kì í ṣe àmì orí Google bíi ti mọ́ mi kan wọ́n ti mọ rẹ́ mọ́ mi mo rò
àmì Google lẹ́wọ̀n lò. Ó dájá dọ́dọ̀ ìbá màámi mo ti dọ́dọ̀ yín ìbá àyà pé wọ́n ní àyà Galadima àti àwọn bọ́dà rẹ̀ ti ń ṣe ọ̀fọ̀ sílẹ̀. Ó ní tí àwọn bá fail ní 2027 àwọn máa hold Atiku for their failure. Galadima ẹ̀ tí ìmọ̀ inú odó tí ẹ̀ ń da ọ̀run lásì Fúlàní ẹ̀ sunkún wọ́n sun ẹ̀jẹ̀ mọ́ mi wọ́n sun ẹ̀jẹ̀. Mọ́ mi Stella Ogunbajo mo ti rí pọ̀ yín o pọ̀ mọ́ mi ẹ̀ sọ pé pọ̀ ẹ̀ wù ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ní pọ̀. Oòduà nation no going back. God bless Oòduà nation wọ́n tẹ love sí wa. Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín o. Ẹjọ́ sẹ́ bá ń gbúrò mọ́ mi Adénúgà Wìlà. Bẹ́ẹ̀ ni mo dọ́dọ̀ mọ́ mi bá mi Adétọ́lá Ìnà wọ́n ti lọ́kùnrin làwọn. Ó ní òbí àpò ètò ẹbí aláyọ̀ tó ní Ọlọ́run ló ń bá wa tó kò ní jẹ́ àṣemọ́ fún àmì ọ̀gbẹ́ni tó ń ta ẹnu àbùkù lùsọ rẹ̀ kò mọ ohun tó ń sọ o tó wípé ara wọn ni agbésùnmọ̀mí ó jọ pé Fúlàní ni òun gan. Oòduà nation no going back ẹ̀kí àyà wọn ní kí ọ o. Alhaja Modina Solomon wọn ní Galadima back and forth business. Tó bá ti jẹ́ lórí àjẹ́ndà Fúlàní Galadima kì í gbẹ́yìn o. Kì í sì tijú ẹ̀ bá ti jẹ́ àjẹ́ndà àwọn Fúlàní kì í tijú. Kàn bàbá wa náà jáde kàn náà gbé àjẹ́ndà Yorùbá kàn pàǹtí tí ẹ̀ sórí káwọn ayé rí wọn. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Olúfúnkẹ́ Fájimólú news wọ́n ní Bobby ṣé Nàìjíríà ní ìjọba lọ́hùn ṣé àgbà wà nílẹ̀ Yorùbá ni wọ́n lè fún Galadima ní èsì ọ̀rọ̀ rẹ̀ kò yé mi o náà sẹ́ẹ̀ mẹ́nu lé ní o. Tinubu àtàwọn ìjọba rẹ̀ náà wá jalè tí wọ́n ní àwọn náà wá kó nǹkan tiẹ̀ ni Mọ́mí wọ́n sọ pé àwọn ajalè ni o ní òsì ń bẹ́ o. Mọ́mí Mabel Akínbọ̀bọ́lá wọn ní well done Ọ̀gbẹ́ni Bobby and Aya very disgusting all these prophets on social media they are disgrace to Christianity. They say Muslims are fast and oníṣẹ̀ṣe are not seeing visions from USA. Àwọn ò tí jáde wá mọ rí vision o àwọn oníṣẹ̀ṣe àwọn náà ń dáfá àkàntì ìrì eléyìí tó náà mọ̀ ṣe social media báyìí tí wọ́n sọ pé Ifá sọ pé Tinubu ni ó wọlé Ifá sọ pé àwọn ò ní yẹ̀yà ara wọn. Báàmí Abdulrahman Káfí wọn ní observation pé Hausa ti ń dàbí official language wa Nàìjíríà àbí etí mi nì ó bí ẹjọ́ ẹ bá confirm ẹ̀ àyà àbí kí ni mò ń wí ẹ sọ correct Hausa ni official language Nàìjíríà. Ẹ rí Google ẹ bẹ́ẹ̀ náà ni gbogbo tí wọ́n bá fẹ́ rí Ifá táwọn ará àta bá fẹ́ rí Ifá sí Nàìjíríà Hausa language mo gbórin kan jẹta mo fẹ́ mọ̀ ké. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ bọ́ ṣe ń kí àwọn èèyàn tẹ́ bá dé UK bẹ́ẹ̀ good morning tẹ́ bá dé Talo wọ́n ní buongiorno tẹ́ bá dé Spain tẹ́ bá dé Brazil gbogbo bọ́ ṣe ń kí ìgbà tó dórí Nàìjíríà. Nagode náà lò mo wá lọ sí research wọ́n wá nítorí wípé Hausa ni the most populated kí ní Nàìjíríà race. Àwọn èèyàn ò sì mọ̀ yóò yá o orí ọ̀tọ̀ lójú tá a fi ń wọra wa ọ̀tọ̀ lójú tára tá a fi ń wò wa. Mọ́mí Grace Olùṣòótọ́ mo ti ń wò pé bó lẹ jókòó sí mo ti rí yín báwọn mọ́ wùlẹ̀ dìde ẹjẹ́ wọn abáyín wọ́n ní bá wa dá màmá yìí sí ní àṣẹ rẹ dá gbogbo ògo nínú ayé ìránṣẹ́ rẹ jẹ́ kí wọ́n túbọ̀ jẹun ọmọ nípa orí ọ̀fẹ́ àti ojú rere rẹ àmì happy birthday to you ma mọ́ mi fún mi prayer session láti dé yìí o ó yẹ kí hallelujah méje many happy returns wọ́n ju kí ìsìsìn yìí o. Màámi Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Tinubu gba Jonathan lálejò ní ọ̀sẹ̀ tó kọjá Ọ̀nífẹ́ fi ìyàwó amósùnjoyè yèyé Mọ̀rẹ̀mí ṣe ń gbọ́ ìròyìn ní o ìròyìn táwọn àgbẹ̀ náà bá wá gbé yìí o Fúlàní ti dìde ogun sí Tinubu nítorí Ìgbòho Ondo ti múra ogun pẹ̀lú nǹkan ìbílẹ̀ fún Fúlàní ọyẹ ìmọ̀ abẹ́rẹ́ wọn ó ṣe déédé. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ́dọ̀ Adétọ́lá Ìnà mo padà sọ́dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a kó ètò ìdílé aláyọ̀ tí ò ní Ọlọ́run kò ní padà lẹ́yìn àti ẹbí àmì o lápapọ̀ lórí ọ̀rọ̀ South Africa mo fi fídíò kan sórí WhatsApp yín wọ́n ní Seyi Tinubu ti mú iléeṣẹ́ lẹ́bàrà wá sí Nàìjíríà ṣé lóòótọ́ ni èmi náà ń gbọ́ ṣé South Africa ló ní lẹ́bàrà ni ṣé bí communication outfit ni àbí telecommunications èmi náà gbọ́ wọn náà ń bọ̀ o. Miss Power wọ́n ní yes we are all supporting the warning of disrespecting our Olúbàdàn bẹ́ẹ̀ ni wọ́n ní a fi ọwọ́ sí warning yẹn anyone breaking the law should pay for their crimes. Bàmí White Team olórí ọ̀dọ́ gbogbo wọn ní Ọ̀gbẹ́ni Bobby ìbàbíwá débẹ̀ ẹ rí lè ṣe múríyá fún wa pẹ̀lú orin òjò ìbùkún yóò sì rọ̀ ìlérí ìfẹ́lẹ́ yìí love this inspirational song I missed home may God bless us with rains of blessings amen. Màámi Grace Olùṣòótọ́ wọn ní owó ìbànújẹ́ owó tí kò san owó ilé ẹ kò lè bọ́ ìyàwó ọmọ jẹun yẹn owó oṣù gidi ṣùgbọ́n wọ́n ń yá owó kiri kó fáwọn ọmọ àwọn. Kí ló dé ìjọba Nàìjíríà ìka burúkú ni yín o ẹ dìde gbogbo ẹ̀yin òṣìṣẹ́ Nàìjíríà ẹ jàfẹ́tọ̀ yín o ẹ ń ṣiṣẹ́ bí erin ẹ̀ ń jẹ̀jẹ̀ ìlérí eléyìí ní láti dúró. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ọkùnrin tó ní kí wọ́n dá àwọn ọmọ onínàkúnà sí yẹn kò nílò èpè nítorí ó fi ara rẹ̀ hàn bí agbódegbà fún àwọn agbésùnmọ̀mí ohun tí a ní láti ṣe ni pé kí a fà á sí kòtò Ọlọ́run àbí kán àwọn agbófinró gan mú
love from mama dollar wọ́n tẹ love sí a ìwà ṣe pé failure náà ti fail wa. At Marian Cipriano wọ́n ní Bobby olólùfẹ́ mi ọ̀wọ̀n yẹ́sìkẹ́ ṣé dáadáa lẹ́wà sà ẹni èmi ní orún kan lálẹ́ yìí bẹ́ẹ̀ ni mo ti di ẹrù mi mo ti dì wọ́n bá mobile kìíní tí mo lè gbé ẹ kàn sẹ́ndì àdírẹ́sì sí mi mo tí mo ń lọ ẹlẹ́yà mi ti dé wọn ni níbo màámi ẹ dá padà owó bàbá jẹ̀wò ẹ ti ń tọ́ mi o wọ́n lẹ́ ń tọ́ àwọn o ara mi ti ń gbóná o I love you ma. Ẹlẹ́yà láwọn ìṣesíṣe alágbè àwọn ò lè báyàn sí àbọ̀bí bẹ́ẹ̀ náà ni mọ́mí announce wọn ni paul no sharia in Yorùbá land capital letter ni mọ́mí kọ́ wọn ni Coca-Cola rọ́fà di tí Oòduà nation no going back. Bámi Abdi Damankafi wọ́n ní àwọn trucks àti trailer drivers dàbí àwọn tí wọ́n ń sọ àdó olóró mọ́ ara lọ síbi tí èrò bá wà nínú àwọn strategies wọn tí wọn ò fẹ́ ká tètè fura sí ni ṣé lóòótọ́ wọ́n tún ń lò láti pààyàn ni. Ó dà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ lọ sọ́dọ̀ bá mi òkè ńlá adédọ̀ tí wọ́n lólùkù mi Bobby bá mi mo bá búbú o pásítọ̀ alágbo nìyẹn o tó tún jẹ́ olórí kẹ̀ù ministry bẹ́ẹ̀ ní yìnbọn àlùfáà àwọn akọrin 5 Psalm ìmúlẹ̀ ẹnjìníà Akeem Aládò àṣírí yín máa tú níkọ̀ọ̀kan àmọ́ṣá kárí aláìsí wípé ẹlẹ́ran ara ni àwọn pásítọ̀ bẹ́ẹ̀ ni ẹlẹ́ran ara làwọn náà ṣùgbọ́n àwọn obìnrin náà wọ́n náà máa ń yí wọn kiri Pastor hotel short time yìí o ẹ̀sùn kírun wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì di nǹkan mi o ọlọ́run ọba mọ̀ bẹ́ẹ̀ náà ni ẹja wa dọ́dọ̀ bá mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ọlọ́run ní tó ìyànjú ń ta wá o wọ́n ní a máa ṣe àṣeyọrí o àmì àṣẹ Ìdùmarè. Captain Mike Adesanya mo dọ́dọ̀ mo bẹ́rí sà mo dúró wámúwám bí ọmọ iṣẹ́ ológun wọ́n ní òbí olóyè púpọ̀ àti olórúkọ ńlá ẹ̀sìn bá mi o mo máa ń kí ọ tẹ̀sọ̀ bá mi náà kí n tológun wọ́n ní àní mo gbà á nímọ̀ràn pé kí àwọn gómìnà gba àwọn fìjìláńtì wa bẹ́ẹ̀ ni mo ti gbọ́ tẹ sọ́rí kán gbọ̀n láàyè láti gbé ìbọn tó jọjú ẹ̀ bẹ́ẹ̀ ni tó jọjú dáadáa èyí kò ṣeé gbọ́ létí àdá sí AK-47 ẹ lọ sọjí kíákíá o kò tí ẹ ní rìn súnmọ́ tí ó fi yìn ebó gan kéèyàn gbé sakabula lọ́wọ́ àtàdá ó ní sakabula ni ó jàre bẹ́ẹ̀ náà ni báyà mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní mo sì kí àwọn fìjìláńtì àti àwọn àmọ̀tẹ́kùn àti gbogbo àwọn tí ó gba àwọn èèyàn wa kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé wọ́n wá ń pe ìjọba Ọ̀yọ́ wọ́n ní ẹ dìde ẹ̀rọ àwọn èèyàn wọ̀nyí lágbára bẹ́ẹ̀ rí pé iṣẹ́ takuntakun náà ṣe ní Ìṣẹ́yìn lánàá o iṣẹ́ ńlá ni àwọn tí wọ́n mú gan tán wà láàyè ẹ̀mí wọ́n ti sọdá half of ẹ̀mí wọ́n ti sọdá sọ̀hún ẹ̀rí wọ́n ṣe mú mi gulegule lẹ̀lẹ̀ èmi ò tiẹ̀ ní kán pa wọ́n o kán fọwọ́ bà wọ́n kódà bọ́n ọlọ́pàá tán bá kó wọn dọ́dọ̀ wọn gan torí àlè ní nígbà tí wọ́n ti dójú kámẹ́rà ká ní wọn lo kámẹ́rà ní ìsìn ní amọ̀ntà sọ fún un ṣùgbọ́n àti ti dójú kámẹ́rà wọ́n ti kó wọn lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ń retí àwọn ọlọ́pàá tó dé kán fọwọ́ ra wọn lára àbí wọ́n fọwọ́ ra wọn lára yóò bá àwa lánìyẹn àbẹ́rẹ́ àwọn tí ń parọ́ Allahu Akbar tó yẹ pọ̀ náà fi ń pààyàn ẹ wo ìgbàdí ń di wọn ẹ wo ìgbàdí tán lò. At Queen Esther ẹ má bínú o kì í ṣàfojúdi o mo rí kọ́mẹ̀ntì yín o mo kàn fẹ́ sáré làdílẹ̀ ni wọ́n ní ẹ kó ètò láti Chicago ọlọ́run lẹ́yìn kí lára wa o àwa ń gbà yànjú ni o yànjú làwa ń gbà bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà ẹ ṣeun ṣe mọ́ mi o first time tí máa rí kọ́mẹ̀ntì yín nìyẹn mọ́ mi lọ́kàs wọ́n ní ibà confam rẹ̀ ibà gbé wa débẹ̀ já wa sí àlejẹ́lì rìpọ̀tẹ́lì ibà òpé ké ganu sí Mike wọ́n bú sẹ́rin ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. bámi kì í ṣe ìwọ bámi Mike Adesanya captain wọ́n ní obì mo ní ṣe ìwọ ní kí á dáàbò bo ara wa pẹ̀lú ohun ìjà tó jọjú níbí irọ́ kì í ṣe ìwọ àbí nígbà wo ni a ó yára wa ní brain báyìí o àní kí ìlú ńlá tí à ń retí dé ní kankan o bámi yóò dé nǹkankan. ibà mọ́ mi tó iná rí wọ́n ní polite insult ma you are not competent bẹ́ẹ̀ ni abẹ́rẹ́ ọmọdé ń sọ fún odidi vice chancellor. Mami Yemi Ige wọ́n ní ìgbà ìmọ̀ nìyẹn o ṣe fún pásítọ̀ ó ti di àtúnbímbò wọ́n ní ẹ̀rín rèé o pásítọ̀ mọ́ mi fi pásítọ̀ pàwọ̀ ẹ̀dẹ́ ni. Mami Josephine Aláwìyé wọ́n ní Èdùmàrè jà Jehovah ọba oníbúwọ́rẹ́ wọ́n ní ọkàn ní ilé aláyọ̀ gbà wá lọ́wọ́ àwọn aninilára politician Nigeria Oòduà nation ní kíákíá àfipákànú Sharia in Yorùbá land from London. Mami Florence Alade wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ Ọ̀gbẹ́ni Bobby bá Sanawole àtàyà ẹ̀ṣẹ̀un tẹ̀ ń gbé wá débẹ̀ ọlọ́run ẹja kí o. Ó wá ṣeni láàánú pé kò sí ìwàásù ìjọba ọ̀run kò sí dẹ̀dẹ̀ mọ́ nínú chọ́ọ̀chì wọ́n mi kò sí dẹ̀dẹ̀ mọ́ lọ́dọ̀ wọn o Oòduà nation tètè dé o níbi tí ààyè kò ti gba Sharia àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àwọn gan ò fẹ́ tètè lọ ìwọ́nú pásítọ̀ ló fẹ́ tètè kù ìjọba ọ̀run sì rè yìí sí ilé ayé ìlú wa bẹ́ẹ̀ náà ni mo dé mo rí bàbá oníbúrẹ́dì inú mi dùn o ẹ kú ọjọ́ mẹ́jọ ṣe é bínú sí àní mo ti yọ̀ǹda ẹlẹ́yà fún yín ẹ mọ̀ bínú pátápátá. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣebí gọ́vnà Ondo state sọ wípé kò sí agbésùnmọ̀mí l'Ondo ẹ̀wọ̀n ẹlẹ́tàn
ẹ ṣeun tẹ́ ti ẹ̀ràn wa létí ó sọ bẹ́ẹ̀ lóòótọ́. ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ bá mi rí ọlọ́run wọ́n ní òbí iṣẹ́ ti gbàgbé pé bàbá Ọbásanjọ́ ní àwọn ti pe Chinese NNPC tí wọ́n ní kò ṣiṣẹ́ òkè o níbo lẹ ti rí ẹ̀yà Fúlàní yìí ná. ẹ̀yin ẹ wojú ọmọ kékeré yẹn ajínigbé bí ojú rẹ̀ ṣe dá orí ọlọ́run is from Dallas, Texas àwọn tán kó wọlé ni. bẹ́ẹ̀ náà ni Akíndélé Ọlátẹ́jú wọ́n ní iná allegedly ẹ kó iṣẹ́ o iná bò kí vice chancellor ẹ pọ́ má expel boy yẹn o otherwise ó máa lọ join ilé ike o lágbàjì ni o ẹ máa bá mi kí àyà ń gbọ́ wáyọ̀ ni o great Oscotech from London wọ́n tẹ nǹkan panu sí a o. bẹ́ẹ̀ náà ni at Alhaja Modina Solomon wọ́n ní polite insult òun ló fún vice chancellor yẹn. Mami Yemi Ige wọ́n ní sẹ́rí àwọn tó ń gbé fake ìròyìn yìí ó yẹ kí wọ́n máa mú wọn jófin ìròyìn wà fún ará ìlú láti mọ ohun tí ó ń lọ ní àyíká wọn ṣùgbọ́n àti jẹ ni wọ́n fi ń ṣe láyé òde òní ó yẹ kí ìjọba rí sí wọn o òótọ́ ìròyìn la fẹ́ not fake ara ìwà ìbàjẹ́ lélẹ́yìí bẹ́ẹ̀ ni mọ́ mi o wọ́n pọ̀ lórí ẹ̀rọ ayélujára wọ́n pọ̀ èrò náà ń wá followers ní subscriber ní clickbait imagine. ẹ jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ mọ́ mi Christiana Mustapha wọ́n ní ẹ káàbọ̀ sí dáadáa lẹ́dẹ́ wọ́n ní a ò ní làlọ́ dé o láṣẹ tẹ̀dùmarè òbí wọ́n ní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa o ẹ kú iṣẹ́ o gbogbo wa làwọn ń kí o wọ́n làwọn kí gbogbo wa àná kí fún yín mọ́ mi nǹkan ìpanu ìpa á sì bẹ̀nu eléyìí o. Báàmí Adétáyọ̀ Adégẹyè mú dọ́dọ̀ yín mú yóò ṣẹ̀ṣẹ̀ wọ́n ní òbí ṣé ẹ mọ̀ pé Haúsá kò gbà fún Fúlàní mọ́ òun ni Adéǹká ìṣe ń ṣe bẹ̀bẹ̀ lórí tẹ́rọ̀ ẹ jẹ́ ká lé Fúlàní kúrò ní Nàìjíríà wọn kì í sara wa torí mi náà ń wo orúkọ ọ̀gá wọn yẹn pé sáwùsá ni àbí Fúlàní wọ́n ń ṣe bẹ̀bẹ̀ wá Adéǹká ìgbìyànjú omi ló pọ̀jọ kà lọ bẹ́ẹ̀ náà ni mọ́ mi Alhaja Kudirat Wahab wọ́n tẹ́ lọ́ọ̀fì àwọn tó ń bọ̀ mo rí ọ̀gẹ̀dẹ̀ wọ́n ti bo dídájì kárọ̀tì náà wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni mo rí pizza yọ yẹ yín mọ́ mi kò ní yẹ ẹ lẹ̀ ọlọ́run bá ń fadùn sáyé yín o bẹ́ẹ̀ náà ni Alhaja Ramat Títílayọ̀ wọ́n ní ọdẹ màá ní ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yìí ọdẹ ní òkè sọdẹ àmì wo mo lọ ń fi lè wọ́n ní ọdẹ ní màá ní ọ̀gbẹ́ni tó sọ̀rọ̀ yìí o ṣé léyìí ní làákà ìsà ẹni tí wọ́n gbá lójú ni ẹni tí wọ́n ń gbá lójú ni ẹni yìí o ṣùgbọ́n wọ́n ní kò pẹ́ bandit máa ya ilé ọkùnrin yìí o nítorí kò áòkè eléyìí tó ní kán dán padà sígboro ayé ara àwọn ni. wọ́n ní bandit ó yálé rẹ̀ láìpẹ́ nítorí pé kò ná ní ẹ̀mí ọmọ ènìyàn ọlọ́run máa dáa fún gbogbo yín tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀ lọ́wọ́ ń bẹ̀ náà ni láti mo ti rí náwó mo rò pé fẹ́ náwó fún wa ni wọ́n ní ẹ̀ka alẹ́jàre ibà inú mi dùn yọ yẹn wọn ẹ má wà disturbed pẹ̀lú àwọn wèrè yẹn wọ́n mọ̀ ń tán ṣe bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sọ́dọ̀ mọ́ mi ò Yẹmí Sàlà wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ẹbí aláyọ̀ àwọn boko mo kí mọ́ mi ò ẹ ṣeun wọ́n ní àwọn boko tí wọ́n mú ní Ìṣẹ́yìn yẹn kò yẹ kí wọ́n kó wọn fún ọlọ́pàá ó yẹ kí wọ́n yẹ pákó fún wọn nínú sharia in Yorùbá land Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ ṣe àwòyè mi náà lẹ́nu nígbà tí mo tún rí kámẹ́rà o ìkànsá ti bá lọ sá àwọn yòókù náà kán rántí fọwọ́ bá wọn kan tó lọ o bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ white team wọ́n ní I'm so happy that our native folks are tackling àwọn ọmọ olórí burúkú ìka ènìyàn wọ̀nyí tí ń gbé wàhálà wá sílẹ̀ Yorùbá inú mi dùn o nta ní kí Ìbà Gani ṣe nìyẹn o bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Ògúnlókun John bá mi ní Bobby tell them they don't need to be announcing anything wọ́n ní kán mọ́ silence wọn ni one after the other kò ní ìdí kán mọ́ announce ẹ̀ àbí ẹni tó fẹ́ pa yín tó yìnbọn lù yín wọ́n sáwọn kò wọlé ni. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́mí Comfort Adélẹ̀ wọ́n ní òbí now how this type of thing will not continue to happen in the church because these women the type of respect they do not give to their husband at home they give to church respect náà fọkàn náà fún pastor in church worship God with your eyes and sense open. bá mi Akínyẹmí òní bàbá dáadáa wọ́n ní ọ̀rẹ́ mi Bobby wọ́n ní ẹni ẹ fẹ́ máa ríran ríran tẹ́lẹ̀ ní ọkọ ẹlẹ́yà ọkọ wòlé ọkọ dúdú ọkọ pupa ọ̀rẹ́ bàbá oní búrẹ́dì well done o bá mi afẹ́ máa ríran gbowó bíi tàwọn pásítọ̀ náà ni ìran táwọn à ń rí ìran ọ̀fẹ́ ni ìran là ń rí tá a fi ń kàròyìn náà ṣùgbọ́n afẹ́ máa ríran wọn tẹ owó mo ti dọ́dọ̀ máa mi mẹ́rin ọdún ní ìtẹ̀mí nìkan wọn ní òbí tèmi nìkan àtàyà mi ọ̀wọ́n ibà oníròyìn gbàǹkọ́gbè inú mi dùn fún ìròyìn àkókò yìí o wọ́n ní kò sáàyè fún sàárẹ̀ nílẹ̀ Yorùbá wọ́n ní bàbá Tinubu ẹ jọ̀wọ́ ẹ abẹ̀yìn ni o ẹ pín ìlú yẹn. bẹ́ẹ̀ náà ni mo dọ́dọ̀ ibà màmí wọ́n ní ibà ẹ̀mí ọ̀gá ibà ọkọ̀ Cipriano ẹ wọ́n dájà lẹ́ o ẹlẹ́yà mo kí ẹ kú oríire tí ìyàwó tuntun màmá wa ẹlẹ́yà tí bọ́wọ́ sí o arẹwà 16 ọmọge ẹlẹ́jẹ̀ tuntun Cipriano lady Cipriano ṣé ò ń tọ́jú ọkọ rẹ dáadáa ní Rome ayọ̀ ni o ayọ̀ àmọ́ mi ti dá wàhálà lẹ̀.
àmọ́ mi dọ́kà sí olúwa tún mi ṣe ẹ́ parí ìjà o wọ́n ní tí ìjọba bá gba agbára ọba wọn kò lè gba iyì wọn pẹ̀lú bẹ́ẹ̀ ni àwọn ọmọ àlùmọ̀ǹjèrì náà ni terrorists Oòduà nation going back from Providence Rhode Island mọ́mí ẹ̀sọ́jú abẹ́ǹkò tó lẹ sọ bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú wọn ní ESN kò lè dáàbò bo àwọn àgbẹ̀ nílẹ̀ Ìgbò ni wọ́n jẹ́ pé àwọn yẹn ti di nǹkan mi wọ́n ní àjàfẹ́tọ̀ alábòsí tún ní terrorists jẹ́ ọmọ wọn bàbá Mohbad kò lè rí ìdájọ́ Ọlọ́run á jà fún ẹjẹ́ àwòṣẹ́ tí IG tuntun ṣe ẹbẹ́ náà ni báàmì Òkèlè Adédọ̀tí wọ́n ní olùkù mi Bobby akú iṣẹ́ òní o ṣé bí àwọn opposition tí ó bá fẹ́ gbàjọba ṣe máa ń jó kiri bí ewé jóbèlè àbí jobless rèé àti Àtíkù àti jí o wọ́n ní àti Òbí o àti alágbàtọ́ o wọ́n ní ilé ògbà ọ̀nà ògbà ní ṣèwé àràgbà bá mi mo ká yín ẹ fi ánsà ní yín ẹ fi sí orí àjà ẹnu yín ní ṣèwé àràgbà bá mi ti ń pọ̀fọ̀. Wọ́n ní gbogbo wọn ti lulẹ̀ látànà tí Tinubu sì ti wọlé láti jẹta kò jù bá náà lọ. Mami Agnes Osade mo rọ́wọ́ yín o wọ́n ní Bobilicious wọ́n ní ojú ajá ń ṣẹ̀jẹ̀ ní ọ̀rọ̀ olódòdẹ o wọ́n ní omi pọ̀ ju gàrí olódòdẹ Bobby ìyanu ní ọ̀rọ̀ olódòdẹ máa jẹ́ fún àwọn northerners ire o ire kabiti mo rí nǹkan panu tẹ́ fẹ́ Mami smile. ó rà káàbọ̀ padà o mọ̀mọ́ tètè mí sí í jù nígbò sígbò kò tó 20 minutes ní ìsìn náà mo ti mí sí i ẹ náà mí sí mi ó dáa tún ti pàdé ara wa ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan tẹ́mọ̀ fìtì sọ́hùn bí olómi tútù ẹlẹ́rìn dòdò olówó ń fa dòrò lifting tea bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ báyẹ̀ báyọ̀ bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà sí kókó mọ́ ju 5 lines lọ ó ti ń ju 5 lines lọ. ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àjọ DSS àti Serap wọ́n wọ́ra wọn lọ ilé ẹjọ́ ó ní nǹkan kan tí Serap sọ wọ́n sọ wípé DSS wá yarí mọ́ ọ lọ́wọ́ wípé ẹ̀ndífẹ́mọ̀ àwọn ni o bọ́n bá tẹ̀sẹ̀ bọ́ sòkòtò kan náà pẹ̀lú yín nísìn wọ́n mọ̀ blame àwọn ẹ mọ̀ blame àwọn o ẹ sá ti wọ́ àwọn lọ ilé ẹjọ́ báyìí àwọn ò sáárà arrest yín ẹ jẹ́ káwọn adájọ́ bọ́n fẹnu sí wọ́n ní wọ́n bá dá DSS láre 101 million àbí 100 ó dàpọ̀ lé 1 million náà ní kí àjọ Serap rèé san lọ́jọ́ Serap bá yarí àwọn ò ní sanwó kankan àwọn ò dìfẹ́mù wọn bó ọ̀rọ̀ ṣe rí náà ṣe sọ àwọn òfin kún àwọn òyọ́kù ń bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà yìí. First of all, we need to correct the impression that the matter was between DSS and Serap. No, that's not the correct position. Okay. The correct position is that the two operatives of DSS, in their own personal capacity, sue Serap for defamation. Now, as an ordinary citizen of the Federal Republic of Nigeria, the question is whether they have that right or not. Okay? Now, if Serap has the right to freedom of expression, now where that freedom of expression enjoys the right of another citizen of the Federal Republic of Nigeria, that citizen has a right of audience in the courtroom. And that's exactly what John and Ogundele have done. They submitted their grievances to the serenity of the courtroom. And the courtroom and the court as well has given a verdict. And to that effect, that is the position of the law today. You may say it's abnormal. You may say, oh, it has never happened before. But a president starts one day. And although the respondents, Serap and another, have the right of appeal. But as we speak, the law is that, look, as a citizen, whether you are an operative of an agency or not, you have a right to your reputation. And when that reputation is injured, then you have the right of remedy. And that's exactly what the court has done today. So there's no big deal about it. There's no fuse about this, the audacity. So, okay, thank you for that clarification about that it was the official. But the Serap is arguing, I'll read some of the argument they had. I know this is already a judgment, but we can discuss judgment, agree or disagree on the judgment. They said they did not mention any name or specifically. In fact, they said their description was a tall, large, dark-skinned woman and a slim, dark-skinned man. And they said the DSS claimed that one Sarah John visited them. But in their book, their register, the name there was Sarah David. They also said that DSS, with these officials of DSS, showed up in a marked vehicle and literally intimidated their staff, who raised alarm, escalated it to the management, and the management escalated it online. And that it was until the press began to arrive, or they had a wind of the fact that media is coming, that's when they left the premises. So what do you make of that particular claim? So I wasn't in court. I don't know whether you were in court, so I don't know who presented what. They are basing this argument on the fact that there was, they called on President Tinubu to investigate corruption against NNPCL and reverse fuel prices, which is why the government, quote unquote,
saw the need to come to the office, that it was not a visit, it was an investigation? Well, innuendo is enough to grant that suit of defamation. The decision of the person, and those operatives who went to Serap's office, they know themselves. So when you describe them and attributed what they did not do to them, they have the right to come out and say, no, we did not do that. And that's exactly what they've done today. That's exactly what they've done. That whatever you have said, yes, we're in your office. However, what you attributed to us, we did not do. We did not intimidate anybody. We did not assault anybody. We went there on a familiarization tour based on the fact that there is change of governance in Serap. That's their own claim. So if that is the case, now if you now go to if Serap has gone to his ex-handle to say that, the operative or DSS officials came to our office to invade and to intimidate and assault our staff. Now these people have their right to say, no, that is not our mission there. We went there to do so and so thing. And they submitted their grievances to the courtroom. And the court has heard that you defamed this operative of DSS. And to this extent, play so and do. It's not about holding security agencies accountable. It's about not putting out false publication. Because what happened in September 2024 was just a routine visit, or more or less official visit, by operatives of the DSS to Serap office in Abuja to familiarize themselves with the officers of Serap, because the DSS operatives were the ones in charge of NGOs. So when they got to the office, they filled the register, the visitors book, and also they were warmly received by the receptionist. There was nothing to show that they invaded the office. But there was a tweet that alleged that they came, they invaded, and some persons were also on standby outside the office. But that was not the case. And this particular tweet was done by Serap, which was retweeted by other media organizations and individuals. And according to the two operatives, they said they were suspended from work by the DSS. So they individually sued Serap for defamation. And in this particular case, we know defamation can be in two forms, can be in libel or in slander. But in this particular case, it's libel. And the court said from all the evidences tendered and from all the indications and from the way the officers conducted themselves at the premises of Serap, there was no truth in the tweets that Serap put out. And what was the reason for putting out such a tweet when it wasn't truthful? And the court awarded a sum of 100 million naira against Serap to be paid to the operatives, and also 1 million naira in litigation. And the court also said that till that money is paid, it will accrue 10% interest yearly till it is finally liquidated. Well, Serap will popularly know that they've been doing very well in terms of advocacy for human rights, rule of law, and justice. But I would say this particular one, from the judgment today, they got it wrong. The judge said that this is not to subdue the operations of NGOs, but it's to ensure the proper use of social media, and also to ensure that misinformation or things are not misconstrued to the public, because sometimes you cannot control how the narrative spans and how people take it. So it's a way to ensure that social media is being used properly and not to spread misinformation. But moving forward, this is a whole lot. I will know Serap is a non-governmental organization and also not profits making. So most likely they will appeal these judgments, but we didn't get to speak to their lawyers. But this is a huge sum. I don't want to say they would opt to pay the 101 million naira to the operatives. So as time goes on, we'll know the next line of action they intend to take. Because they didn't just award damages, it also mandated public apologies across multiple media platforms. I guess we'll see how enforceable Absolutely. that is. ó náà lẹ́jọ́ ẹ̀sìn máa jọ Serap láwọn ti instruct lọ́ọ̀yà àwọn Táyọ̀ Oyètímọ̀ Sàníyàn àti Ẹ̀bùnolú Adégbòrúwà Sàn to immediately appeal this judgment. The statement further read, the case represents a textbook example of judicial harassment and a strategic lawsuit against public participation designed to intimidate civil society and deter legitimate human rights advocacy. Pé táwọn ò bá fi lè ráyè pa wọ́n lẹ́nu mọ́ pé ta ni ó wà sọ̀rọ̀ àwọn táwọn jẹ́ àjọ ajàfẹ́tọ̀ọ́mọnìyàn, pé tán bá pa wọ́n lẹ́nu mọ́ pé àjẹ́ gbogbo ẹ̀yin tí àwọn ń jà fún ẹ̀tọ́ yín náà ti pa lẹ́nu mọ́ yẹn o. Wọ́n ní Serap strongly making its position known that it will not accept the decision of the trial court, said we strongly disagree with the judgment which fails to reflect the evidence presented before the court and disregard Nigeria's constitutional guarantees and international human rights obligation. The judgment sent a dangerous message and creates a chilling effect on freedom. Wọ́n náà méjì náà fẹ̀sùn kàn nínú DSS. Wọ́n sá ti ń fapá jánu látàárọ̀ báyìí, wọ́n wà lórí ẹ̀ táwa fi kó ń bẹ o. Ọlọ́run bá yanjú ẹ̀. Lọ́ọ̀yà náà ti ṣe àtótónu tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n láwọn ò ní gbà o. Àwọn ó padà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó dẹ̀ já yà nílé ìgbìmọ̀ aṣòfin o. Ẹ jẹ́ á kọ́kọ́ yà lórí ọ̀rọ̀ ti àwọn South Africa. Ó fẹ́ díjà alẹ́ o. Nígbà tí kan nínú àwọn amòfin, Senator Uzo Kalu, tó gbóhùn sókè tó ní ẹ rọra fẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébò sí o pé ẹ̀fọn tó bà lé orí nǹkan bàbá yìí pé ẹ fẹ̀rọ̀wẹ̀lẹ̀ pa ni o láláì jẹ́ bẹ́ẹ̀
nǹkan ó ṣe bàbá o. Mo ní kí ló ń sọ lówelówe lá ọ̀rọ̀ rẹ mọ́lẹ̀. Ó ní tó ń sọ náà ni wípé ìbáṣepọ̀ tó wà láàrin àwọn àti South Africa wọ́n má jù bàjẹ́. Mo ní ìbáṣepọ̀ wèrè wo ló wà láàrin. Wọ́n fojú àwọn ọmọ yín gbolẹ̀. Ìjọba wọn ò ṣe nǹkan kan. Wọ́n ṣiṣẹ́ bẹ̀rẹ̀. Àwọn èèyàn tó wá sọ̀rọ̀ sọ abájọ tẹ́ ṣe silent. Ṣé nǹkan pẹ̀lú wọn ni? Ó ní rárá, ó ní àlàyé wà. Sí àlàyé lójú ọmọ Nàìjíríà. Ẹ bá ń tẹ̀sí ẹgbẹ́ àgbọ̀ àlàyé lẹ́nu rẹ̀. I'd like to just move a simple motion to commute this thing to Committee on Foreign Affairs and what's the Women's Committee, Diaspora, and one other relevant committee, so that they will be able to study and come back to us in 2 weeks. So, and the National Security and Intelligence. Let us not, excuse me, gentlemen, listen. Let us not kill our relationship. We are very angry. Nobody's happy. Our Minister of Foreign Affairs is in South Africa now. And the ministry invited the High Commissioner yesterday. I have invited the High Commissioner. Let senators, not because of seeing them within anything you say immediately, but not because people want to be seen in the television to speak about this. No, let us quickly set up these committees and come back to the Senate. So if it means a day, if for 8 hours, if it means a day, everybody in this Senate will speak. You give the 109 senators, including you, the opportunity to speak. That would be nice, because wasting our time and going back to taking the something. Yes, nobody is deviating from the Constitution. We are asking you to do it right. You won't do it right. You cannot just do it the way you want to do it. Mr. President, I move a motion that we will ask our committee to give us a working paper. I so move. Distinguished Governor Muhammad Adamu Alero is my name. I represent TV Central. I rise to second the motion ably moved by my friend and brother, Senator Ojukali, that we should refer this matter to the Committee on Foreign. He's saying that we should set up a committee. Pardon? He said that we should set up a committee. We should allow the standing committees on external affairs and diaspora to exhaustively sit with the other relevant committees and discuss and come up with actionable solutions, and so that we can debate on it. So I should do the prayers. I would have, if I were to move a motion, Senator Ome, my motion would have said that we should have an ad hoc committee to liaise with the House of Representatives and the executive and get back to us as soon as possible, because this issue is very, very serious, and with actionable plans. So, no, you have already passed. We are past your motion, and the motion has failed. But let us look at the prayers. If the prayers are not stringent enough, then we can have additional prayers. But please don't forget, we can't do this alone. We are insisting that we involve the House of Representatives, and then we'll have a joint team that will go to South Africa to meet with the Parliament of South Africa. And for this, I don't mind if the Senate President has to lead. I don't mind if the Senate President has to lead. The lives of Nigerians are very, very important and crucial. And that is why we are here. We are here to protect the lives, the welfare, and the properties of Nigerians. This is just not acceptable. This is barbaric. This is crude. This is unheard of. This is Stone Age behavior. And we are not seeing action from the government of South Africa. That is the aspect that annoys me. We are not seeing action. Allowing us to air our view on this very sensitive matter, I strongly align myself with your last submission that if Nigeria, if we must talk about this matter, there must be decisive actions to be taken. It is not just something, we are all pained, everybody's angry. But what are we going to do? We must take some decisive actions. For example, Botswana have closed their border with South Africa and have also cut electricity supply within the region where they connect to South Africa. Zimbabwe have closed their border with South Africa because of this embarrassing xenophobic attack that is targeted at blacks in South Africa. Mr. President, but if you look at this motion is not only about South Africa. This motion also included Ghana and other countries that have started treating Nigeria as if Nigeria is no longer the giant of Africa that we used to be. Mr. President, Nigeria, we have paid our dues in the African continent. There is hardly any country in Africa that will have problems that Nigeria will not go to assist them. I know how much money, energy and resources we spent to restore South Africa from the apartheid regime. I also recall the issue of ECOMOG just a few years ago in Liberia and even in Ghana here. So we must take decisive action on a matter
of this nature. So it is not something that we are going to treat with levity. Nigerians must hear our voice. They must know that the People's Parliament is angry about what is happening to our nationals in South Africa and in other countries. Mr. President, I want to conclude by saying that it is better to allow this motion. First of all, we condemn the action. We condemn it in its entirety. We also appreciate the fact that our Minister of Foreign Affairs have stepped in. We will encourage them to continue diplomatic talks with South Africa, because that's what they're doing right now. Then why the Senate as a committee, as a parliament, we mandate 2 or 3 committees to quickly look at this and get across to the Minister of Foreign Affairs to know exactly what they're doing and report back to Senate within 2 weeks, so that the Senate will now sit and take a holistic action on this matter. Abẹ́ẹ̀rí àlàyé náà lẹ́ti gbọ́yàn àmọ̀mọ́ fún láàyè àlàyé ni bẹ́ẹ̀ náà nìkan ní wọ́n tún wá dáhùn Senator Ningin ó ní láéláé ó lóun ò gba àlàyé tí ń sọ ó ní nítorí wípé wọ́n ti ń fojú àwọn ọmọ Nàìjíríà gbolẹ̀ jù ó ní Nigerian Africans know where South Africa is and we can take this war to their territory if need be. Mo lo second demotion Osi Omoleni. We cannot sit down and lament why this is happening. Life has no duplicate and Nigeria are being spied for no reason. Ningin ló sọ bẹ́ẹ̀ bá ń tẹ̀ sí òun gbèsè yín Osi Omoleni. We have alternatives. We have options. And therefore this word should be sent across to South Africa. We know where South Africans are, not only Nigeria but all over Africa. And we can take this fight to their territory if need be. But we cannot sit down and, typical of some of us, lament when this thing is happening. There is no duplicate. Life has no duplicate. All of a sudden you are killed. Your families have lost you for no reason whatsoever. Mr. President, I think this is as serious as it gets. And today, sir, if this is the only thing the People's Chamber, the Senate of the Federal Republic will discuss, please be it. Ṣé wá rí wípé ó dáa báwọn torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà ẹ̀yin Osi Omoleni náà gbèsè pé ẹ bá tiẹ̀ wà ń fojú ọmọ Nàìjíríà gbolẹ̀ tẹ́ ń halẹ̀ mọ́ wọn agbọ́n yẹn oníkẹ́ tí wọ́n máa pa wọ́n ó tiẹ̀ nìkan tí ń léwájú tó dìbí rẹ̀ báyìí ó múra bí àwọn Zulu bí àwọn ọmọ ogun Zulu ayé àtijọ́ òun làwọn bí tí ń léwájú mo rí fọ́nrán rẹ̀ kan níbi tó ti ń sọ wípé àwọn Nàìjíríà àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn ó yẹ kán máa fún èèyàn kọ̀ọ̀kan ní 1 million for the next 10 years. Wọ́n fẹ́ ṣiṣẹ́ rárá wọ́n fẹ́ ṣiṣẹ́ sọ ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ Senate President òun wá fọgbọ́n sí i ó ní we should not take the action of revoking licenses of South African companies yet. Ó ní we need foreign investment in Nigeria. Ó ní ọ̀nà tó ń gbà wọnú o àwọn làwọn ń lọ bí ilẹ̀kẹ̀dẹ̀ àrí olódòdẹ ló tún ti lọ kínní ìjọ ìṣe Spain náà wà bí àrí olódòdẹ ló tún ti lọ Paris látàná yìí torí wọ́n fẹ́ attract foreign investors pé táwọn bá tún wá lé South Africa dànù. First of all, I want send the wrong signal. Some foreign investor ni mo ní rárá. Send the false signal. Ṣùgbọ́n sùúrù náà dá torí ojú tó bá farabalẹ̀ àrímú. Only we should rather as a Senate condemn what we are seeing happening to Nigeria and South Africa and urge the federal government to take serious steps. Ju kan tún wá dá unemployment ilẹ̀. Wọ́n ní kò easy lóòótọ́ bí Osi Omoleni ṣe sọ yẹn pé kankan revoke kíní wọn kan wá fún àwọn Nàìjíríà ní license wọn kan wá ṣe àwọn kíní ọjọ́ sí Shoprite ọjọ́ sí tán kó ńlẹ̀ ṣé Shoprite sì wà mọ́ sórí bákan náà mọ́ ọmọ Nàìjíríà lẹ́gbẹ́ tán bá ti débì kan báyìí wọ́n jẹ́ ń sọ tinú mi fún ọjà yìí wọ́n mọ Nàìjíríà gan máa ń yan Nàìjíríà jẹ ẹgbẹ́ ohun tó ń ṣe fún ọmọ Nàìjíríà South Africa ṣé àwọn ti Nàìjíríà gan ò ṣe bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ fúnra wọn ní Nàìjíríà. But please, we should not take the action of recommending withdrawal of licenses of South African companies yet, because we need foreign investments in Nigeria. We should rather, as a Senate, we should condemn what we are seeing, urge the federal government to take serious steps, and of course, revert to us as soon as practicable. And if need be, we can also set up a committee after the federal government has returned to meet with our counterparts in the South African Parliament, because we have a lot of South Africans living in Nigeria. And if we move to go and start dragging them from their kitchens, drag them on the streets, stone them, and use blocks to kill them, or burn them inside their shops, we are returning to the
the Stone Age. ó ga o náà lẹ ti gbọ́ ìlọ́tún lọ́sì gbogbo wọn ń gbèrò oníkàlùkù ń sọ tiẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n rántí ìtàn tàbí tán tiẹ̀ wà ń bẹ̀ tó sojú wọn gan tó ń jẹ́ àmọ̀ wípé Nàìjíríà ti gbìyànjú wọ́n ti làágùn fún àwọn ará bíi mo wá ní so wá yẹ kó já wa lámọ̀ràn wọn létí pé àṣìbáì fún yín wọ́n tiẹ̀ nà ní Nàìjíríà ògbóhùn tá a ṣe fún wọn kò já sí nǹkan kan lọ́dọ̀ wọn wá ní sáwọn ọmọ wọn ò mọ̀ ni sáwọn bàbá wọn ò sọ̀tàn fún wọn ni torí àwọn gangan ló dà pé ó ń tì wọ́n ṣiṣẹ́ ẹ gbọ́ lára benefit tí South Africa ń rí Nàìjíríà torí àwọn ìlú kéréje tá a lè ní kéréje náà kọ Zimbabwe ò kéré Botswana náà wọn kéré tán súnmọ́ wọn dáadáa àwọn náà ti close border wọ́n tiẹ̀ ní Botswana fún wọn níná ó ń fáwọn ìlú kan níná bí ó kàn dàbí bí Canada náà ṣe ń fún àwọn ìlú kan ní Amẹ́ríkà náà àbẹ́ wọn láwọn kan ìlú kan wà ń bọ́dà Canada tí Amẹ́ríkà ń provide iná fún àbí Amẹ́ríkà ló ń provide iná fún wọn ó sá lọ bákan wọn ò rántí ṣùgbọ́n wọn náà ti kọ́ ọ̀tí ẹ̀ dànù mo wá ń wò pé kí ni Nàìjíríà náà lè sáré tètè ṣe o kó tiẹ̀ tó di pé gbogbo àwọn olórí tí wọ́n tán ń pa ràdàràdà tán waste time wọ́n ní 90% ti crude oil wọ́n ní Nàìjíríà náà ti ń rà mọ́ níṣẹ́ lóòótọ́ wọ́n ní crude oil ni ẹ kàn kọ́ ọ̀tí ẹ̀ dànù wọ́n ní Nàìjíríà kí ni ó kọ́ ọ̀tí ẹ̀ dànù àwọn ẹni tí ó ra crude oil sí mo ní kàn tiẹ̀ kọ́kọ́ gbé ìgbésẹ̀ pàjáwìrì ìgbésẹ̀ pápápá tá máa fi mọ̀ wípé ó ṣeré ní Moscow n kò yẹn wá kéré ṣùgbọ́n ẹjẹ́ wa gbọ́ lẹ́nu àwọn tó mọ ìtàn dáadáa gbogbo ìgbà tí ìkànnù àwọn olórí orílẹ̀-èdè wọn president wọn tó wá sí Nàìjíríà bí Nàìjíríà ṣe san owó ẹ̀ lọ san owó ẹ̀ bọ̀ tíkẹ́ẹ̀tì bọ́n ṣe tẹ́ wọn sí rẹpẹtẹ bọ́n ṣe ń kọ́ ti sálárì àwọn èèyàn gbà náà ẹ̀jẹ̀ àgbọ̀ wọ́n enlighten me. By 1977, when Thabo Mbeki was in Nigeria, all expenses paid as the representative of the African National Congress, the Nigerian government provided protection for Mbeki and other South Africans at the height of the apartheid regime. In 1990, Nigeria played a major role in also providing for the release of Nelson Mandela. And by 1994, South Africa became independent of the apartheid regime in South Africa. That history was not taught. The South African government did not do enough when it comes to providing, equipping, sensitizing, and informing or communicating to young South Africans the sacrifices, human and material, that Nigeria made in getting South Africa to where it is today. If that was done, regardless of the poverty, regardless of the socioeconomic condition that these people are confronted with, they will respect Nigerians, they will value Nigerians, and they will see in Nigerians brothers and sisters, fathers and mothers, friends that they should appreciate, they should value, and they should even provide protection for. That has not happened. So we are dealing with a huge deficit associated with the inability of the government of South Africa and some of its opinion leaders to really pass on to the younger generation a huge and rich history of sacrifice that Nigeria and other big brothers within the African continent made. I see envy, I see laziness, I see the refusal to accommodate Africans, your brothers, your sisters, in what has happened. ó dáa ká tó wá kúrò ní National Assembly ká kó gbogbo ẹ̀pọ̀ sójú kan ibẹ̀ náà látún ti wá gbọ́ tán ní wọ́n ti ṣe òfin kan o. Senate moves to block ex-governors pàápàá jùlọ ex-governors from holding key position in legislative with new tough rules. Wọ́n ní by implication only senators currently serving in the 10th Assembly who secure re-election into the 11th Senate will qualify to vie for the Senate presidency and other principal positions. Senate restrict its presidency to returning 10th Assembly. Wípé ẹ̀yin tẹ̀sẹ̀ di ẹ̀mọ́ àwọn fọ́lálẹ̀ òfin mélòó lẹ́mọ̀ gbòólẹ́dẹ́ àwọn tó ti wà nínú ilé tán jọ ń graduate ló lè dupò ńláńlá ìyẹn nínú Senate gangan ni o. Wọ́n ní the Senate has again amended the standing rules, a move that technically eliminates the eligibility of incoming senators
elect in the 11th National Assembly to contest principal and presiding offices. The move followed the presentation of a motion by the Deputy Leader of the Senate, Lola Ashiru, APC Kwara, at plenary on Tuesday after about 3 hours of closed-door session. One in the amended order 4 states nomination of senators to serve as presiding officers shall be in accordance with the ranking of senators shall be strictly adhered to. What is someone in the order of ranking? Former President of the Senate. Number 2, former Deputy President of the Senate. Number 3, former Principal Mosati. Dabugbo ẹrù wọn náà tún tó kàn dálẹ̀ kàn tún sà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ni òṣì ọ̀mọ̀lẹ̀ ká mọ́ ọ̀gá wọn lẹ́nu ń bẹ̀ tó fi yarí pò wọ́n nígbà pé láíláíláí kò sí inú òfin àwọn bẹ́ẹ̀. Mo náà ti sàmẹ́nìmẹ́ǹtì ẹja gbọ́ díẹ̀ nú àríyànjiyàn wọn ká tó tẹ̀ wájú. Senator Mangono? Senator Mangono? I'm invoking. Senator Mangono, approach the chair, approach the chair. Approach the chair. Senator Mangono, approach the chair. And I've said it, people have been in these chambers for 3 years now. We should begin to know the rules of the Senate. I don't want to be accused of executive arrogance. That's why I keep tolerating these things. Please, there's no new senator any longer. There's no new senator any longer. Let us try our best to abide by the rules here. I've said if you're a policeman, you will wear police uniform unless you are in investigation. If you're a soldier, you must wear the army uniform. If you're a senator, you must go by the rules. Am I right? So point of order, you are ruled out of order. Page what? Mr. President, distinguished Senator Adams Oshimole, please be guided. Be guided. Distinguished Senator Adams Oshimole, I am now invoking powers conferred to the office of the Chief Whip to order you to resume your seat and be guided by the ruling of the presiding officer. I am saying so in my capacity as the Chief Whip of the Senate. Be guided. Be guided. Be guided. Be guided. I don't want to invoke the powers of the office of the Chief Whip. Be guided. But I have. Senator Abaribe. Senator Abaribe. No, you don't need to come to me. I just want to tell you, you see what I've been saying? That we must read the rules. We must read the rules. We must read the rules. Page 1964. Page 1965. So, distinguished Senator, we shouldn't just go home, fill form, contest election, come here without knowing anything about the rules. Order 20, sub F, says that the Senate President shall interpret the rules. I didn't write this. So, please, Senator Oshimole, for the last time, if you become unruly in the Senate, we will use these same rules to take you out of the Senate. So this is the last warning. Wọ́n sì sọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tó fẹ́ wọlé síbẹ̀ ní ìsìn wọ́n nítorí wọn náà ṣe sí òfin nígbà tí ìṣòfin Nàìjíríà òfin ara wọn ni ká máa ṣòfin fúnra wọn wàhálà wọn ni kò sí ní tó kàn wá ń bẹ̀ ẹni ó rí kójó lórí ń bẹ̀ lọ́sà ti ṣe dáadáa ẹni ó bá wọn nìkan fi sùn lórí ẹjá kó bẹ́ẹ̀ dá àjà lọ́dọ̀ IGP níbi tó ti sọ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ mọ́jì ò bá yín lábàádì o àwọn ti dá àjọ míì lẹ́wọ̀ àwọn sì ti scrap àwọn kan o wọ́n náà ti scrap SWAT wọ́n ní ṣùgbọ́n àjọ VCR unit tí àpèjálẹ̀ rẹ̀ jẹ́ àpètàn rẹ̀ Violent Crime Response Unit wọ́n náà lẹ́mọ̀ rí ní ìsinyìí wọ́n ní ó sì kọjá wípé bóyá kan brand
báwọn yẹn ṣe mọ́ brand pé táwọn ìkọjá abẹ́ àwọn fẹ́ mójútó gbogbo wà bàjẹ́ àwọn criminals gbogbo crime tó ń wù Nàìjíríà wọn ló ti dá bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wọ́n ní fẹ́ kàn ṣe sensor fún gbogbo ìbọn àwọn gbogbo nǹkan ogun àtọ́ta abẹ́ gbogbo ló wà àwọn wo ló wà bó ṣe ń pa àwọn èèyàn èso àwọn náà mo ní yóò sì dáa fún yín IGP ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu wọn fọ́nrán rẹ̀ wà. Somebody was found with a pistol. He was not even arrested by the police. The civilian did that job for us, handed him over to the police, and an assistant superintendent of police brought out his gun. Gentlemen, where did they teach us that? Did they teach you that in the academy? No, sir. Did they teach you that in police colleges? No, sir. Where did a policeman learn that? If you see policemen doing well, commend them. And if you see them doing what they are not expected to do, please inform us about it. We'll act on it. I'm sure you are going to ask me about the incident that took place in Delta some few days ago. So we're not happy about it. And then what did we do about it immediately? Luckily, the FDC was in session. We brought them in. They were being tried. The officers faced the FDC, and they have all been recommended for dismissal. I've not been able to get the Police Service Commission today, but I'm sure they will have done their part, because I spoke with the Chairman Police Service Commission, who was not very happy about the incident, and he said he was ready to cooperate, that immediately our letter comes, they are going to grant the dismissal. I'm proud to announce a landmark reform in the operational structure of the Nigerian Police Force. We have reconstituted and remodeled our state-level anti-crime capacity. The Special Weapons and Tactics Units have been reorganized and elevated to a new formation, the Violent Crime Response Unit, VCRU. This is not a rebranding exercise. The VCRU represents a fundamental shift in how we approach serious crime in Nigeria. Every officer assigned to the team have undergone intensive specialized training in tactical operation, human rights compliance, intelligence analysis, and rule of engagement. We are working actively with urgency to rebuild and sustain your trust. I ask Nigerians to judge us by our actions going forward. All commissioners of police have been directed to immediately take a comprehensive audit of arms and ammunition within their respective commands. This exercise must be thorough, transparent, and properly documented with detailed reports. The objective is clear: to strengthen accountability, identifying existing gaps, and provide an accurate assessment of our operational needs. Let me emphasize that this is not a routine administrative task, but a critical measure to enhance our readiness, prevent misuse, and ensure that all assets entrusted to the force are properly accounted for and optimally deployed. ó náà lẹ́sìn ní yẹn ti gbọ́ o torí ó ń jọ pé àyà IGP bẹ́lẹ̀ ò bẹ́ ṣeré ó bẹ́ ṣiṣẹ́ ni o iṣẹ́ náà bá ń lẹ̀ lórí tábìlì kò ṣeré Moscow fún wọn káwá mọ̀ wò ó ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wa ń sọ fún wọn pé kán rántí kán jọ o bó tiẹ̀ sí every 6 months àbí 3 months tàbí ó pọ̀ jù tàbí ó kéré jù gan once a year annually kán mọ̀ jẹ́ kí àwọn ọlọ́pàá àwọn ọ́fíìsì àwọn rè mọ̀ ṣe test àyẹ̀wò ní hospital pàápàá jùlọ mental test níṣẹ́ wá ń pè wọ́n ní kí ni wọ́n ní àwọn ò pè wọ́n ló kọ ṣùgbọ́n àwọn kan máa ṣe mental test àwa sẹ́yẹ̀ ṣe ti wá tán lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n sì ní ìyá là máa ṣe wọ́n á wo ohun tó ń ṣe ọ́ wọ́n á gbàtọ̀ bí tó bá ṣe gbà wọ́n á gbẹ̀jẹ̀ rẹ wọ́n á mú ọ wọnú stúdíò wọn ní stúdíò tán ti gbọ́ bóyá o sì ń gbọ́ràn dáadáa oníkìní kan tán fi sí ọ létí tó mọ̀ gbọ́ tóònù kékeré oníkan náà tán fi sí ọ lójú oníkan náà tán fi sí ọ lẹ́nu tán ní kó breathe in heavily and push out oríṣiríṣi bẹ́ẹ̀ bọ́ bá ṣe wà pàṣí náà ní tẹ́sítì rẹ̀ wọ́n sì ṣe tẹ́sítì fún torí wọ́n fẹ́ dáràn wọ́n fẹ́ iléeṣẹ́ ló sì ló ń ṣe agbátẹrù rẹ̀ kìí ṣe personal ọ̀tọ̀ ní personal kìíní iléeṣẹ́ dókítà iléeṣẹ́ lẹ́lọ́ba tó yẹ kí àwọn kìíní náà àwọn public service pàápàá jùlọ àwọn oníṣẹ́ ààbò tẹ́ fẹ́ gbé ìbọn lé lọ́wọ́ ẹ máa yẹ̀ wọ́n wò dáadáa ó yẹ kán ní psychologist ó yẹ kán ní àwọn kí náà máa pè wọ́n náà gbogbo àwọn dókítà tí máa bá báyàn sọ̀rọ̀ yẹn tó yẹ wípé wọ́n máa mú wọn wálẹ̀ torí kódà mo mọ tí mò ń sọ ẹni tí ń bí tẹ́lẹ̀ tí sálárì rẹ̀ ò tó jẹ́ wípé ìkanra ní gbé bọ̀ tó jẹ́ wípé hatred gan sáwọn aráàlú ó ti wà lọ́kàn rẹ̀ tó jẹ́ wípé kò fẹ́ rí ọmọ kankan tó rí regede àbí tó lo mọ́tò gidi ó ti gbà wípé ń ṣe yàwúyàwú ní àbí ọwọ́ rẹ̀ ò mọ̀
ọ̀pọ̀lọpọ̀ wọn sì rèé àwọn èèyàn ńlá èèyàn pàtàkì láwùjọ tó ń bá ṣiṣẹ́ wọn halẹ̀ mọ́ wọn wọ́n sì mọ̀ pọ́wọ́ àwọn yẹn ni ò mọ̀ àwọn yúùtù wa náà kankan ìwọ́ wọn ń dì ṣùgbọ́n èèyàn máa ń lajú dáadáa kó ríran kedere kó tó gbé gbèsè kí wá sí wà kàn déédéé máa yìnbọn àmọ́ halẹ̀ àyà tiẹ̀ sọ ní gbogbo ọlọ́pàá tó bá ti bá ọ̀rọ̀ wípé I will waste you lẹ́nu rẹ̀ torí wọ́n ní ọ̀rọ̀ yẹn common lẹ́nu wọn ní ìsìn I will just waste you màá kàn waste rẹ̀ dànù kò sì sí tí ó ṣẹlẹ̀ wọ́n ní ẹni tó bá ti sọ bẹ́ẹ̀ níwájú kámẹ́rà wọ́n ní kan gbé pàápàá jùlọ wọ́n ní kan wá sí débi wípé wọ́n ní kan kí lorúkọ àwọn tí máa ń ṣe kìíní ṣe psychologist àbí àwọn therapy ẹja lo therapy wọ́n ní kan torí wọn ò fẹ́ lo psychiatric kọ́mọ̀ ní so ń pa àwọn ní agbègbè abidjani irọ́ tó máa mú wọn wálẹ̀ pàápàá jùlọ kán bá wa tírèèni wọn nípa kámẹ́rà lílò kán yé sá fún kámẹ́rà mọ́ kí ló ń ba ọ́ lẹ́rù tó kí ló ń lé ọ àti gbogbo àwọn immigration náà láwọn embassy káàkiri kí lẹ̀ ń sá fún kámẹ́rà fún tí iṣẹ́ ọwọ́ yín bá mọ́ oye tán bá tiẹ̀ wà mú yín lójú kámẹ́rà iṣẹ́ ọwọ́ yín tó mọ́ yẹn ló máa fi hàn wípé iṣẹ́ gidi lẹ̀ ń ṣe o wọ́n ti change o wọ́n ti ń ṣe dáadáa o kí lẹ̀ ń sá fún kámẹ́rà fún ní gbogbo àwọn ọlọ́pàá gan ti ń lo body camp káàkiri ẹ jọ̀ọ́ ẹ bá wa fún wọn ní orientation kámẹ́rà inú máa bí wọn ni bó ti ẹ̀jẹ̀ wípé lóòótọ́ ara wọn máa balẹ̀ ní ìsìn yìí ṣùgbọ́n ṣé ẹ rí tó bá ti rí kámẹ́rà ní ìsìn wọn ìfojú rẹ̀ wọ̀ wọ́n á wá dúró tì ọ́ lọ́rùn bó ti ẹ̀jẹ̀ wípé kámẹ́rà yóò save ẹ̀ díẹ̀ a sì ń ráwọn míì tó yẹ pé ẹ̀ṣẹ́ ìdí ìbọn náà fi ń gbá kámẹ́rà dànù ẹ bá wa fún wọn lórí orientation ẹ̀ bá jẹ́ kó yé wọn wípé camera is watching you òjò bá náà bẹ́ẹ̀ bá lè provide body cam fún wọn àwọn èèyàn gbòòrò fúnra wọn wọ́n ti wọ́n bá ṣe kámẹ́rà wọn ẹ̀rí yóò dá fún obìnrin ọmọ nàìjíríà náà ní ìsinyìí everybody ti sọjí ara ẹ̀ kámẹ́rà lọ́tún lósì ni ẹjọ́ ẹ bá wa orientate wọn fún wọn lórí orientation lórí kámẹ́rà pé báwọn ṣe gbébọn lọ́wọ́ tó yẹ kán fi dáàbò bo aráàlú náà ni aráàlú náà gbébọn tiẹ̀ lọ́wọ́ which is kámẹ́rà ìbọn taráàlú nìyẹn kàn rí bẹ́ẹ̀ àbí kò sì sọ táàbẹ̀ náà ni pé ká fojú yín hàn àbí wọ́n kọ fóònù síyàn ní ìsìn ṣé yọ wà pa ni ilẹ̀ ń bẹ̀rù kámẹ́rà fún airport ní o immigration ní o sí abẹ́ ẹ̀gbọ́n civil defence kan náà ló ń kóbọn fún kan nù wọn níjẹta tá a gbé news yẹn tó ní civil defence tó ń kóbọn fáwọn wọn ń ta ọta àbọn ní 3,500 ọta àbọn ẹyọ kan tẹ́ fi ń gbẹ̀mí èèyàn tí IGP bá ṣe tán wọ́n á invest lórí kámẹ́rà nítorí lè fi ṣe monitoring gidi ni wọ́n á invest lórí kámẹ́rà ṣùgbọ́n kọ́lọ́n jí ó ṣiṣẹ́ torí àmọ́ nǹkan ṣe àti maintain ẹ̀ ní wàhálà ẹjẹ́ àtẹ̀ iwájú àròjọ mùsùlùmí ẹjẹ́ àyà lórí ọ̀rọ̀ àwọn tó ń bínú sí Peter Obi Babacha àkọ́kọ́ yà lọ́dọ̀ rẹ̀ ó ní ó fún àwọn jẹ gan ó ní báwọn ṣe tẹ́ lọ́rùn tó ó láláì ní tẹ́ lọ́rùn ní Peter Obi ó yẹ kó fi ẹgbẹ́ àwọn lẹ̀ ẹ bá ń tẹ̀sẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. I don't know why you would think it could be anything but firm commitment to ADC. I was one of the founding fathers of the party, and we didn't join ADC with the expectation that every Nigerian would be a member of the ADC. That is a philosophy of APC, who preach one party state, who desire one. We joined APC to build a party that has endurance, that has longevity, that will focus on processes and procedures rather than on a frantic urgent outcome. So I remain in APC. In ADC? ADC, along with all other people of like minds, and I think we are doing well. Right. Well, you say you're doing well, but yes, the evidence points to something totally different. Like in politics, sometimes a passerby can just assume what is happening inside that room. Until you are inside the room, you will not know what is going on there. Well, Peter Obi was inside the room. Peter Obi was he fled. No. Don't rush yourselves. Don't rush yourselves. Peter Obi joined the coalition after it had all begun for quite a long time. And let me tell you the history of it. He had always been somebody that is very shifty when it came to ADC. We never felt his heart was in it. And we went over backwards since we're a party that is broad-based. We want to carry everybody along to accommodate Peter Obi. I will tell you, at one time, we just felt that he needed some encouragement to stay in the party.
And we offered him to single-handedly bring the organizing secretary of the party, who is at the heart of the processes of the party. We offered it to him. Bring it. Whoever you want will accept it. We never extended that goodwill to any other member of the party. Yeah, but he's not interested in the organizing. But he brought the organizing. No, we said he wants bring. to be the presidential candidate. Charles, we say bring. If you have confidence in the party's organizing secretary, that assures you that you cannot be manipulated out, because the heart of electoral processes in a political party is the organizing secretary's office. So we said, bring that person wherever you want from wherever. And he brought the organizing secretary single-handedly. He is now the organizing secretary. We did that because we felt that he was somebody that needed to be pushed, to be edged along, to be encouraged to join the party. And we did it. So you can see right from inception, we suspected that his heart was not with us. So why do you think his heart wasn't with you? I can't talk of him. Peter Obi is the one to answer that himself. If you trace his history from the formation of ADC, every now and then, he's somebody who will tell you, I will be on the ballot come 2027. I will be on the ballot come 2027. I am not going to participate in a dollarized convention. He kept on saying that. It's a mantra with him, like a song. And when we read it, what that means is that Peter Obi is saying that he can only remain in a political party where he's the sole candidate. Well, it suggests that he's suspicious of the motives of the people in the ADC. I don't think it is suspicion. I think it's fear. And a Democrat, a politician who fears election, I think has no business being one. He doesn't want to participate in primaries. He prefers to be consensus candidate, and that consensus must be him. Now, put yourself in the position of our party leadership. What exactly is happening in your party that everybody's losing, or let me not say everybody, the members who are leaving have lost hope to the fact that if they stay with you, you're going to jeopardize their political future. In fact, the Senate President today said, your party is dead. Do you agree to that verdict of the Senate President? That what's happening? First, I don't mind the Senate President. I didn't expect him to say anything otherwise. For me, let me tell you straight off that there's nothing wrong with our party. Perhaps something is wrong with those that are leaving, and they are the only one who can see the reason why they are leaving. Most especially Mr. Peter Obi that left. There was a purpose for the convergence in the first instance that he joined. There was a reason, there was a purpose for it. Now, he's the only one who can say this is the reason why I left. And I'm happy that in his statement, he said, I didn't leave because of Atiku, I didn't leave because of David Mark, but I left because I'm uncomfortable with certain things. This is right. So he's the only one who can actually say, and those that are leaving are the only ones who can actually say the reason they are leaving. Because there's no opposition party today that does not have one K-leg or the other. So for them to have left, they are the only ones who can say, I can't speak for, they are the only ones who can tell Nigerians why they have. But one thing I know is that a lot of them have, especially those that left at the National Assembly today, they were leaving not because they love NDC, but they were leaving perhaps because they felt they needed the platform to advance their political journey or whatever. So for me, and then when you look at tragedy of some people, especially Mr. Peter Obi, you will know that he's not a man who likes to face challenges. He's not a leader who wants to fight for the people. He only wants to fight for himself. And given this is right to do that. So for me, like I said, he's the only one who can tell the entire country why he had to do this. A lot of Nigerians are expecting that opposition will come together and push this failed addition out of power. But he felt something has changed. I remember in one of the meetings of the coalition, he said a statement that if coalition should present two presidents, we're handing over a return to Tinubu on the platter. So I don't know what has changed now. So as far as I am concerned, I think it will be be able to tell Nigerians why he moved. So nothing is wrong with our party. We are still continuing with our programs and activities. You can see we rolled out our plans. We've started selling forms, and a lot of things are going on with the party. Regardless, when you talk about the court cases, we don't have any problem with that. They're just reckless, court cases that we just saw, 3 of them. And in the next couple of days, court will deal with them. So. ó dẹ̀ káàbọ̀ padà ìjà wa lọ tààràtààrà sọ́dọ̀ ẹ̀ tó tú àṣírí fún wa wípé ẹ wá ohun tán ṣe fáwọn ọ̀rọ̀ tán ká mọ́ Ọ̀gbẹ́ni Atiku lẹ́nu rẹ̀ wípé we left ADC because His Excellency Atiku Abubakar said that coalition was formed in his house and the ADC is his party. Pé party òun ló ní ADC, that nobody will tell him anything. Tó ń bá fẹ́ ṣe ló máa lékè. Honorable Ifeanyi Uzokwe federal lawmaker ló sọ bẹ́ẹ̀ pé nígbà táwọn ti gbọ́ yẹn náà ti rí i pé wọ́n fẹ́ fà wọn rúgbó ni o ẹ bá ń tẹ̀sí pé ẹ mọ̀ bú àwọn ti lọ gúdùbà ẹ̀. Let him tell Nigerians. Therefore, you are telling us the mass movement. We left ADC because His Excellency Atiku Abubakar said that coalition was formed in his house, that ADC is his party, that nobody will tell him anything. We went to him and said, can you step down and leave Peter Obi, Rotimi Amaechi and others to go into primaries? Let Atiku
say he is stepping down today, that wrote me Amoechi, that he has considered to the south, that wrote me Amoechi and Peter Obi should go to the field and do primaries, or any other person from the south. If Peter Obi does not come back tomorrow to come and face anybody, what are you telling me? Somebody that stood for election in 2023 and you are telling me about primaries. My brother, stop telling lies to Nigerians. Tell us how you people came into coalition. And we said no. Former legislators and current legislators, we sat down, we went to all their houses. And we are not getting that the south way. Kwangwasea movement, they are considered to the south. What you hear them saying tomorrow is that Kwangwaso is just a politician in town, that he has no other places to conquer. But I keep on asking. All right, I'm coming. Yeah, because of time, Honorable, you can land on your thoughts in 30 seconds so that we can begin to wrap up. But you gave him 20 minutes. We can go ahead. No. But he shouldn't be attacking Peter Obi. All right, I understand. We're actually waiting for you to join in. Oh no, let's be all on goodbye to bad radiance. Ẹ̀bùn lẹ́yìn olóyìnbó ṣe máa ń sọ, ẹ mọ́ mind èbó mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ń kọ lógi kọ lọ́pẹ́ ni o. Èmi náà ò sì mind torí fanakula lè gbó lọ́dọ̀ tèmi. Yorùbá ni originality wa o. Ó dá o, ẹjẹ́ wá sáré gbọ́rọ̀ lẹ́nu Bọ̀dà Délé Mọ̀mọ́dù níbi tán ti sọ wípé Obi does not stand a chance against Atiku torí ẹ̀ ló ṣe sálọ òkè wá sàn ẹ mọ̀ pé Bọ̀dà Délé Atiku náà dúró Bọ̀dà Délé Mọ̀mọ́dù ni o. Atiku náà dúró fún Atiku ní. Àwọn nìkan kọ́ ló sọ̀rọ̀ ó ń jọ bí ẹni pé ọ̀rọ̀ òun àti Bọ̀hálà náà jáde wá sọ̀rọ̀ o. Bọ̀hálà náà ní ká mọ́ yọ̀ ń lẹ̀ o. Lè tójú òun èèyàn mẹ́bọ̀ ìjà kọ́kọ́ gbọ́ díẹ̀ lẹ́nu Bọ̀dà Délé náà níbi tó ti sọ wípé Obi does not stand a chance against Atiku nínú ẹgbẹ́ ADC ẹlẹ́mọ̀ yẹn tẹ́lẹ̀ lẹ́wà ní kó wá join ẹ sì ti mọ̀ wípé ó fẹ́ ṣe president so ẹ fẹ́ lo stand díẹ̀ òun náà ti mọ̀ kàn fẹ́ lo glory òun bẹ́ẹ̀ ni láyéláyé òun náà lè ń sọ ẹjá gbọ́ lẹ́nu Bọ̀dà Délé bá padà dé káyà lọ́dọ̀ Bọ̀hálà káwá palẹ̀mọ́ finally. Who I consider a friend and a brother. You know, he loves comedy a lot. And for him, sometimes he crack expensive jokes. Very, he will crack very expensive jokes. Anyone who knows the political configuration of Nigeria will know that ADC today, despite the movements out of it by the obedience and the Kwangwasians, remains the leading political party today. Don't forget that ADC was also largely an offshoot of PDP. And you can see the kind of realignment. You could see what happened in Ibadan just 2 weeks ago, that people saw the capacity of ADC when it was invited to Ibadan for a joint meeting with the PDP. So, I mean, if you look at it, the next election will be majorly decided by the ADC and the ADC, God willing. I always like to mention this, that the largest political party in Nigeria is not APC, it's not ADC, it's not NDC, it's not NNPP, it is what I call the floaters party of Nigeria. The floaters are the ordinary people like you and I in Nigeria who are not interested in parties. So that is why the arrogance of APC say, oh, we are big, nobody can beat us. There is no way they can defeat the floaters party of Nigeria. So the floaters are there, waiting to inflict severe punishment on those who have made their lives worse in the last 3 years or thereabouts. So when the Senate President said APC is dead, with all due respect to him, he was just joking. He couldn't have meant it. And he knows they are jittery. He knows the truth. Peter Obi did not leave APC because some people were going to outspend him. There is no politics and there is no election in the world where you don't spend money on logistics. You people tend to think that money in politics means bribing people. How many people can you bribe? Spending money on logistics. Logistics, yes, everywhere in the world. In America, inducing delegates to secure their vote for you. Do you describe that as logistics? It's not about delegates. Even now, it's a lot easier for Obi to test his popularity. We're running away from testing our popularity because all it takes now is either consensus, so there are no delegates, or you go and do open direct primary. When you go to that primary, it is everybody registered party members that will vote. So if you are popular,
he will get the vote, but he knows that there is no way, whether direct, indirect, consensus, it will be difficult for him to beat a man who brought him to national prominence in 2019, to beat a man who has meticulously and diligently pursued his dream since around 1992, 1993, and has not given up. That is the hallmark of a serious politician. He builds, every electoral cycle brings him closer to his destination. So I would have wished that Obi would wait and test his popularity in ADC. That's number one. Number two is that Obi is afraid of his supporters. They already told him in advance that if he agreed to be vice president to anyone, they agreed to disown him. They said it. Aisha Yesufu said it. tó bá wá sọ bẹ́ẹ̀ nǹkan ẹni tí ó gbọ́kànlé àwọn aláfẹ̀yìntì rẹ̀ kò jẹ́ nǹkan kan láìsí aláfẹ̀yìntì rẹ̀ àwọn aláfẹ̀yìntì rẹ̀ sì sọ fún wípé ibi tó bá ń lọ làwọn ń bọ́ lọ ṣùgbọ́n o gbọ́dọ̀ jẹ́ president orúkọ rẹ̀ gbọ́dọ̀ wà lórí ballot paper ìdí tán ṣe ń tẹ̀lé ọ nìyẹn ẹ̀hún náà sì mú lè ríṣẹ́ fún àwọn tiẹ̀ ibi tẹ́ ti mọ good leader nìyẹn pé àwọn tiẹ̀ ni wọ́n propel action ẹ̀ ìtumọ̀ ẹ̀ náà nìyẹn ó dáa for example nísìn tani táwọn ọmọ nàìjíríà ń fẹ́ ní Tinubu ń ṣe kẹwàá mọ̀ bú wípé ó ń tẹ̀lé ọ̀rọ̀ àwọn ọmọ nàìjíríà ta ni kò tẹ̀lé tẹ́lẹ̀ so ìtumọ̀ ẹ̀ náà ni wípé òun náà ní loyalty sí àwọn tiẹ̀ náà ní loyalty sí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tẹ́ ẹ ní ó yẹ kó test popularity ẹ̀ pẹ̀lú Àtìkù wípé tán bá jọ fẹsẹ̀ wọn sẹ̀ ní primaries Àtìkù máa win ni now tó ti kó ònà ẹgbẹ́ yín ó ti easy fún Àtìkù láti emerge kò ní ìdí kan win ni ẹ̀ mọ̀ ó mú sẹ́rọ̀rùn f'Àtìkù náà tún ni kí wàá lẹ́jọ́ tẹ́ ń ró kiri ó dùn wọ́n wá àkànlé gbogbo wọn wá ní o Dino náà ti jáde wọ́n ní ó ń bẹ̀rù primary fílẹ̀ níbi tó bá lọ àló ti ṣe SWOT analysis ẹ̀ ti rí wípé nǹkan máa wá waste time òun ni yóò sì dojú ti àwọn tiẹ̀ wípé kí ló wá lọ sí ADC nígbà tó bá mọ̀ pé ó lè rí ọwọ́ mú ibi tó ti lè rọwọ́ mú ló fẹ́ ṣùgbọ́n nǹkan kan wá làwọn èèyàn ń sọ wípé tó ṣẹlẹ̀ ní 2023 gbogbo ìbò tó yẹ kó lọ sọ́dọ̀ Àtìkù bóyá káníwọ̀n àti Òbí fọwọ́sowọ́pọ̀ tàbí eléyìí tó yẹ kó lọ sọ́dọ̀ Òbí kálóhun àtàtìkù jọ fọwọ́sowọ́pọ̀ pé wọ́n tún máa jọ pín báyìí ni pé so Ààrẹ Olódòdó ló tún máa win bọ́n ṣe jọ pín 2023 náà nù pé káná jọ wà pọ̀ ni pé tí kan bá win nínú wọn ìkejì ó fọwọ́sowọ́pọ̀ pé Ìbàdàn tàtìkù náà sì ń wá náà ni wípé kóun jẹ́ president kírú Òbí jẹ́ vice wọ́n á win Olódòdó Ọlọ́run ká ní wọn lọ síbẹ̀ ni wọ́n á win Olódòdó káláwọn tí Òbí gbà kó ṣe vice wọ́n á win Olódòdó so èmi ò rí Òbí bú o tó bá yẹ pé àwọn tó ń tẹ̀lé náà ń dictate fún ó fi dáa ni táà náà bá rí olórí tá a lè dictate fún tí ó gbọ́ràn sí alẹ́ nu ìbàdà o. pàápàá jùlọ situation Nàìjíríà kéèyàn wá rí olórí kan Nàìjíríà láàrin politician for example kánírù Ààrẹ Olódòdó káwọn ọmọ Nàìjíríà wà mọ̀ ní báyìí ní kẹ̀sì kán sì hàn síbẹ̀ ẹjọ́ ṣé complain ó tún wà mọ̀ kò ní sí complain mọ́ the virtue of leadership gangan nìyẹn kó mọ̀ gbọ́ràn sáwọn olórí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lẹ́nu. That's the virtue of leadership. Kì í ṣe ruler ní ìgbọ́ràn. Ṣé ẹ wá rí pé gbogbo àwọn tó kórìjọpọ̀ ní ADC wọ́n mọ̀ ń tán ṣe. Wọ́n tún bú Peter Obi nítorí pé ó gbọ́ràn sáwọn tí ń tẹ̀lé lẹ́nu. That's the virtue of a good leadership. Ẹ já sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wa. Ó dáa náà lẹ tí wàá gbọ́n yẹn já wáyà lọ́dọ̀ Bàálà òun náà láà fi káde gbogbo rẹ̀ ńlẹ̀. Ẹ bá ń tẹ́tí Bàálà náà sí níbi tó ti sọ wípé ó mọ̀ pé òun ò lè stand Àtìkù, òun ò lè stand primaries, òun ò lè win ní ẹ̀ náà ẹgbẹ́ ADC. Mo ní tẹ́lẹ̀ nǹkan SWOT ẹ̀ ló ṣe. Bẹ́ẹ̀ni the SWOT analysis yẹ ló ṣe owó strength yẹ owó weakness yẹ owó opportunity lò tó ní owó threat tó ní ó sì bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ pé ibi tó ń wá yìí ẹni tó ti lóun lòun ní pátì Bùhálà náà sì rí ó ti bá Àtìkù ṣiṣẹ́ rí so àti Bọ̀dá Délé Mọ̀mọ́dù tí ń bá Àtìkù ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àti Bùhálà tó ti bá Àtìkù ṣiṣẹ́ rí ẹ mọ̀ wọ́n jọ mọ̀ Àtìkù délédélé ni so ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu wọn bá ń bẹ̀ ni ẹ bá ń tẹ́ káwá mọ́ dágbére lórí ètò lónìí. Take a look at the life of President Bola Tinubu after 2007 when he left office. He never contested for any position. He was busy building party. Some of them, he gave them platform on his own party. He was continuing to garner synergy. States were taken from the Southwest by the PDP, if you remember in those days. He focused on reclaiming those states. He extended the influence of his party at the time to become a national party by reaching out to other parts of Nigeria. By 2015, you can feel in the air that the opposition was ready to take power. They fed off of the realities of that time. If you contrast it with what is happening now, look at how they all gathered in NDC and in ADC, and they were talking the high heavens. And suddenly, they woke up one morning
They all ran to another one. I think it's Nigeria Delta Congress. No, Nigeria Democratic. No, that's I forgot the name. sarcasm. No, I can't remember the name. But you can see that even among themselves, they are now pointing out or exposing the motivation behind the defection. On your station here the other day, somebody came and was saying that Peter Obi ran away because he couldn't stand primaries. And that is his nature. He has never stood for any primaries. He runs away for democratic process by which people are elected because he knows he doesn't have the gravitas. I mean, he governed as a governor, and long after he left office, you cannot see any of his former commissioners, former aide, or administrative staff with him. Even those ones he did 2023 with, they are no longer with him. You can always tell when you see a leader that is desperate or opportunistic or somebody who wants to seize the moment, but not one that wants to solve problem. Didn't you remember the video that just came out not long ago where Peter Obi was saying that he's smart, that he doesn't stay where there is trouble. Once there is trouble, he runs away. How can a man who wants to govern a country that must consistently have problem and you must find a solution, and yet your characteristic is that once you cite the problem, you run away? So you and others are saying that this move is seeming somewhat confused, but on the other hand, they're saying that it's strategic. What do you have to say about that? How can a move that has shattered them be strategic, for example? One, by leaving ADC, you can see effectively ADC is dead. I mean, anybody who thinks that his life in ADC is in fool's paradise. Then the NDC where they have gathered, this is a gathering of internally displaced politicians who are yet to identify their purpose. If you remember when he left ADC to NDC, what was the accusation of ADC? That he couldn't even understand the manifesto of that party. Now, within this short term, how can Peter Obi create a manifesto? And if you don't have a manifesto, so what are you riding on as to the reason why you want this government out and that you have a better alternative? So there is nothing strategic about it. It is the aftermath of the confusion. And I'm a very good Nostradamus in politics. I predicted when everybody thought they went to ADC, everything, all is Uhuru. I said he is going to leave and run on another platform. I want to give you another prediction here today. In the NDC where he has just joined, you will see shortly before, after the primaries, they are going to disintegrate again because whatever will lead to the process of the consensus or the primaries would have clearly shown that Peter Obi is a desperate person and not one that is given to democratic. àfẹ́ pẹ́ lọ́dọ̀ wàhálà náà lẹ́tí gbọ́ tó sọ yẹn kì í sóò nìkan ló kọ́kọ́ máa sọ o ẹlòmíín náà ti sọ wọ́n ní Peter Obi ó sì máa sá kúrò nínú ẹgbẹ́ NDC mo níbo ló fẹ́ sá lọ ibo ló fẹ́ sá lọ mọ́ ẹni ẹlẹ́ni ó yá agbọ́n kò tiẹ̀ yá kọjú sí wọn ó bọ̀ kó ń léèyàn ajá rẹ̀ lẹ́ni lẹ́yìn yóò sì pọ̀ bọ́ the only thing tó lè mọ̀ jẹ́ kí Peter Obi rọ́wọ́ mú ó náà ló ti ṣẹlẹ̀ ní ADC yẹn tí òun àti Àtíkù tán fọwọ́ sòwọ́pọ̀ Àtíkù náà dẹ̀ tán lọ ni wọ́n sọ̀rọ̀ lọ́bẹ̀ ni Àtíkù ti mọ̀ pé òun mọ bá ṣe ń win ní primaries Peter Obi náà sì ti rí pé tẹ́lẹ̀ bá win primaries yóò jẹ́ tíṣìn ambition òun tí Àtíkù kò ní gbọ́dọ̀ wà lórí ballot inú àwọn kinní sì máa dùn àwọn opposition wípé Àtíkù lẹ́tún mú ó dáa yóò ṣe ń nà tiẹ̀ ṣùgbọ́n Peter Obi ká ní Peter Obi rí mí nínú ẹgbẹ́ ADC tÁtíkù wá fọwọ́ tó fọwọ́ tì lẹ́yìn tó gbárùkù tì ní ààrẹ tó mú wọn bá ní sọ̀rọ̀ díẹ̀ ṣùgbọ́n báyìí wọ́n ti pín gbogbo ohun tó yẹ kán jọ ní tó yẹ kán fi na Ààrẹ Olódòdẹ wọ́n ti pín wà láìtàláì torí iye èrò tí Àtíkù sì máa kó jọ ní ilẹ̀ Haúsá yóò sì rí kó jọ o Peter Obi ní ìwọ̀n àmọ́ bóyá Kwakwanso help ẹ̀ ṣùgbọ́n ní south east south west south kìíní báwọn èèyàn ṣe ń pariwo lé Ààrẹ Olódòdẹ tó wọ́n wọlé ẹ sì mọ̀ tí ẹ tún gbọ́ tí Primate sọ lánàá wọ́n ní tó bá jẹ́ ti rigging náà ni Ààrẹ Olódòdẹ ó rig ẹnu rẹ̀ ló fi sọ omi ò tí gbọ̀kẹ́yìn báyìí tiẹ̀ kó wá ṣàlàyé pé irú premonition wo nìyẹn àbí àsọtẹ́lẹ̀ inú ìran náà ló ti rí sẹ́mi mọ́ ló sọ fún ọ àbí gbogbo ẹ̀mí tí bá ń lò ọ wípé Ààrẹ Olódòdẹ ó rig ó dẹ̀ sọ ń ta gbangba ọ̀dà àmọ́ tí ń lo èèyàn kan nù wọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ni instrument gbogbo wọn àmọ́ tí ń lò wọ́n kò tiẹ̀ yé mi gan mọ́ Ààrẹ Olódòdẹ ò ṣe predict unpredictable di jagaba. mọ́ bàbá wa ní ká summarize gbogbo ẹ̀ ohun tí Buhala sọ lórí ọ̀rọ̀ Ààrẹ Olódòdẹ orí sọ ẹ̀wù ìgbà tí Ààrẹ Olódòdẹ ti kúrò níjọba ní Èkó tó ti ń ṣe bàbá àṣàlẹ̀ tó ti ń rọra tó ẹgbẹ́ tó ti ń rọra tó wọ́n sì sọ wọ́n lò náà kó nu ẹgbẹ́ kan sí kan Ààrẹ Olódòdẹ ò kó nu ẹgbẹ́ kan sí kan ó ń transform ẹgbẹ́ tó wà ní láti action group kọ́ ló di AD láti AD kọ́ ló di kí ló tún dì náà ó ṣàpàpà di APC from ìṣepọ̀ ń lọ láti inú ẹgbẹ́ kan sí kan wọ́n ń ṣe partnership wọ́n ń ṣe reformation ẹgbẹ́sẹgbẹ́ ni ṣùgbọ́n mo sì jẹ́ pé kó fòkó nu ẹgbẹ́ náà bí ẹyẹ bíi ti Peter Obi bóyá náà ni ó jẹ́ òdélẹ̀ lérí rẹ̀ ká mọ̀ wò. ó dáa náà lẹ́sìn bẹ́ẹ̀ lẹ́nu Buhala yẹn o àní rí jù báyìí lọ ọ̀gá rẹ̀ ò sì ń lé òun náà yà á ní kó ń fi ìyún wà gbatẹ́gùn ń ta.
kò ń dànù sí máìkì. God bless you and I love you. Gbogbo ìròyìn tá a mú wá fún yín lónìí bó bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín. Ìmọ̀ràn yín náà sí kókó ẹ̀ bá fi sọwọ́ sáà yá o. I love you and I see you tomorrow by God's grace. Remain blessed. Nǹkan ò ní sẹ́mi, n ò ní gbọ́ bí sí yẹn ní gbọ́ sẹ́mi náà. Àyá ó yá kí ló ní fún àánú àbálẹ̀ ń bára ìpápàpá ní oṣù àròjọ mùsùlùkùn. Ẹ ti ń bá wa pín yọ yẹ kò ní yẹ ẹ̀lẹ̀. Ó rẹ́ o mú kí n káàbọ̀ sínú Abala Lerefe ìpápàpá láṣọ ìròyìn tó ní ìfipásípa àdọ́gbọ́n sí ìbágùn gbọ̀nàgbọ̀nà báyìí ni ẹjẹ́ padà sí ọ̀dọ̀ Akpabio lẹ́gbìmọ̀ aṣòfin náà ó ti pàpà fẹnu sí ọ̀rọ̀ DSTV àti MTN. In fact Akpabio lanu báyìí Senate President yín ó ní ó lè ná DSTV ń tán ṣe Nàìjíríà ó ní wọn tó bẹ́ẹ̀ kan dánrú ẹ̀ wò ní South Africa ó ní consultant wọn ló wá ń bá wí ó ní kí ló ń wò tó fi ń gbà wọ́n láàyè kan wọ́n rọ́ọ̀bù ọmọ Nàìjíríà kan mọ́ cheat ọmọ Nàìjíríà mo ní ó di DSTV mo ló tiẹ̀ ti dá wọ́n ti bínú tán ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ ká tó wá lọ sọ́dọ̀ Wike orí Wike láfàbọ̀ sí ìròyìn mẹ́ta là ń mú bọ̀ ẹ̀fẹ̀ lè ṣàkọ́kọ́ Wike ẹlẹ́ẹ̀kejì Wike ti ń dún kùkù lájà ọ̀jẹ̀ ń sáré ṣe gbogbo narration mi torí n ó kàn play ẹ̀ yóò lọ straight ni Wike ti ń dún kùkù lájà mọ́ faction Makinde àti Turaki pé bóun bá gbọ́ tí báǹkì kankan open account fún wọn wípé wọ́n wá kọ PDP sí lórí àbí wọ́n rè sí iléeṣẹ́ kankan àbẹ́kọ́tà míì tán kọ PDP lé lórí pé wọ́n jẹyàn wọ́n so òun ó revoke license irú iléeṣẹ́ bẹ́ẹ̀ mo ló ga o agbára ń gbé bẹ́ẹ̀ náà ni ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ní bàbá Abọ́déjọ ti dá lóhùn wípé kí ààrẹ Tinubu tètè mú so pé ó fẹ́ dálẹ̀ ó fẹ́ dá wàhálà lẹ̀ o kán rántí tí Mákindé sọ operation wet ẹ̀ ilé yìí ó le o ló dá àfihàn pàwọ̀ ẹ̀ẹ́dẹ́ẹ̀já kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Akpabio mo láìkí bó ṣe fún àwọn DSTV jẹ. Why should Nigeria be paying for DSTV that they are not using? The same way that we are paying for power that we are not using. You go to communities, their transformer has stopped working 1 year ago, but the people are still getting bills on a monthly basis. The same way you are not using DSTV, you have traveled for holiday with your families, by the time you come back, everything has been consumed. But it doesn't happen in South Africa where they're coming from. So these are things, I don't know how you advise them. Listen to me. You were the consultant to telecommunication. So I don't know how you advise them that they will continue to rob Nigeria and cheat Nigeria, and then you are here before us. So when you are answering, just a consultant. Then also, from my point of view one second. From my point of view, your resume is so rich towards fiscal policies. Extremely rich towards fiscal policies. KPMG, that, everything. Are you actually sure that you were recommended for power? You can answer. ẹ wo owó òròyìn tá a bá lè lò lónìí à á lò lọ́la ọtí Wike náà gbogbo ẹ̀kọ́ láàmú wa o bẹ́ẹ̀ náà ni tí wọ́n sọ fún Minister of Power ẹ jẹ́ nǹkan yọ sọ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé ń tẹ́ bánú ìròyìn tọ́lá yóò nǹkan kí ẹsẹ̀ ràgó wọ́n sọ fún wọn ní ìwọ tó tún fẹ́ gba ipò Adélábù ìrè múra dáadáa gbogbo àwọn tó o bá mọ̀ ìbáà ṣe babaláwo ìbáà ṣe oníṣègùn ìbáà ṣe prọfẹ̀tì tètè rè báwọn kan bá ọ ṣàṣì àwọn tán máa ṣàṣìọ o àwọn tó máa ṣàṣìọ ti wà nílẹ̀ tán fẹ́ kí náà wà Nàìjíríà o àwọn oníjẹnẹrétọ̀ ẹjẹ́ àsọdọ̀ làbárìbẹ̀ ló sọ bẹ́ẹ̀ ẹjẹ́ àwa catapult sọ́dọ̀ Wike ẹjẹ́ àkọ́gbọ́n tó sọ nípa Peter Obi ó ní ọbẹ̀ tó jiná ní Peter Obi mọ́ yọ síbi sí bẹ́ẹ̀ náà ló níṣẹ́ anybody gbogbo ẹ̀yin láńlọ́ọ̀dù Nàìjíríà tó ń bá rí anybody tó yá PDP faction Turaki àti Seyi Makinde nílé tán rè gbé signboard PDP sí ó lóun ó revoke ilẹ̀ yín o. Now let me tell you what I don't like this one. Obi was in Abga. He couldn't build Abga. Crisis. What is called leadership? Leadership is for you to stand up to challenges and see how you settle those crises. He left Abga. He came to PDP. He ran away in PDP. So there's one man in PDP who's dominating everything. He went to Labour. Labour had crisis. You couldn't also use your leadership skill, your leadership prowess to put Labour together. You ran away again from Labour. You went to ADC. Now ADC had problem. Oh, I don't know what's happening there. You ran away from ADC again. You are now in NDC. All you are looking for, food is ready. Food is ready, Mama put, food is ready. Anywhere, who will stabilize if you cannot stay and stabilize? Why the people are not running away from PDP? When all the giants, with the huge allocation of money they have, will switch them to say, we will leave. Take. You should educate. You are aware of this. And now see, you have refused to tell the public what is on ground. And you are coming now to say, oh, we are setting up a caretaker committee.
How? And you are the same people that you want to sell from. I dare anybody say. I dare them say, let me see a place, office. You will name PDP, National Secretary. Let me dare them. Open office anywhere in Abuja. You don't do secretariat in your bedroom. You don't do it in your parlor. If you say you're a party, go and put sign PDP National Secretariat. Just like we're occupying Wadata. We're occupying Wadata. That's why everybody knows that PDP National Secretariat. Right. If you are saying that you want to sell form, to who? You will submit it where? Is that not fraud? You know that the judgment, you went to court. We didn't go to court. You went to court. And court gave judgment against you. You have not even stated the execution of that judgment. You've not set aside that judgment. And you're not coming to deceive people. We are setting up a caretaker committee who want to begin to sell form. Is that not fraud? Right. Is that not fraud? 419. What is 419? Let me get a clarification here. This judgment by Justice Agomo, was it the one that went all the way to the Supreme Court? No, which judgment was given last week? It's different. No, the one they went to Supreme Court was Justice Omotosho and Lifu. Lifu was the one who gave judgment in favor of Sule Lamido, while Omotosho was the one who gave judgment in favor of Austin and Co. Against what they were trying to do. So that one has now gone to Supreme Court, and Supreme Court upheld the judgment of Omotosho and Lifu. So where is this one? That's what I'm trying to say. Now, when they finished the so-called Amala Convention, they now again went to Federal High Court in Ibadan and filed this action that the Federal High Court should recognize them, compel INEC to recognize them as the officers of the party. And Federal High Court said, listen, you disobeyed our own court judgment here. Just little judgment, just a monetary judgment. And that had been set aside. I mean, that convention had been set aside even by the Court of Appeal. And you have the audacity to file again, coming to the Federal High Court, who has stopped you not to do that convention, telling us now to compel INEC to recognize you. A convention that never happened, that never took place in the eyes of the law. And the judge said, listen, I'm not only going to set it aside, it's a nullity. Moving forward too, the second defendant, or the sixth defendant, read their names there. Yes. Second defendant is Mohammed Abdurrahman. Yes, God bless your father. There you have. Read it again. My father is late. God read bless it again, me. wherever he is, he's in peace. Read the second one, let the public hear. Senator Samuel Nawefayawo. Yes. National Secretary PDP. God bless your mother. Senator Mao. Go ahead. She's late too. God is blessing her wherever she is. Senator Mao Habuwa, Chairman, PDP Board of Trustees. God bless you. Honorable Austin Washuku. Oh PDP my Chairman. God. Thank you. Honorable Amma Abraham. They are the defendants. Yes. And then Tuna George. Yes. Those were the defendants. Now, fine. Now, if I may help you, let me help you, even though you don't want to pay me. So let me help you. So that when you are telling the public, tell them what happened. Okay. wọn náà lẹ́tí rí yẹn rí pé kíní ó ṣe ń dùn yín lárinrin ni ó pọ̀ jù báyìí lọ o ó dọ̀la lágbára ọlọ́run ká tó tírìtì gbogbo ẹ̀ ní tí Wike sọ ó dùn gan-an ó lárinrin ó ń jọ bí ẹni wípé Wike ti borí àwọn ọ̀tá rẹ̀ o Makinde àti Turaki àtàwọn àǹkó ẹ̀jẹ̀ àkọ́kọ́ kákó wọn pọ̀ àǹkó wọ́n ti lulẹ̀ finally wọ́n ti lulẹ̀ pátápátá tẹ́wọ́sẹ́ wá rí ìwé tí Wike mú jáde tó pínlẹ̀ àwọn oníwèé ìròyìn lọ́wọ́ yìí ó ti múra wọn lẹ̀ ní bẹ́ẹ̀ náà ni òótọ́ tó wà níbẹ̀ náà ni pé ṣe rí ilé ẹjọ́ tí Turaki àtàwọn Seyi Makinde tán fojú wọn gbolẹ̀ gẹ́gẹ́ bí Wike ṣe sọ ibẹ̀ náà tún wá padà sí tánrìn ìwá judgement míì pé kí INEC recognize àwọn ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n sínú ìwé ìyè INEC mọ̀ ṣùgbọ́n bàbá Bọ̀dé George ló wá sọ̀rọ̀ wípé kí ààrẹ olódò sọ ara wọn o kọ́lọ̀ ń sọ wọn wípé Wike yìí òun gangan ni petrol àti iná tó fẹ́ ba ìjọba wọn jẹ́ o tó bá wò ń ràn bọ́ bá dáná sí tó tún fi petrol sí báwọn náà wọ ẹ̀ tiẹ̀ o. àyà kí ló sọ ó ká ọ̀rọ̀ bàbá sí odidi àgbàlagbà ó ní kí bàbá rẹ̀ ìjókòó jẹ́ wọn lé wẹ́ẹ̀tì nǹkan kan ọjọ́ sí tó ń sọ pé tí olódò dẹ́ bá ń wìn ní àwọn ó kẹ̀rọ àwọn ń rí Ghana pé bàbá ò tẹ̀ta pé bàbá yẹn ò ṣe é gbàgbọ́ mu ni àyà. You know, my dear, the point is this. You can only force a horse to the brook. You cannot force that horse to drink. You understand? It is in their own purview to accept that there is a political party with a program, with a statute, with procedures,
And if they fail to want to abide, that's what I call them agent provocateurs. If that is what they want to do, they cannot stand with the party. A man who says you will listen, first you remember the Court of Appeal in Ibadan that said we should go and hold a meeting and see how we can resolve our internal problem. They refused to turn up. Now they have gone to the Supreme Court. The Supreme Court has said all those three that were members of the working committee remain suspended. So would you not accept the ruling of the highest body? If you want to be a good politician, I will refer him. Fortunately, he's a lawyer. There is a Magna Carta Charter that was established in 1215 in England here, which states that even the King of England cannot be above the law. So nobody can be above the law. And being a lawyer, I don't know which school of law he went, but as an engineer, I know for real that I read, because I studied history too. The Magna Carta Charter says it all. So if he says he doesn't want to do this and that, I will send my advice to the president that he pretends to be working for him. There is more of what they call a political undertaker and an agent provocateur. You don't need this in this country, for God's sake. And it will not only be him. If he is able to destabilize the country, the fault will be on the president, because he's not the president. A man who says he's a member of our party has appointed somebody now, nominated somebody to be the governorship candidate for APC in Rivers, and is also nominating somebody to be PDP governorship candidate. What kind of thing is this?